mà tún kí yín káàbọ̀ sínú ìròyìn tòní o, ìròyìn ọlọ́mọ ilé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè ibi tí ọmọdé ti mọwọ́ wẹ̀ tá à ń bá gbà jẹun. náà nínú mi dùn láti wẹ́kọ̀mù yín mo sì bò ó dá o lábala lérèfé tá a mọ́ gbà yọjú lójú wíńdò náà ní ojú fèrèsé láti ń yọjú àgbébòrùn díẹ̀ bẹ́ẹ̀ náà là á ṣàbòsí àwọn olórí yín. àkọ́kọ́ ń bẹ̀ lọ́dọ̀ Akpabio là ń lọ àwọn èèyàn sáà ń gbé kiri Akpabio ti step down Akpabio ti step down mo ní mi ò sì gbọ́ láti 2 days ago. èèbó pọ̀ nínú ìròyìn tòní o wọ́n ní ó ti step down o bó ló ṣe wá step down ṣé ó step down kó lórí àga ọjọ́ wo la sì gbé tó ní láíláí sábàdà só ń jọ ọ̀kọlà tó lè step down ṣùgbọ́n ó step down lóòótọ́ o ibo ló ti wá step down nínú panel àwọn tí wọ́n kóra wọn jọ kọmitì tí wọ́n fẹ́ ṣe investigation wọ́n fẹ́ ṣèwádìí nípa ṣé lóòótọ́ ni ó fẹ́ mọ ṣàṣùṣẹ́wà ọmọ ọlọ́mọ ṣé lóòótọ́ ló ní kó wá fi adùn ṣàyé òun àbí irọ́ ni wọ́n ní kò yẹ kó wà ní panel yẹn ìwọ náà fẹ̀sùn kàn ìwọ náà ló tún preside lórí panel yẹn gẹ́gẹ́ bí wípé ó wà nù kọmitì tó fẹ́ ṣèwádìí wọ́n ní kò yẹ kó sí mbẹ̀ inú panel yẹn ni Akpabio ti step down o kò step down as senate president o ẹ mọ́ gọ́ra yín o yín ò lá ní àkọ́kọ́ mú wa ká verify ká clarify ká sì confirm ẹ̀ fún yín wípé kó step down báwọn nǹkan ṣe ń gbé kiri pé ó step down gẹ́gẹ́ bí senate president rárá o ó kàn step down kúrò ní panel ní wa ní pẹ́ lórí ẹja gbọ́ díẹ̀ lẹ́nu àwọn agbẹjọ́rò tó yìn ín bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ gbàgbé ká tó gbọ́ lẹ́nu wọn bẹ́ẹ̀ náà la gbọ́ wípé ilé ẹjọ́ wọ́n máa bẹ̀rẹ̀ ẹjọ́ rẹ̀ lọ́la o ẹjọ́ ohun tó ń gbé lòdì sí Natasha òun náà kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ báyìí àmọ́ wò pé Natasha ban lórúkọ jẹ́ òun àti ìyàwó rẹ̀ tán gbé lòdì ìyún ni kọ́kọ́ fẹ́ gbọ́ látọ̀la lọ ẹjẹ́ agbọ́rọ̀ díẹ̀ lẹ́nu ìkan náà wọn lọ́yà. How would the reasonable man react? Even if you arrive at an honest verdict, a reasonable man will allege that there is a likelihood of bias. And if that is so, even if the panel brings up a resolution, that resolution will be challenged, and rightly so, that a party that you are investigating is appearing as a member of the committee that is investigating himself. It's uncharitable and it's an aberration. ó dáwọ́ ẹ káàbọ̀ sọ́dọ̀ EFCC náà ni ọ̀gá EFCC rẹ̀ bó ṣe ṣe pé inú aṣọ ara náà wà wọ́n wọ aṣọ EFCC bàbá wọn Olúkáyọ̀dé nù pásítọ̀ nìyẹn lónìí mọ̀ pé pásítọ̀ nìyẹn pásítọ̀ rìdíìmù nìyẹn bẹ́ẹ̀ bá rí bọ́n ṣe ń ṣe deliverance tán gbàdúrà ní kíkankíkan tán cast and bind ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wọ́n rí nírú nǹkan báyìí rìdíìmù náà ń lọ gẹ́gẹ́ bá a ṣe gbọ́ pásítọ̀ gidi sì ni wọ́n kájú òṣùwọ̀n ó kàn jẹ́ pé omi pọ̀ ju ọkà lọ ní oṣù mọ́ ẹ jẹ́ ká náà sàmì sàdúrà díẹ̀. In every good things of life you will multiply in the mighty name of Jesus. By reason of this anointing no arrow of sickness will come near you. When they fire it will backfire. In the mighty name of Jesus. a ń kìlọ̀ fún gbogbo àwọn tí ọwọ́ bàbá ẹ mọ̀ lọ ṣọ́ọ̀ṣì wọn rèé ṣe ìdúpẹ́ o wọn ò ní gbowó lọ́wọ́ yín o ṣé ẹ ti gbọ́ ẹ mọ̀ dáadáa wọn ò ní gbowó o wọ́n bá sì rí yín ṣọ́ọ̀ṣì wọn ò ní ṣe bí ẹni pọ́n mọ̀ yín o torí ọ̀pọ̀lọpọ̀ tó bá ní kéèsì lọ́dọ̀ wọn báyìí wọ́n lè mọ̀ gba ṣọ́ọ̀ṣì wọn lọ lórí téèni o dey play. Don't you see how better I look? You think I'm interested in it? ǹjẹ́ ti gbọ́ lórí ọ̀rọ̀ Fubara latest a mú ọ̀rọ̀ Fubara wá fún yín ó lóun ò ní interest nínú gọ́vnọ̀ mọ̀ bóyá ó fẹ́ resign ni kò tiẹ̀ tí ì yé wa ṣùgbọ́n ó tún fi apá kan ẹnu ó fi kìlọ̀ fún ìkànnú àwọn bíṣọ́ọ̀bù tó ń pariwo tó gbóhùn sókè níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ níbi àpéjọpọ̀ àṣekágbá níbi tí wọ́n ti ń sin bàbá relé ìyẹn bàbá Edwin Clark ní Niger Delta ó láti kìlọ̀ fún gbogbo àwọn tí ń jà fóun blindly bí afọ́jú oníkan jọ kán mọ́ jà fóun blindly mọ́ òun mọ bóun ó sì gbèjà ara wọn o a gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ náà àkójọpọ̀ ròyìn lónìí ẹjẹ́ sáré dọ́dọ̀ Wike ẹni kí ni Wike fẹ́ sọ Wike ti confam pé Fubara wá sọ́dọ̀ òun ó wá bẹ̀bẹ̀ ó wá sọ eléyìí ọjọ́ ríra àwọn ṣùgbọ́n kí ni àtúbọ̀tán wíwá tó wá àlejò tí Wike gbà bẹ́ẹ̀ náà ni Wike náà ó ń sọ̀rọ̀ nípa ó mọ̀ tún lọ sí ibi táwọn PDP ti ṣe meeting ó tún gbàbẹ̀ lọ òun níwọ̀ tó ń bá APC jẹun tó tún padà lọ sọ́dọ̀ PDP bó náà ṣe gbà ó wọlé ibo ló gbà wọlé ó ń sọ̀rọ̀ nípa ticket ẹni tó máa gba presidential ticket mo wá ní kán wá fẹ́ ṣe papabari fún Wike
kán wá fún ní tíkẹ́ẹ̀tì torí ó ń pariwo pé wọ́n lè fún Haúsá ní tíkẹ́ẹ̀tì ìyẹn pé àwọn PDP ò gbọ́dọ̀ zóònù tíkẹ́ẹ̀tì sí ìyẹn presidential ticket 2027 sí ọ̀dọ̀ àwọn Haúsá sí north mo wá fẹ́ kán ṣe pàmpárì fóònù náà kán fóònù gangan ní tíkẹ́ẹ̀tì àwọn àwò bóyá yóò dìbò lòdì àbí yóò gbégbá àbò lòdì sí ọ̀gá rẹ̀ ààrẹ Tinubu PDP ò mọ géèmù play wọn ò mọ géèmù play Wike ló yẹ kán fún tíkẹ́ẹ̀tì ṣùgbọ́n ìyẹn ò kan àwa fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ ni ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ tó sọ o nínú àkójọpọ̀ ròyìn lónìí èsì tó fún Fubara àti ìhà tóun náà kọ sí wíwá tí Fubara wá Wike ń ṣe bí Ọlọ́run ẹ gbọ́ nínú àkójọpọ̀ ròyìn lónìí. ẹ jẹ́ wá sáré dé àdúgbò kan àti ẹ̀mọ́ àdúgbò yìí àfi bá a ṣe gbọ́ tán ń pariwo tínú wọn ń dùn táyọ̀ wọn ń kún tán àrò pé sọjí ni revival la pè é ìsọjí ìta gbangba kọ́ o wọ́n ní wọ́n gbé transformer wọn wá transformer tán ti gbé lọ láti last year ẹ jẹ́ á gbọ́ lẹ́nu wọn. a dúpẹ́ o láti December transformer wa ti dé o tuntun ni o ó mà ṣe o transformer náà ń kọrin náà dá ìsọjí kalẹ̀ lé lórí báyìí transformer ibi àwọn olórí yìí sì ń dé Nàìjíríà inú òkùnkùn ni kì í ṣe inú ìmọ́lẹ̀ mi ò rí rí mi ò gbọ́ rí transformer ń lo èbò. Just want to give you a quick search, all right? My darling, I'm not your darling. I'm not here to argue. I'm not your darling. Did you understand? I'm not here to argue with you. No, you're here. Yorùbá bọ̀ wọ́n ní ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan báyìí ní tó lóhun ọwọ́ pálámbá rẹ̀ ṣẹ́gi ọwọ́ bá UK náà ti mú ọmọ kékeré ní ń tẹ̀lé kiri ní ń ká mọ́ kọ́nà ní ń pè lórí fóònù ní ń sẹ́ndí mẹ́sẹ̀gì sí wá bá mi ń bì ó tó àṣírí ó lóun ṣe bẹ̀rẹ̀ kò tí ì ju oṣù méjì lọ ó ní randomly ló máa ń mú wọn mọ́lẹ̀ èyí tí ó bá sì ti gbà fóun òun ó fi ilẹ̀ ọlọ́pàá tún fẹ́ mú ó tún pe ọlọ́pàá ní my darling ìyẹn ni òun ò ṣe darling rẹ̀ ṣé àwọn Ìgbò ni wọ́n pe darling ẹ̀ ni mo dojú lé ọmọ Ìgbò dà kì í sọmọ Ìgbò torí èmi náà kọ̀ǹfàmù ibi tó ti wá ṣùgbọ́n ọwọ́ pálámbá rẹ̀ ṣẹ́gi omi ò tí ẹ̀ mọ̀ bóyá ọmọ Nàìjíríà ni ìdí tí mo ṣe dárúkọ ọmọ Ìgbò náà ni àwọn náà sọ pé my dear my darling àwọn náà mọ̀ rí nǹkan kọ̀ọ̀kan pè ọ̀nù torí ẹ̀ ni mo ṣe rò pé mọ́ bínú ṣùgbọ́n lọ́rọ̀ kan ọwọ́ pálámbá rẹ̀ ṣẹ́gi ṣe ló ń wò pàwò òun náà sì mọ̀ pọ́n ti mú òun bó ti ẹ̀jẹ̀ pọ́n lòun níwèé ó ní legal resident lòun ṣùgbọ́n ó ti ṣe nǹkan lẹ́gà báyìí ẹgbẹ́ ẹ̀yìn ará UK kí ni wọ́n máa ṣe fúnru wọn àkòyá wa ń tán ṣe fúnru wọn ń bì náà ó jọra wọn ṣùgbọ́n ẹ̀yin ni kẹ́ ẹ dá wa lóhùn tán bá mú èèyàn báyìí tó ń bọ́mọ kékeré sọ̀rọ̀ ìfẹ́ fóun ọba sùn tí wọ́n sì ń dẹ wọ́n máa ń dẹ wọ́n ni o wọ́n máa ń lo àwọn ọmọ yẹn láti dẹ wọ́n ni o ọ̀pọ̀lọpọ̀ orú àwọn dúdú báyìí wà lẹ́wọ̀n gan wọ́n pọ̀ lẹ́wọ̀n tó jẹ́ pé wọ́n ní alọ́ wọn náà máa ń rí wọn ìrábọ̀ wọn kí lẹ́rù kan máa ṣe fún ẹ̀wọ̀n àbí ó dáa. torí ẹ̀ náà ṣe sọ pé kọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi ọ̀pọ̀lọpọ̀ nǹkan fi ń ṣeré gélé ní Nàìjíríà wọ́n máa ń rí àkóbá ọ̀pọ̀lọpọ̀ wọn tán bá dé ìlú òyìnbó báyìí wọ́n máa ń bọ́ sọ́wọ́ wọ́n máa ń rò pé bọ́n ṣe ń lé àwọn ọmọ kéékèèké ká ní Nàìjíríà náà lè ṣe ń lo òyìnbó. báwo ni ẹjẹ́ àtàrà ṣàṣà ẹjẹ́ dé high court ní orí ẹ̀sùn Abdulrahman tó pa Hafsat gbogbo ọ̀gọ́ ẹ ti wá yóò ti rù ẹ̀ fún lóúnjẹ ẹnìkan mọ̀ ga o kò yẹ kán fi ìyà jẹ tí ó fi lọ àbí bó wà wọ́n sàti ní ilé ẹjọ́ ti ní kán rèé kó gbogbo bọ́dì yòókù èyí tó gékù lára Hafsat pé kán rèé sin ọmọ ọlọ́mọ kán fi irú kán fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀. General made an application that the dismember body of the deceased should be released for the family for the funeral arrangement, and we all acceded to the application because we are all Muslim. It's so unfortunate that this happened the way it happened. We have a pending application. All of 4 other defendants filed our own bail application, but unfortunately, Milord said that it will serve as a distraction. It will rather grant accelerated hearing, which he has done his own wisdom, that the accelerated hearing will be granted, and we agreed to come back on 24th of this month. All right, so I see a lot of posts of different people laughing at me, say I did do giveaway, and my mother did a drag for 2,000, 3,000 for bank. You understand? Say my mother an ordinary school teacher, I for don't open business for her, blah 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 blah. You see, the truth is I don't blame you people. Now the Nigerian government so we get now in concern because normally the welfare of teachers
in this country suppose they above the roof. There are some professions in this country that don't get paid for the efforts that they put into the system, and that is teaching. That's why you go open your mouth, they call school teacher ordinary. Meanwhile, you know that this is an important profession in the country. Professions like doctor, nurses, they're supposed to earn above the roof because of their impact in the society. Teachers especially, you go share public school, you go see a teacher, they suffer. One teacher go drive in 1946 motor. You go see all those old women, they don't do school for how many years, they don't even show of their pension. Yóò dáa fún owó VDM o, yàtọ̀ sí pé mọ́mì rẹ̀ jẹ́ tíṣà, wọ́n underrate àwọn tíṣà gan-an gidi. Tíṣà mi wọ́n gba 35,000, wọ́n underrate wọn gan-an. Náà tó ní school gan-an underrate wọn, wọ́n mọ iyì wọn. Iṣẹ́ ẹ bá sì ríṣẹ́ tán ṣe, wọ́n kọ kọ̀ríkúlọ́ọ̀mù, wọ́n kọ kinní kan ṣẹ̀dú àbí kí náà mọ̀ pé kì í ṣe iṣẹ́ kékeré ni tíṣà ń ṣe o. Ṣùgbọ́n àwọn náà underrate jù. Kì í wá ṣe tíṣà nìkan tó fi dé tíṣà náà lápè lecturer tó fi dórí àwọn lecturer àwọn underrate wọn. Àwọn náà sì ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Ọmọ mélòó ní mo rántí tíṣà rẹ̀? Ọmọ mélòó? Ká ní gbogbo wa tá a gba ọwọ́ tíṣà kọjá là ń rántí wọn ni ayé tíṣà ìbá dáa. Èmi náà jẹ̀bi rẹ̀ o. Mo jẹ̀bi rẹ̀ o. Wọ́n sì kọ́ wa lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n ọmọ míì tó bá rántí tíṣà rẹ̀ báyìí pè ní tó wọ́n fi ránṣẹ́ mọ́ sí pé fún tíṣà rẹ̀ o. Tíṣà gbìyànjú ní ayé wa kó lè dáa fún wa náà ni o. Tíṣà míì burú lóòótọ́ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ló dáa tán ṣe bí mọ̀mọ́ tán ṣe bí bàbá fún wa. Yóò dáa fún gbogbo tíṣà lágbàáyé. Ṣùgbọ́n àwọn ọmọ ò fẹ́ ṣe tíṣà mọ́ nísìnyí o nítorí wọ́n ti discourage àwọn ọmọ. Bí ò bá wá sí tíṣà mọ́ gbogbo àgbáyé ta ló fẹ́ kọ́ àwọn ọmọ? Ó ga o, ìlú èbó kárí o, tíṣà ń gbádùn bí o. Your Excellency, the President of my country, Aṣíwájú Bola Ahmed Tinubu. Sir, I am calling you to use your office to do what nobody has been able to do since 1904. I have the courage to ask Nigerians to decide their own future. 3 years ago, while we were suffering in Nigeria, the former president, Buhari, was constructing a road that will link the Hausa people with the Niger. 3 years ago, while we were suffering from bad roads and bad rails, the federal government of Nigeria used Nigerians' money to create and construct a railway that leads to Niger. Yesterday, the Niger government dumped French as their national language in favor of Hausa. The Hausa people and the Fulani people are coming together. And Nigeria is an obstacle to that unity. The government should be able to make up its mind and let us decide on our own future. Should Nigeria continue to be together? Many black Americans are coming back home now. They want to come back to Africa because of the far right government of His Royal Majesty Al Capone Trump. But they cannot come to Yoruba land, even though the 75% of them that were there are from Yoruba land. They cannot come to Yoruba land because of the so-called indivisible Nigeria. Forcing different tribes, forcing different ethnicity, forcing different people together under the name of Nigeria. The Northerners are trying to build their own people, build their own nation with the Niger. The Cameroonians are doing their own with some part of Igbo land. We have nothing in common with these people with tension in the name of religion. In the last 1 month alone, over 35 people have been slaughtered needlessly in Ondo State by the Fulanis. I know when we say the Fulanis, the president will say, did you see Fulanis there? The same thing you said when my cousin, Passion's daughter, was killed. And eventually when the criminals were apprehended and found to be Fulanis, you did not come back to withdraw your statement your statement of defense of the Fulanis. We cannot continue to live in a situation whereby we feel like we are being forced together. The Nigerian entity is like a curse on the Yoruba people. You know, we don't like violence. We don't like Atigbadun. But when that Oro and Igbadun is being undermined in the name of religion by these northern entities, very few, but very powerful in their statement of Islamizing Nigeria by all costs. This is why I'm saying, Your Excellency, please, give us the chance to decide the future of Nigeria by ourselves. The Fulanis, the Hausas, they are doing great by trying to march together.
There is no reason why we should continue with Abdul Salam and the northern constitution imposed on us that Nigeria is indivisible. Why is it not divisible? Is it our own choice? You will say Nigeria is indivisible if it is the choice of the people. Anybody that says Nigeria is indivisible is actually continuously promoting the colonial presentation of Nigeria. Exactly, bàmí yọ̀dà fún yín o àmọ́ra rí oṣù mọ́rọ̀ tẹ́ sọ yìí gbogbo àjẹ́ndà wa gan rè àjẹ́ndà tó yẹ kí Yorùbá gbé lọ́wọ́ rẹ̀ Haúsá lájẹ́ndà tí wọ́n ti sọ àwọn Ìgbò náà ní tiwọn wọ́n sì ti ń ré èèyàn farati wọ́n ré èèyàn faránù ẹ̀rí tí Níjẹ̀ ó sì fún Nàìjíríà Níjẹ̀ wọ́n sì ti kúrò nínú ECOWAS ẹ̀rí tán máa ṣe tí àwọn ẹbí àwọn Haúsá ìbọn kò lábò pẹ̀lú wọn lọ́jọ́ sí tí wọ́n ń lo flag àwọn Russia a sì gbọ́ wípé Russia ní military base síbẹ̀. I am pitying ààrẹ Tinubu à Nàìjíríà mo ń pity wọn bí tán bá tì wọ́n dé bóyá náà ti ra wọn ẹ wo tí bàbá Fásọ̀rántì tí bàbá ìsọ ẹ wo tí bàbá Fásọ̀rántì Fúlàní kọ́ àní Fúlàní ni ó pàpà tu orílẹ̀-èdè yìí ebi USA ti proscribe wọn náà pàpà tu ẹ mọ̀ wòran àwọn ò mọ̀ wòran yín a mọ̀ wòran yín yọ̀dà fún yín ọ̀rọ̀ yín mú yẹ̀sì wá gan-an ni o àkànfẹ́ pẹ́ lórí ẹ̀jù ni àbọ̀rọ̀ láǹsọ fún wọn lóhàbí bó bá dẹnu rẹ̀ yóò dòdìdí kọ́lọ̀ ń jẹ́ kán tètè gbọ́ kó má bàa léètì jù fún ọ pàápàá jùlọ gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àwọn ọba gbogbo wọn pátápátá ẹ wò wọ́n ṣe pa ọmọ bàbá Fásọ̀rántì dànù bàbá ń bàbá ti 99 ní ìsìn pé wọ́n ń fi gírìn ni pé wọ́n wà nù lé ni wọ́n ń sá wọn sóòrùn ni we celebrate his grace yo ṣùgbọ́n wọn jẹ́ kí bàbá yẹn achieve gbogbo àjẹ́ndà wọn lórí Yorùbá wọ́n padà wọ́n gba original lọ́wọ́ wọ́n gbé Olúwọlé ní wọn lọ́wọ́. Imagine káàrẹ Tinubu wọ́n ní ààrẹ Tinubu sọ wípé kì í ṣe Fúlàní ló wà ń díẹ̀ nígbà tásìrí wa tún sán padà wá sọ wípé Fúlàní ló ṣe. àwọn Fúlàní náà nídìí ẹ̀sìn náà sì ń pè wípé kán pa ìyàwó ààrẹ lọ́jọ́ sí o wọ́n ṣe yín sùtà wọ́n ṣe yín léṣù wọ́n ṣe yín ní nǹkan yóò kàn yín náà. It was really a disheartening episode to watch today when I saw Wike commissioning Mabushi, flagging out Mabushi car park. You know, even in 21st century, where do people flag up car park? There's nowhere. It's the least of the elementary level of governance. And then in that same occasion, he was using that same occasion to bash a sitting senator of the Federal Republic of Nigeria. And people were applauding him. He was derogatorily making statements that will reduce the personality of that person. Olóòlẹ̀ ń gbọ́ yẹn wẹ́wẹ́ ẹgbọ́rọ̀ Wike ẹgbọ́dẹ̀ndé ọ̀rọ̀ náà àkójọpọ̀ ròyìn kéèyàn máa ní òun lọ́ǹchì òun fúláàgì páàkì ibi tán páàkì mọ́tò sí tó yẹ pé wọ́n ṣe ń bí òtí ẹni mọ́ ó kàn déédéé jí ó rí i pé wọ́n tún ti ń ṣe páàkì kan wọ́n ti ń ṣe garden wọ́n ti ń ṣe ibi tán páàkì mọ́tò sí òun làwọn wá ń flag off náà làwọn fi ń ṣe ìlú fún yín náà làwọn fi ń ṣèjọba fún yín tẹ́ bá sì gbọ́ iye bílíọ̀nù tán fi ń ṣe kàwọ́lérí ni ní rógùn kàwọ́lérí fẹsẹ̀ janlẹ̀ nítorí àwa ti ṣí ojú kúrò lára àwọn olórí yín Nàìjíríà àti Nàìjíríà pàápàá jùlọ a ti fi ọkàn wa sí òmìnira inú òmìnira lọ́kàn wa wà ní tágẹ́ẹ̀tì wa wà á sì gbà láṣẹ Ọlọ́run Èdùmàrè ó gba ẹni ń pariwo náà ń kígbe ó ti sú gbogbo ayé ó sì ti ń fi hàn gbangba wípé Nàìjíríà ti expire. Bí mo bá lówó máa tọ́jú màmá mi. Bí mo bá lówó máa tọ́jú màmá mi torí màmá jìyà púpọ̀ nítorí ọmọ. Bí mi ò tí jẹun màmá mi kò lè jẹun. Bí mi ò tí wọṣọ màmá mi kò lè wọṣọ. Bí mi ò tí sùn màmá mi kò lè sùn. Màmá gbé mi jó láì rí ìlú rárá o. Màmá mi ẹ máa ṣeun ẹni. Ó yá máa tọ́jú òbí mi ò kọ́mọ mi lè tọ́jú mi. Máa tọ́jú òbí mi ò kọ́kàn wọn lè súre fún mi. Torí odò tó gbàgbé orísun rẹ̀ láyé dandan ni yóò gbẹ. Bí mo bá lówó kó tọ́jú màmá ẹ.
tí wọ́n bá lòwò kò tọ́jú màmá ẹ màmá jìyà púpọ̀ nítorí ọmọ ìyá lólùtọ́jú mi tó ń tọ́jú mi ní kékeré ẹ̀yìn rẹ̀ ló fi pọ́n mi ìyá kú iṣẹ́ mi èmi kíyà mi kú iṣẹ́ pẹ̀lú tẹríba mọ́lẹ̀ èmi kò lè kọ́ṣẹ́ fún ya mi mọ́ ìyàwó mo kọ́ṣẹ́ ju tá ń dálẹ̀ lọ mọ́ mi ò mọ̀ rẹ́rìn mo kọ́ iṣẹ́ ju tá ń dálẹ̀ ẹ̀yin mọ̀mọ́ mi òṣùpá mi rèé àná ló yẹ kí n ti kí àná lẹ́sẹ̀ àyájọ́ ọjọ́ mọ̀mọ́ ẹ wò mo ti gbàgbé ẹ̀yin bàbá náà òbí náà bá ti kíra fún mọ̀mọ́ ó ti kan ẹ̀yin bàbá náà nù ọmọ yẹn wà jẹ ọlọ́run ọmọ yẹn wà dádì jẹ ṣùgbọ́n àfi fún ọ níta àfi dọ́kùnrin náà nù bàbá ń bá ìyàwó wa ṣe kínní àmọ́ yá fi pé òun ló win ni ọkùnrin yìí lè san mọ́ obìnrin bọ́ bá ń kí ìyá ó ń kan bàbá náà mọ́jà mọ́ sí lára wọn ó dá gbogbo ẹ̀yin mọ̀mọ́ mi gbogbo ẹ̀yin abiyamọ tó tọ́ àpò àṣeyẹ Mother's Day tàná o èmi ò mọ̀ pàná ní ìfà ṣe rí ọ̀rọ̀ Yorùbá nation àti gbogbo báwọn kan tiẹ̀ sí ń distract rí pé orin anthem mo fi wọlé lánàá ọpẹ́lọpẹ́ mọ̀mọ́ wa Abádéjọ Victoria àwọn ni mo rí mẹ́sẹ̀gì wọn tán ní happy Mother's Day to us mo ní yé ayé mi rú oversight wo lélẹ́yìn ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò tí ì léètì ju o kò sáà ti wọ 24 hours tẹ́ ṣe birthday Mother's Day ó dáa ẹ pẹ́ fún àtúnbà yín ṣe mi àjọ péjú ṣe mi ní next year ní láṣẹ Ọlọ́run happy Mother's Day to all our mothers in the house ẹ sá wọn látẹwọ́ ìmátẹ ọkọ̀ ìmátẹ ọkùnrin dáa fún wọn á ní wọn ti láàrin ya láṣẹ Ọlọ́run Èdùmàrè ó dá orin mo fi kí n káàbọ̀ sínú ìpàdé tòní o ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè ìpàdé ibi tí ọmọdé ti ń mọwọ́ wẹ̀ tó ti ń bàgbà jẹun ìpàdé ibi tá a ti ń kọ́ ọmọlùbọ̀ ọmọdé gbọ́n àgbà gbọ́n láì dálẹ̀ ìfẹ́ náà la fi pinlẹ̀ ìpàdé wa orí òtítọ́ àtòdodo la gbé ìpàdé ilé Ọlọ́run ló sì ń darí wa ohun gangan lolùmẹ̀tò lẹ́yìn Ọlọ́run ní níwájú Ọlọ́run ní lẹ́yìn Ọlọ́run ní lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run lọ́tún Ọlọ́run láàrin lókè àtilẹ̀ Ọlọ́run ní o Ọlọ́run ló fún wa lórí ọ̀fẹ́ tá a fi ń péjọ ń bí yo mo dúpẹ́ lọ́wọ́ èèyàn mi náà tẹ́ ń fa yìí lẹ̀ tẹ́ ń kọ ìmọ̀ràn yín sínú comment section ibà gbé wọn débẹ̀ yín náà rèé o bá àbárẹ̀ èèyàn gbé débẹ̀ tá a láàmú là ń gbé débẹ̀ sáàmù wòra wa ni mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin náà ń gbé mi débẹ̀ yóò dáa fún wa yóò yá kò ní yẹ ẹ lẹ́yìn mi náà ní ibà rìn gírígìní yín o mo ti kó ń tẹ́ ẹ mọ́ jẹ́dé o tí kú mi àti kú yorin gírígìní ẹ tún lè pè mí ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo san láàrin ajé ni mo ní pẹ́kọ̀rọ̀ tí mo ní pẹ́kọ̀rọ̀ tó ọmọ jẹrin bẹ́tọ́ tó ọmọ pẹ́ngọ́lọ́ bẹ́ẹ̀ náà yẹn lè pè mí ní ìbàlẹ̀ jẹ́ ní ìbàlẹ̀ pọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ètò lónìí àwọn òtanú àbùkù ẹnìkankan bẹ́ẹ̀ náà ni àbàyàn lórúkọ jẹ́ à ń fi ìròyìn wa fi ń pàkíyèsí àwọn èèyàn sí ní owó pé wọ́n ń bá yín wí ń bí jọ̀ọ́ má lọ ṣe bí ọ̀gọ̀rọ̀ jọ̀ọ́ wọ́n fẹ́ bọ̀ lórúkọ jẹ́ ń bí wàá mójútó ń tà ń fi ìròyìn wa sínú o bẹ́ẹ̀ náà ni àìfárí apá kan dápá kan sí bá a bá mú part 1 wà á tún mú part 2 wà ìtumọ̀ ẹ̀ ni pé àlọ́ tẹ́ ẹ bá kọ́kọ́ gbọ́ àlọ́ àtún mú àbọ̀bọ̀ nínú ìròyìn tó ní àbọ̀ pọ̀ ń bẹ nínú ìròyìn tá a ti kọ́kọ́ fún tí a fi ṣe àlọ́ àbọ̀ rẹ̀ lónìí ẹ gbọ́ ní rẹpẹtẹ ẹ tún lè pè mí ní ibà gbọ́n débẹ̀ ibà sáwọn ilé mi náà ní ibà ọ̀pá kọ́kọ́ àwọn òpèkè ọkọ̀ sweet 16 bá mi kan nù kọ́mẹ̀ntì lánàá wọn náà yá fi èyí náà láwà ká kọ́mẹ̀ntì wọn àná náà kọ́ wọ́n ní ìyàwó àwọn wọn náà wọ́n wà dáadáa wọ́n ní ibà ìyàwó àwọn ni mí wọ́n ló dáa bẹ́ẹ̀ the first ọkùnrin àbáwá ìdàpọ̀ the first ọkùnrin tá a kọ́kọ́ rí tán yá fi ìyàwó wọn fún mi nù wọ́n ti yá fi wọn fún mi o mọ́mí náà wọ́n wò mí báwọn o bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ipa ọ̀pápá parada nínú abala comment section abala yìí olólùfẹ́ wa àyà parada ó dọ̀ ọ̀gá rẹ̀ parada ó dà ìyá ó dára nígbọ̀kan ìjèjì wípé létẹ́ rí inú abala lérè ìfẹ́ ayọjú lójú fèrèsé ní ojú wíńdò ìgbà ní àmọ́ dàpò tí sórí bákónì tásàmọ̀ ṣàbòsí àṣàmọ̀ dọ̀wẹ̀kẹ́ ká lè gbéra wa débẹ̀ ní ṣùgbọ́n àìfi òótọ́ ṣeré o bẹ́ẹ̀ náà ni àmọ́ fààyè lẹ̀ láti ṣàlàyé láti yànnàná àwa ìkàn ka pépà àìkàn ka ìròyìn lójú screen bọ́lọ̀ ń bá sì gbé wa làásì mọ́ sí ọlọ́run ní ń darí wa ó dá oníkọ̀ọ̀kan èjèèjì ibi tá à ń lọ òjìnà ibi tá à yà ló pọ̀ àwọn àkórí ìròyìn ibi tá à ń lọ àwọn àdírẹ́sì wa ó náà rè o alákọ̀ọ́kọ́ ń bẹ̀ àdè rivers ìròyìn rivers yìí ó tún ti gba ibòmíì yọ o ó ti gbọ̀nà ẹ̀bùrú yọ o lórí ọ̀rọ̀ Fubara
ariwo kí náà ń pa lẹ́nu ọjọ́ mẹ́ta Fubara ó dàbí ẹni pé ó ti fẹ́ dìfẹ́ẹ̀tì. Fubara ti sọ̀rọ̀, ó ti jáde níbi tí àṣẹyìndé ti baba Clark kan náà àwọn elder statesman ní Niger Delta pàápàá jùlọ tán wá láti Rivers. Wọ́n ṣe ń ṣe ti baba Adébánjọ bẹ́ẹ̀ náà ń ṣe ti baba Clark. Wọ́n wá ń ganu sí máìkì, àwọn èèyàn wá ń sọ̀rọ̀. Ibi tá a ti bẹ̀rẹ̀ ibi pẹlẹbẹ ni. Fubara sọ wípé ọkàn òun ò sí níbi ìjọba mọ́, ọkàn òun ti kúrò nínú governorship, pé kán mọ́ pé ń bẹ́ẹ̀ mọ́ gan, pé sán ti ẹ̀bí ń pé sóun gan fẹ́ padà síbẹ̀. Mo ní òótọ́ mọ̀ ni ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ tí mo fi ṣàpèjúwe lọ́jọ́ sí tán léèyàn kan sí kí ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn tí bàbá Adébóyè jẹ́ ńlámọ́lẹ̀ hàn náà sọ kí níyàn lọ́jọ́ náà tán náà ń gbàdúrà fún oṣù kan lọ oṣù méjì lọ kò sí ìyípadà, pé àgbà táwọn wá bí ẹ̀mí mọ́ sọ fáwọn pé káwọn bí pé só o fẹ́ ní ìmúláradá kí ló fẹ́ gan. Ó ní sóun sọ fún yín pé òun tọrọ healing bóun fẹ́ kú ni. Fubara náà wá níṣẹ́ ti ẹ̀ bí òun pé sóun fẹ́ padà wọ èyí tẹ̀ ń já fóun. Ó mọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sì sọ olójú méjì ní ìdá olójú méjì. Ó tabá àwọn tí ń pariwo Fubara, ó ní gbogbo wọn kọ́ nínú wọn mọ́. Ó ní tó bá ń gbọ́ téèyàn kan sọ pé mọ́ jó lọ́rùn wẹ̀yìn rẹ̀ ànígbà Fubara ó gbárò padà bẹ́ẹ̀. Ó láwọn kan mọ̀ọ́mọ̀ ṣe, wọ́n tún wá ń ṣe kọjá ibi tó ń ràn wọn ń kọ́ alákọ̀ọ́kọ́ náà ń kọ́ lòun ràn wọn. Ó ní ṣùgbọ́n nígbà tó bá ń pariwo Fubara la fẹ́ ẹ̀yìn rẹ̀ làwọn ó ní òun máa ń fi pé mandate àwọn tó fún mandate náà rè. Ó ní àṣẹ wọn ń ṣe kọjá ibi tó ń ràn wọn, àṣàwọn gangan náà wà ń di wípé kán bàjẹ́, wọ́n sì ń ṣe ojú ayé bí ẹni wípé àwọn ń wà lẹ́yìn. Ó sọ kò bá kún bí ọ̀rọ̀ tí wọ́n wá níta wá gangan ló ń bá wí nínú wọn. A lò fọ́nrán tó pọ̀ lónìí o, a sì fààyè lẹ̀ láti ṣe atótónu sáré bí tá a ti ń sọ yẹn náà tá a ti ní ó dá o. Bí o bá sọ̀rọ̀ mọ́ wọn náà agídí rẹ ti pọ̀jù, bó o bá sì padà mọ́ a mọ̀ retí kó o resign, pé inú gan ni ó jẹ́ kó o wà honourable, yóò dá ọ yà sọ́tọ̀, àwọn èèyàn ó fún ọ ní respect. Ìwọ náà ó ṣe bí bọ́dà rẹ Jonathan tí ò fagídí padà sí orí oyè nígbà táwọn Niger Delta ń sọ fún pé kò gbọ́dọ̀ forí oyè lẹ́ o. Ṣùgbọ́n bí tá a ti ní ká mọ̀ lọ pé a mọ̀ retí o bóyá yóò resign ni o, bílẹ̀ ó bá fi sú lónìí o, yóò fún àwọn oníròyìn gbọ́ o, a sì mú wá fáwọn tiwa. Àbí bá a ṣe gbọ́ tí ìkan náà bíṣọ̀pù bá gbà máa ìkó ní ẹmọ́ ìlọ ló bá mú orin sẹ́nu, kò kọrin nínú fọ́nrán rẹ̀ o, ṣùgbọ́n ẹ̀dá orin ní tó kọ ọ̀rọ̀ rẹ̀ ó jọ orin létí tiwa. Orin tá a wá ló jọ orin bàbá wa King Sunny Adé, bàbá ẹlẹ́sìn ní Bàrígà, tó sọ wípé ọ̀tá ò ní sinmi, ọ̀tá inú ilé ọ̀tá ò ní sinmi, ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́ sí wa ọ̀tá ò ní sinmi, ọ̀tá inú ẹbí ọ̀tá ò ní sinmi, pé wàhálà ní palẹ̀kùn àtìkiri ní pẹran jẹ, wàhálà ló ń palẹ̀kùn àtìkiri ní pẹran jẹ, àmọ̀tálá kan bá wà kì í rojú fi mọ́lé ọ̀tá ò ní sinmi, ó yá Only Michael kó wá ló dáa. Bí bàbá yìí ṣe ń pariwo rẹ̀ ó ti ń kọrin, kò kọ́ lórin o, ṣùgbọ́n ìtumọ̀ ti ń sọ orin ló bá délé tí èmi àtàyà. Mo wá ní tálẹ̀ ń bá wíná bá nàka sí ààrẹ Tinubu, wọ́n dárúkọ ààrẹ Tinubu, wọ́n dárúkọ Wike, náà bá bẹ̀rẹ̀ sí kó ti Bíbélì àwọn èpè. Mo ní èpè lélẹ̀ gbogbo wọn, kì í ṣe pé wọ́n sì pèdè alára náà o, ṣùgbọ́n gbogbo tó ń tà jáde nínú ìwé Lamentation ẹkún Jeremiah ní jẹ́bẹ̀. Mo ní ẹ wá ń ka ẹkún Jeremiah lé ààrẹ lórí. Wọ́n ní bá ààrẹ ò bá ṣe mẹ̀dọ̀ tán bá reverse emergency rule tán sí reverse, tán bá dá agbára padà sí ọ̀dọ̀ àwọn tí àwọn èèyàn yàn sípò tán gbé agbára wọn lé lọ́wọ́ kó ṣàṣojú wọn gẹ́gẹ́ bí gómìnà, wọ́n ní nǹkan ó ṣe wọn. Wọ́n ní wọn ní lójú oorun, wọ́n ní wọn ní ìsinmi. Torí ẹ̀ mo ṣe kọrin ọ̀tá ò ní sinmi, sẹ́yìn pé orin yẹn ó ti make sense. Ẹ̀yin náà gbọ́ ogun tán sọ náà wá bẹ̀rẹ̀ sí ka oríṣiríṣi jáde. Mo ní ilé ti pọ̀jù ẹ̀sùn tún dárúkọ ààrẹ. Wọ́n ní by the power of who called me, wọ́n ní I stand in my office as a prophet of the nation. Mo ló ti ẹ̀dá tí ń wá prophet of the nation ti pẹ́, bíi tèlíjà bíi tèlàìṣà bíi tàwọn Mósè ìgbàanì tán máa pàṣẹ báyìí tí Fáráò ní rí nǹkan kan fi wọ́n ṣe. Àwa àwọn owó ìgbésẹ̀ táàrẹ Tinubu ó bèrè bóyá ọ̀rọ̀ prophet yóò ṣe mọ́ wọn lára tán bá tètè gbégbèsẹ̀, bóyá Ọlọ́run fẹ́ gba ìsinmi wọn kúrò lọ́wọ́ wọn nù wo. Ọlọ́run sì ti wá mú wọn, wọ́n ti ṣòfin wípé local content mọ́ bá wá nísinmi, tó sì jẹ́ pé France náà ti lọ́mọ́ sinmi. France náà ti wọ́n nílẹ̀ lọ sinmi France mọ́ o. Ogudu Ranch náà ti rè mọ́ sinmi báyìí. Ó dáa
tàbí kán rè àárín àwọn Fúlàní níbi tó ti ń da wọn ìlú kán rè mọ́ sinmi láàrin wọn. À ń bọ̀ ń bẹ́ẹ̀ àmù fọ́nrán wọn wábẹ́ náà láàmù ti ìyá BRICS wa ìyá BRICS náà sọ̀rọ̀ ní ṣọ́ọ̀ṣì yẹn torí ṣọ́ọ̀ṣì gbogbo wọn ti pàdé pé àwọn ò ní gbà kí Fubara rè mọ́ bẹ èèyàn kankan kó rè mọ́ kúnlẹ̀ sòsòsò láì sábàdà. Ó ní àwọn ará bíi lágídí o ṣùgbọ́n Fubara ti sọ pé gbogbo àwọn tí bá ń jà fóun tó ń ránṣẹ́ pé kán mọ́ dá wàhálà alẹ́ o ọkàn àwọn ti kúrò lórí oyè gómìnà o ṣé wọ́n wà bẹ Fubara padà síbẹ̀ ni àbí kí ló ń ṣẹlẹ̀ gangan kò jọ bẹ́ẹ̀ ni pé ilé ìfẹ́ dìfẹ́ tì síbí kankan. Àmọ́ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀la bàbá kò ń bẹ̀ tán àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹjẹ́ adé inú ìròyìn ti UK tán sọ wípé iṣẹ́ kíára àwọn táwọn tọ́jú arúgbó tọ́jú nǹkan kan wọ́n ní wọ́n ní issue visa ẹ̀ jáde mọ́ ẹ̀sìn mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ náà sọ wípé àwọn country mẹ́ta kan tán máa ní difficulties nípa visa wọ́n dárúkọ Nàìjíríà wọ́n dárúkọ ṣe Pakistan mẹ́ta sáníyàn lẹ́yìn ìgbà náà tún gbé òfin ilé ìjáde wípé orílẹ̀-èdè UK pé wọ́n ní fún àwọn èèyàn visa àti wá mọ́ tọ́jú èèyàn tọ́jú arúgbó pé wọ́n ní fún ọmọ kò sí tó ń jẹ́ COS mọ̀ báyìí bẹ́ẹ̀ náà ni mo sì ń wo fọ́nrán kan tí yáà mi nǹkan fẹ́ kí n dárúkọ wọn ni wọ́n ṣe púpọ̀ lọ́rọ̀ mi náà bá sẹ́ndì fọ́nrán kan sí mi wọ́n ní kí n wo làwọn ọmọ Nàìjíríà kan UK náà bá gbé ojú àwọn kan jáde sójú bánà wọ́n ló lè níyàn ó kàn dùn mí pọ́ ọmọ Yorùbá ló pọ̀ jù ń bẹ́ ọmọ Yorùbá pọ̀ ń bẹ́ ọ̀sùpọ̀pì náà kò sí ìrántí òní tiẹ̀ lọ́wọ́ wọ́n náà ń gbá àyàn ní ẹ̀sùn lọ́bì kan wọ́n àti ìwà dífẹ́ǹdì ara wọn o tọkọtaya kan náà wà ń bẹ ìkan náà wà tó jẹ́ celebrity tán ló ń ṣe Yorùbá film wọ́n á gbowó COS kan tí ẹ̀ bá wa kó gbogbo wọn èmi náà máa ọmọ Ìgbò kan o kì í sọ̀rọ̀ Yorùbá nìkan o mi ò wà mọ̀dí táwọn jẹ́ pé Yorùbá nìkan làwọn ilé èkó jáde torí bí ṣe ń pè wọ́n náà ẹ̀rí pọ́ ọmọ Ìgbò ní ń pè ṣùgbọ́n bá wá jẹ́ káàárín ọmọ kó àwọn ti Ìgbò jáde àìmọye wọn kán máa gba owó lọ́wọ́ àwọn èèyàn àwọn ò bọ̀ ṣe visa àwọn ò ṣe CSO fún ọ àbí COS àwọn ò bọ̀ wáṣẹ́ máa tọ́jú arúgbó irọ́ ni ìmíì tí orí sì bá ṣe tó pàpà rí visa gbà ó débẹ̀ tán báyìí gbogbo ń tán promise ẹ̀ kò tí ẹ̀ rí wọn sójú ẹ̀ ń bá ṣe visa fúnra ara rẹ̀ iṣẹ́ ń wáṣẹ́ kò ríbi tí ó dé sí gbogbo pákéjì tán fi gbowó lọ́wọ́ ẹ̀ owó sì ti wọ́n ní ìsìn láti ṣe wọ́n ti wà ní wọ́n ti àfẹ́ stop ẹ̀ kí nìdí fún bí tá a ti ń yẹ̀ yẹn wò pé eléyìí máa le o a jẹ́ pé inú Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ó mọ̀ dùn ọ̀nà kan ṣoṣo táwọn èèyàn gbà jápa náà rèé o wọ́n sọ pé ó nọ́ọ̀sì o kò dá náà kò kan nọ́ọ̀sì o kò sì kan dókítà o àwọn caregiver ni o ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn tó ṣe nọ́ọ̀sì Nàìjíríà náà máa ṣe kìíní yẹn òun ló sì ń jọ bẹ́ẹ̀ pọ̀ gan ló easy jù láti travel lọ UK láti Nàìjíríà student gan ní ìsìn owó tán fi ń register tán fi ń ṣe processing ó gọbọi bí òkè ńlá níwájú ìṣerú bábẹ́ẹ̀lì ni ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ bí àwọn ẹgbẹ́ labour wọn ń bẹ̀ wọ́n ṣe fárígá nìyẹn pé ẹ fẹ́ bà bísínẹ́sì àwọn jẹ́ Nàìjíríà làwọn dìpẹ́ǹdì lé kí wá sí Nàìjíríà nìkan náà fẹ́ blọ́ọ̀kì nínú iṣẹ́ yẹn o internationally ni o kì í ṣe Nàìjíríà nìkan náà fẹ́ blọ́ọ̀kì o gbogbo ẹni tí international worker wọ́n ní àwọn fẹ́ mọ̀ gba èèyàn within UK náà ni àwọn gan ibi tẹ́ sún àwọn dé yìí ilẹ̀ ẹlẹ́ náà wà tẹ́lẹ̀ tún ti àwọn ń pa ibo lẹ́fẹ́ káwọn ré sí lẹ́yìn ilẹ̀ ẹlẹ́ pé àwọn ní shortage of human resources tẹ́lẹ̀ ní UK àwọn wẹ́n tí ó tọ́jú arúgbó ọmọ ìlú yìí sì rèé tó jẹ́ èbò wọn ìfẹ́ kó gbẹ̀ àwọn ará bíi tí ò sì mind ṣé wàá yẹ kẹ́ ẹ̀ tún ṣe báyìí fún wọn lóòótọ́ àwọn náà ń sí wàhálù wọ́n ń gbára wọn ń gbá àwọn èèyàn wọ́n fi ń ṣe kiri ṣùgbọ́n só yẹ kẹ́ ẹ wá ṣe kẹ́ ẹ bójú àwọn jẹ́ sáwọn ọmọ yín sán lè kó gbẹ̀ à ń bọ̀ ń bẹ̀ apá méjèèjì láàmú wa fún yín bá kó ń bẹ̀ tán á wà sáré dé ọ̀dọ̀ àwọn APC ẹni kí la fẹ́ lọ sí ń bẹ̀ àákàndó lọ́ọ̀kan ni afẹ́ fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ ni ẹ mọ̀ pé níjẹta àbí jẹrin kọ́ la múròyìn kan wá fún yín táwọn yúùtù kan jáde tán sọ pé APC yúùtù làwọn tán láwọn fẹ́ kí EFCC kan sí ìwé petition táwọn kan kọ lòdì sí Minister of Defence for State Mẹ́tawálé pé kí ló dé kí ló ń dá dúró kí ló dé tí wọ́n yẹ̀ wò mọ́
pé so ní immunity ni mínísítà òkè ní immunity ẹ̀yí ọwọ́ rẹ̀ wò nígbà tó wà gẹ́gẹ́ bí gómìnà ní Zamfara àwọn owó kan wà tí ó pòórá àwọn fẹ́ wádìí fífìdí kókó rẹ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wọ́n bí ẹni mo wó àwọn olóṣèlú yín Nàìjíríà bẹ́yìn bá lẹ́ẹ̀mọ protest ṣe àwọn náà mọ̀ bọ́n ṣe kó àwọn èèyàn kan jọ wọ́n ṣe fún nígbà tí Fubara dáadáa wọ́n ṣe nígbà tí Natasha wọ́n tún ti ń ṣe nígbà tí Mẹ́tawálé báyìí náà kan náà bá ti lọ kóra àwọn jọ báyìí wọ́n láwọn gangan ni wọ́n ṣe nígbà tí Nancy náà à ń bọ̀ lórí ti Nancy o lọ́dọ̀ Sowore ẹ jẹ́ n kọ́kọ́ fún yín lẹ́yìn àkórí eléyìí náà wọ́n ṣe nígbà tí Nancy náà àti ẹ̀mẹ́ ojúlówó Nancy president báyìí so ń jọ bẹ́ẹ̀ ni pàṣírí ti fẹ́ tú o ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n na bọ̀bọ́ yẹn lóòótọ́ o gbogbo eléyìí tán ní bọ̀bọ́ yẹn bẹ̀bẹ̀ wọ́n ní fóònù rẹ̀ ò sí lọ́wọ́ rẹ̀ mọ́ wọ́n gba fóònù rẹ̀ lẹ́ẹ̀lọ́jọ́ tán mú àti ìmọ̀ tó sí ẹ̀mí rẹ̀ o ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n sàsọ wọ́n ní àwọn youth míì tún ti jáde wọ́n pera wọn ní original APC youth wọ́n ní èèyàn dáadáa ní Mẹ́tawálé èèyàn gidi ní wọ́n ní olóòótọ́ àti olódodo ní kòkòwò jẹrí ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn yánmọ̀yánmọ́ báyìí ní dún létí mi tapapapapapapa ní ti ẹ̀ mọ̀ túmọ̀ rẹ̀ à ń bọ̀ ń bẹ́ẹ̀ kẹ́ ẹ lè mọ gbogbo ọ̀nà táwọn olóṣèlú yín máa ń gbà Nàìjíríà o at this age at this stage ó yẹ káwọn ọmọ Nàìjíríà náà ti gbọ́n. ó ní àwọn ẹja wá pọ̀ mẹ́ẹ̀já dọ́dọ̀ Sowore ẹni tó ti ń tẹnu àbótí ẹ̀ tún tẹnu àbùkù lu bọ̀dà Pétérù Peter Obi ó ní kò ní goodwill ó ní kò ló ń tanra rẹ̀ ní ó ní kò lè last ṣùgbọ́n bẹ́ńkọ́là ń lọ àámù fún ọ̀nà tó ti sọ bẹ́ẹ̀ náà wà ibi tá à ń lọ gangan ní ti ibi tó ti gahùn sókè lórí ọ̀rọ̀ ti Nance yàmọ̀ pé òun náà school ló ti bẹ̀rẹ̀ àlùtà continua rẹ̀ gbogbo agitation ti ń ṣe school ló ti bẹ̀rẹ̀ ló wá sọ ó ní wọ́n ti wọnú ẹgbẹ́ Nance wọ́n ti mú wọn lọ́wọ́ ó ní gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n ń pariwo Tinubu tó ń pariwo kìíní ẹ̀ ó ní àwọn olóṣèlú náà ń lò wọ́n ó ní bíi pátì ni wọ́n báyìí mú ní ó dáa ó wà fẹnu ara rẹ̀ sọ fáwọn èèyàn ká lè mọ bóyá yóò tiẹ̀ wà sọ̀rọ̀ kan ọ̀gbẹ́ni tán náà yẹn a mọ̀ wò ó nítorí oúnjẹ bẹ́ẹ̀ ni pé ọ̀gbẹ́ni yẹn ọ̀gbẹ́ni tó pera rẹ̀ ní normal tí ò lè so ìwé ẹnu ẹ̀tàn tó lóun gangan ni original Nance lẹ́yìn ìgbà tí ọ̀gbẹ́ni tán náà yẹn jáde tí kejì yẹn wá padà jáde pé òun gangan lọ original oúnjẹ bẹ́ẹ̀ ni pọ́n ní òun gan ní ṣiṣẹ́ fáwọn olóṣèlú à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là ogun wọ́n ti defect tán wọ́n ti di ẹgbẹ́ olóṣèlú tán bàbá wa kú òun bẹ̀ tán adélé ìgbìmọ̀ asòfin o níbi tán ti ń béèrè lọ́wọ́ ara wọn ìbéèrè wá ń pa ìbéèrè jẹ mo ní ṣe jam question èyí náà fẹ́ ṣe jambu ni n tó mọ́ ọmọ kékeré fèèlì àgbàlagbà ìwọ̀n fèèlì wọn làwọn ò ṣe jambu kí wàá dẹ́tẹ̀ ń bira yín ní question tó tó yìí wọ́n ló di dandan nítorí ibi tí ọ̀rọ̀ ètò ààbò mẹ́ẹ̀ẹ́dẹ́ wọ́n ní wọ́n ń pe jẹ́ẹ̀tì kan ní tòkání mo ní ṣẹlẹ̀ ìtànṣẹ́ rà fún ààrẹ yìí wọ́n ní rárá wọ́n ní fighter jet ni mo ní ṣé ìṣẹ̀lẹ̀ ìtàn rà lọ́dọ̀ wa ní Italy ń bì wọn ọmọ bóyá náà ni wọ́n ní jẹ́ẹ̀tì yẹn tó $1 billion mo ní kí ló ṣe só ṣubú ni pẹ̀lẹ́ jet wọ́n ní ò gbádùn lẹ́yìn náà ò gbádùn àbí kí ló ṣe jẹ́ẹ̀tì tòkánú jẹ́ẹ̀tì wọ́n ní àwọn ò mọ bó ṣe rìn àwọn náà ṣe ń béèrè ibo ló wà ibo lẹ̀ ń pààkì ẹ̀ sí kí ló dé tí Boko Haram ń dáná yá àwọn ọmọ Nàìjíríà tẹ́ẹ̀sì ní tòkánú jẹ̀ tígbà tẹ́ ẹ̀ rà náà táwọn okòwò rẹ̀ lẹ̀ ẹ̀ dánu abalajọ tọ́sítàn ṣe fẹ́ kàn ṣe security summit ṣùgbọ́n síwájú security summit báyìí àwọn senator ti ń gbáradì ìbéèrè kan fẹ́ bí minister of defence ṣùgbọ́n náà ó ti káwọ́ gbéra ní ìsinyìí ó lóun ti gba o kí àwọn senate kan ṣe security summit wọn ọjọ́ tán bá nídìí àwọn fún ìbéèrè àwọn ń bọ̀ àwa nígbàdúà pọ́lọ́hún ò ní yóò pẹ́ ọlọ́run ò ní yí wọn lọ́kàn padà ká sì rí tú kán sá gba oníròyìn láàyè kán ṣe lójú kámẹ́rà gbogbo ìbéèrè ẹ gbọ́ ìbéèrè kan náà àwọn sẹ́nẹ́tọ̀ níbi Akpabio àbọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́ọ̀lá ó sì ń jọba ẹni pé sẹ́nitọ̀ yẹn náà ti jẹ́ olórí rí nílé ìgbìmọ̀ asòfin ó mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni tábàkù ọmọ ẹ̀ adé ọ̀dọ̀ àwọn ku-miyettyAllah níbi táwọn náà ti gbóhùn sókè wọ́n ń pariwo wọ́n ń lálàsẹ̀ wọ́n ń láàgùn mo ní kí ló ṣe yín mo ní kí ló mú yín ìbọ̀wọ̀ yín la bá nú gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ káàkiri wọ́n ní rárá o wọ́n ní kì í sọ wọ́n wọ́n ní ṣé mo mọ iye àwọn èèyàn àwọn tán ti pa ni mo lè lò léèyàn yín tán pa wọ́n ní 50,000 ku-miyettyAllah members àwọn ti lose mo ní abẹ́ ń sùn ta lẹ fẹ́ wọn gbé mọ́ra
tàlẹ́fẹ́ wọn múlẹ̀ fún DJ YK múlẹ̀. Wọ́n ní yàtọ̀ sí yẹn wọ́n ní over 4 million cows àwọn náà ti pàǹpàkúpa pé wọ́n sì ń fẹ̀sùn kàn wọ́n pé àwọn màálù àwọn ń jẹko àwọn màálù wọn lè tàràpá àràpá èyí tán fóògùn sára nǹkan èrè oko tó fi jẹ́ tí màálù fi ń ṣubú dànù wọ́n ní yún náà wà èyí tán yìnbọn lù. Wọ́n ní láàrẹ̀ àwọn èèyàn àwọn tán pa wọ́n ní sẹ́mi ò gbọ́ lọ́jọ́ sí pé ìkànnà àwọn chairman ku-miyettyAllah ní Kwara kù ni mo gbọ́ yẹn mo ní bò lẹ́sẹ̀ wá jẹ́ 50,000 mélòó gan gbogbo yín bí 50,000 bá kú nù yín mélòó lẹ́sẹ̀ kù bí 4 million bá kú nù màálù yín wọ́n ní táwọn sọkọ́ nìyẹn wọ́n ní gbogbo àwọn ọ̀gá ológun tán dà síta yìí pàápàá jùlọ gbòòrò gbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní Benue ní Plateau àti káàkiri Northern State pé àwọn èèyàn àwọn náà ń paná dójúlé mú lọ́rọ̀ iṣẹ́ iye mi pé ẹbí kan nù yín jáde lọ́jọ́ sí náà tó ní kán kó àwọn ológun wọlé wọ́n wá sọ wọ́n ní non-kinetic mo ní kí lẹ́mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ sẹ́yìn jẹ́ ológun wọ́n ti sọ̀rọ̀ sí yín lẹ́nu pé tí kẹ́ ẹ jáde wá béèrè fún rèé kí ló ń jẹ́ non-kinetic non-kinetic náà kọ́ náà ṣeéṣeéṣe tán fi ń kó ogbó ẹ̀yìn Boko Haram tán lẹ́ẹ̀ ti wá ronúpìwàdà ara non-kinetic kọ́ nìyẹn ṣé ẹ ronúpìwàdà lóòótọ́ ṣé ẹ ronúpìwàdà oró onú yín àgékù oró tí ń sọ̀rọ̀ bí agbọ́n ni yín wọ́n ní àwọn náà ń pajù àwọn náà ṣé kán wá kó àwọn ọmọọṣẹ́ ológun ńlẹ̀ fún yín àwọn ológun náà wọ́n dáná sí wọn lára o àkàn gbọ́ ni o àbọ̀ ń bẹ̀ lónìí náà ní kò ní dọ́là ní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa ní pápá ẹja mọ́ wọnú abala tí mo kàn lọ abala sáà wọlé ó yá ẹsẹ̀ cheese ẹ̀yin mọ́ mi ti gbé kámẹ́rà mi mo ti rẹ́dì ẹsẹ̀ cheese ẹsẹ̀ mu sí ẹ sọ pé Paul ẹ sọ mo sì hàn lọ́ọ̀sà pàkà ti sáná sí lójú iná ayọ̀ ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹwà photogenic ó dá o gẹ́gẹ́ bí òṣìṣẹ́ fi mí jẹ́ o wọn ìfẹ́ èèyàn joyè àwòdì kó mọ̀ lè ìgbàdíyẹ náà abala sáná wọlé alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nínú flash news ẹ lè pè ní flash news ẹ lè pè ní news flash ẹ jẹ́ adé ọ̀dọ̀ ìyàwó ààrẹ ìjẹta ìyàwó Jonathan tí máa ń fẹ́ ìbọn àti ń patient ẹ mọ̀ wulẹ̀ wọ́rì àmì ìbò wọn kó mọ̀ fún wa lórí àti ẹ̀dùpẹ́ wọ́n ti improve lẹ́nu ọjọ́ mẹ́ta àwọn náà ganu sí ròyìn wọ́n ganu sí máìkì torí àwọn kan tún rin Jonathan gìnìgìnì pé ṣé wọ́n náà ń padà bọ̀ ṣé wọ́n náà fẹ́ sáà rẹ padà àwọn míìsì rẹ pé àwọn ti mọ iyì rẹ ní ìsinyìí o pé gbogbo àwọn tó lé ọ kúrò pé ààrẹ Tinubu wà nínú àwọn tó lé ọ kúrò nígbà náà tán ṣe protest gbogbo àwọn tó lé ọ kúrò pé gbogbo wọn náà ń fìyà jẹ àwọn ní ìsìn ọmọ Nàìjíríà ìyàwó Jonathan ní ẹ mọ́ retí àwọn òṣè o mo ní kí ló dé tán foyè lọ irin kárí lè wá àjọba èrè yẹ ó ní òun ò ṣe ó lẹ fọkọ òun lẹ mo ní òsì jẹ kọkọ rẹ sọ̀rọ̀ ó ní tó ń bá sọ ọkọ òun ló sọ ó ní èmi àti ọkọ mi ò ní interest láti gbé igbá ààbò lòdì sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà báyìí ààrẹ Tinubu ó ní kàkà káwọn ṣe lòdì sí ó láwọn ó gbárùkù ti ààrẹ Tinubu fún ẹlẹ́ẹ̀kejì second time ó ní Tinubu wà lára àwọn tó gba ọkọ̀ ọ̀hún lẹ̀ pé àgbàtàn là ń gba ọ̀lẹ Tinubu wà lára àwọn tó gba ọkọ̀ ọ̀hún lẹ̀ tó gbárùkù ti ọkọ̀ ọ̀hún tó fi jáwé olúborí nínú ìdìbò 2011 mo ní ṣe ti wá rí ẹ̀rí àrídájú pé àwọn olóṣèlú ò ṣe é gbèsè lẹ́yìn àyà ló sọ bẹ́ẹ̀ o wọn ò ríran rí ọ̀kan àti pé gbígbé igbá ìdìbò kì í ṣe láti tún ìlú ṣe lọ́dọ̀ tí wọn o bí kò ṣe rotation ni wọ́n fi ń ṣe wọ́n ń rotate agbára ni kò kàn wọ́n ẹ̀wọ̀n tó sọ táwọn èèyàn bá wá ní ọkọ rẹ ló lè ṣe tí wọ́n wá ní excuse tó ní ni wípé torí wípé ààrẹ Tinubu gbárùkù tì ń gbà tí ẹ̀yin náà fẹ́ fi san oore wọ́n ń fi àwọn ọmọ Nàìjíríà táwọn lé kó lè dá làwọn ṣe ń dìbò àti wọ́n ń fi àwọn ọmọ Nàìjíríà san oore ni wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé ọkọ rẹ̀ ò tí ì sọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà ní kò sí ohun tí ọkọ rẹ̀ fẹ́ sọ lẹ́yìn tí anti-pechi ti sọ̀rọ̀ wọ́n nílé agbára Jonathan ló sọ̀rọ̀ yẹn wọ́n sì ní gbogbo ẹ̀yin tẹ́ ń bú ààrẹ Tinubu pé wọ́n wà lára àwọn tó lé Jonathan kúrò lórí oyè pé nígbà tí Buhari fi wọlé lọ́jọ́ sí wọ́n ní kí kẹ́kẹ́ pa lọ́lọ́ mọ́ yín lẹ́nu o kí kẹ́kẹ́ pa mọ́ yín lẹ́nu o wọ́n ní kí kẹ́kẹ́ pa mọ́ everybody lẹ́nu nítorí wípé ìyàwó ẹni tí ẹ̀ ń gbèjà ìyẹn Jonathan ló ti sọ̀rọ̀ yìí pé ààrẹ Tinubu gbárùkù ti ọkọ òun o tẹ́yìn sọ wípé ààrẹ Tinubu ṣe ìwọ́de lòdì sí Jonathan òun ló sọ báyìí pé ààrẹ Tinubu gbárùkù ti ọkọ òun abẹ́ẹ̀ rí pé wọ́n ṣe é gbèjà
wọ́n ṣe gbèjà àná ọmọ Nàìjíríà ló ṣe nítorí wọn ò ní olùgbàlà tó sì yẹ kán fi ẹnu kò wọ́n fẹnu kò wọ́n tún mọ́ bára wọn jà ní bí ìgbà tí wọ́n bá fẹ́ nǹkan kan sáàrin wọn fẹ́ ẹ̀wọ̀n bára yín jà mọ́ ọmọ Nàìjíríà ṣe mọ́ ṣe nù nǹkan kan náà jọ ń wá o wọ́n ń fẹ́ kó dáa ní o ṣùgbọ́n tó bá ti fẹ́ kí ní ẹ̀ sí wọn báyìí lẹ́ẹ̀bà mọ́ rí bádé náà kì í ṣe dáadáa Kẹ́mi ò ṣe dáadáa wọ́n fi àwọn olórí wọn lẹ̀ jùlọ VDM ni ẹ mú kíní wọ́n wà kẹ́yìn sí àwọn ọ̀tá wọn wọ́n wà mọ́ fi àwọn ọ̀rẹ́ wọn ṣọ̀tá bọ́n ọmọ Nàìjíríà ṣe rí ní òdì náà rí bí Nàìjíríà òdì náà rí òṣèlú sí ní Nàìjíríà wọ́n mọ̀ túmọ̀ ìṣọ̀kan bí èèyàn méjì èèyàn mẹ́ta tó ti kúrò lẹ́yìn kan tán bá fi ìmọ̀ ṣọ̀kan kò sí tán dáwọ́lé tí ò ní yọrí sí rere rántí kíní inú Bíbélì ni inú ibo ló wà náà ṣe inú Genesis ló wà tí Ọlọ́run wò sàlẹ̀ tó sọ wípé gbogbo àwọn èèyàn lé ayé kò tí ì sí èmi ni Jew èmi ni Romans èmi ni Africa kò tí ì sí ńgbà náà tọ́lọ́run wo lé ayé tó dá tó ní àwọn ọmọ tó ń dá sílé ayé rẹ̀ àwọn èèyàn yìí wípé inú èdè kan jẹ́ ń sáré kà gan ó dà wípé Genesis 11 nǹkan ni ó sàwà náà Bíbélì ẹ má bínú mo ti gbàgbé yá Jésù ẹran alẹ́tì wọ́n ní now that the whole world had one language bí tẹ́ẹ̀tì mọ̀ wípé àwa tá à ń béèrè fún èdè wa orílẹ̀-èdè wa tó ní èdè tájọ́ ń sọ èdè kan náà ìjà ó dùn jà yóò dùn parí èdè tá a fi jà náà la fi parí ẹ̀. wọ́n ní Ọlọ́run bojú wọlẹ̀ ó ní as the people move eastward they found a plain in Shinar and settled there. Only they said to each other, pẹ̀lú ìṣọ̀kan, come, let us make bricks and bake them thoroughly. Ká ṣe bricks tán fi mọ́lé àmọ́ ó ní ká wá gbé kaná kó lé ó ní ká wá ṣe ilé wa ó ṣe rin gèdè ṣùgbọ́n ká wá ṣe táwà sórí ẹ̀ tí ó di ọ̀run. Wọ́n fi mọ̀ ṣọ̀kan. Wọ́n ní bọ́lọ́run ṣe gbọ́ lọ́lọ́run bá pe àwọn áńgẹ́lì pé wow. But the Lord came down to see the city. Wọ́n ti ń kọ́ lọ and the tower. The people are building. Pé wọ́n mọ̀ fi mọ̀ ṣọ̀kan. Only the Lord said, if one people speaking the same language. Ẹ mọ̀ gbọ́ o. A ti ń ka Bíbélì ṣùgbọ́n mo fẹ́ gbé yín débẹ̀ náà ni ẹ mọ̀ bínú. Pé these people that are speaking one language. Wọ́n ti ń kọ́ kínní. Wọ́n fẹ́ wá bá wa lọ́run. The Lord said, if one people speaking the same language. They have begun to do this, then nothing they plan to do will be impossible. Ó ní kò sí tán bá gbìyànjú tán gbà lérò láti ṣe tí ò ní ṣe o. Come, let us go down. Ẹ jẹ́ àtètè rè bán torí wọ́n fẹ́ wá bá wa ní o. Ẹ jẹ́ ká wá pàdé wọn lẹ́sìn ògbèjì and confuse their language so they will not understand each other. So the Lord scattered them from all over the earth and they stopped building the city. Nígbà tán gbèdé ara wọn mọ́ ó dá wọn lédè rú. Ṣé èdè Nàìjíríà ò dàrú báyìí? Ṣé ọ̀rọ̀ yìí ò jọ ti Nàìjíríà tá àgbèdè ara wa? Torí ẹ̀ la ṣe ń béèrè sórí ìwọ tí òye èdè kan ò bá yé tó ní kí ló dé tán ń pariwo Sunday Igboho ń fẹ̀ fún Akíntóyè bàbá Akíntóyè náà ń pariwo Koiki Media náà ń pariwo bọ́ọ̀bì tí ò mọ nǹkan kan yẹn náà ìyẹn náà ń gbẹnu sọ̀rọ̀ ìwọ gangan láláìmọ̀ nǹkan ìwọ gangan láláìmọ̀ àwọn èèyàn mi sì ń ṣègbè torí pé wọn ò ní ìmọ̀ mọ́ mi kan sì sọ wọ́n ní làákàyè ju ọgbọ́n lọ mo tún kọ́ ọgbọ́n mi báyìí làákàyè wọ Ọlọ́run mo tún tọrọ làákàyè o fún ọgbọ́n tó fún mi mo tọrọ fẹ́yìn náà Ọlọ́run rí wọn Ọlọ́run tó dá wọn òun náà ló dá èdè kan fún wọn o pé báwọn eléyìí pẹ̀lédè kan wọn yìí wọ́n overrule wa o ó sì dá wọn lédè rù pé Ọlọ́run ló sì dìde Nàìjíríà náà tá ẹ mọ̀ iye èdè tó wà nínú Nàìjíríà ni ibi tí èdè oríṣiríṣi èdè ti wá nìyẹn kẹ́ ẹ mọ̀ bá a ní ṣọ̀kan àwa tá a wá gbédè ara wa kí ló dé tá a tún bára wa jà bí Ọ̀yọ́ bá sọ̀rọ̀ Ọ̀ṣun ò gbọ́ inú gbogbo náà ti yọ Ọ̀ṣun bí ìbá ṣe inú Ọ̀yọ́ state ni mo ń sọ báyìí o kẹ́ ẹ mọ̀ tún jẹ́ ó dìjà o kẹ́ ẹ mọ̀ ní kí ni Bobby tún sọ yìí. Bí Ẹ̀gbá bá sọ̀rọ̀ Ìjẹ̀bú á gbọ́ èdè kan là ń sọ kí ló dé tá a papọ̀ ká kúrò láàrin àwọn
èdè pọ̀ Nàìjíríà ẹ lọ Google yìí èdè tó wà Nàìjíríà o kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà mẹ́ta ló wà o kì í ṣe Haúsá Ìgbò Yorùbá o èdè pọ̀ o ó dáa èmi ti fi tèmi ṣe mo ti fi yún ṣẹ̀ sàǹpù ẹjá kó ń bẹ́ o ó sà ti sọ ọlọ́kọ̀ òun ò sí o ó ní ẹ mọ̀ pé ọkọ̀ òun sì mọ́ o ẹjá kó ń bẹ́ ẹjá sáré dọ̀dọ̀ ààrẹ Tinubu nípa ẹjọ́ tó fẹ́ bẹ̀rẹ̀ ní Supreme Court lórí emergency rule tán pa láṣẹ ní Rivers bọ́rọ̀ ṣe ń lọ yìí a mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá fún yín o lórí ti Fubara o ti Fubara kọ̀ lélẹ̀ ṣùgbọ́n àwọn tó fẹ́ gbèjà Fubara tán ń wò wípé ikú tó ń pa ojúgbà ẹni òwe ní pa á fún ni pé tán bá fi lè mú ti Fubara ìjẹ wọ́n ń bọ̀ lọ́dọ̀ àwọn kọ̀ọ̀kan àwọn gómìnà PDP hàn náà gbẹ́jọ́ lọ Supreme ààrẹ Tinubu tiẹ̀ sọ lánàá wọ́n ní kí Supreme da ẹjọ́ yẹn nù ṣùgbọ́n Supreme ò dán lóhùn wípé oníkálukú lẹ́tọ̀ọ́ bí gómìnà ṣe lẹ́tọ̀ọ́ náà ni president lẹ́tọ̀ọ́ ẹjọ́ wá pàdé kẹ́ ẹ mójú ajé kò ní sọ ẹjọ́ wá sọ̀rọ̀ ẹ náwó fáwọn bọ́ọ̀ kì í ṣe pé kankan náwó kí EFCC ó mọ̀ ṣùgbọ́n owó níná tí mò ń sọ náà ni wípé ẹ gba lọ́ọ̀yà bẹ́ẹ̀ bá rojọ́ bó ní judiciary ó ṣe move on lọ́ọ̀yà mọ́kànlá kí ìkan ṣe lọ́ọ̀yà àgbàlagbà lọ́ọ̀yà santo sanlẹ́nu mọ́kànlá àti AGF ex-AGF tó ti ṣe tẹ́lẹ̀ òun ni ààrẹ Tinubu ní kan bá ń kó wa mo ní kí ló dé ó ti pọ̀ ju gbogbo wọn wá jẹ́ 12 wọn nítorí àwọn tó pe àwọn lẹ́jọ́ ìpínlẹ̀ mọ́kànlá ni gómìnà plus àwọn Anthony General wọn fún stéètì kọ̀ọ̀kan mo ní iṣẹ́ kan àwọn Anthony General náà sáànù sì ní ọ̀pọ̀lọpọ̀ wọn náà kò tiẹ̀ ní ìdí kí stéètì rè mọ́ gba kínní àwọn náà máa kóòtì lọ́ọ̀ fúnra wọn asáti ń retí báyìí wọ́n ní ta ló máa mú ìjà wọn báyìí o ààrẹ Tinubu gbé àwọn agbẹjọ́rò 12 kalẹ̀ àwọn SAN tó sán lẹ́nu láti wá gbéná ojú àwọn gómìnà 11 àtàwọn Anthony General wọn tí wọ́n gbé ẹjọ́ dìde lòdì sí emergency rule tí ààrẹ Tinubu gbé dìde ní Rivers ẹgbọ́ná tí ààrẹ Tinubu bá lọ lùsì ẹjọ́ nǹkan sójú òní tí wọn ẹlẹ́yìn wọn ló wà ń bẹ mo mọ̀ jẹ́rìí màmá kékeré ẹkùn mo jẹ́rìí wọn o àti ẹ̀mọ̀ pé bàbá Fágbèmí wọ́n lẹ̀ mọ́ ààrẹ Tinubu pẹ́kipẹ́kí ni ṣùgbọ́n wọ́n wà lára àwọn tọ́jọ́ máa lọ ṣe ẹjọ́ ìbáyìí torí àwọn náà ó ṣàgbẹjọ́rò fúnjọba ìyẹn bàbá Fágbèmí ṣùgbọ́n mọ̀mọ́ kékeré ẹkùn ẹ̀kan ń sọ pé wọ́n máa ààrẹ Tinubu ni wọ́n ń sojú ṣáájú ọmọ jẹ́rìí mọ̀mọ́ ẹ̀ ẹni ṣe mo mọ̀ délé ni abẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà mo rí wọn bí tán ti ń ṣe àdúrà mùsùlùmí kan mùsùlùmí gidi mọ̀ ni wọ́n ẹni gbẹ́nu mi sàn mo sá mọ̀ pé wọ́n lé àwọn kan lẹ́nu ọjọ́ mẹ́ta tó jẹ́ adájọ́ wọ́n nìkan ti ẹ̀wà tí wọ́n gbèsè Wike lẹ́yìn báyìí wọ́n lé wọn àmọ́ yẹn ò gba kíní o wọ́n ní kékeré ẹkùn ẹ mọ́ fi ṣe o ẹ mọ́ fi ṣe pé ọmọ ẹkùn ni kò sí kékeré ẹkùn bí kankan ẹjá kò bẹ́ẹ̀ gbogbo bẹ́jọ́ wá sí lọ àmọ́ ọmọ afin ẹjá dọ́dọ̀ Adeleke Oníjó òun náà wà lára àwọn tí wọ́n fẹ́ lọ rẹpísẹ́ǹtì gómìnà àwọn PDP ní Supreme ṣùgbọ́n à ń gbọ́ pé wọ́n náà ń kọ́ mọ́ọ̀sì wọ́n ń kọ́ ibi táwọn alálàájì tán ń lọ ájì àti tán bá dé sí wọ́n náà ń kọ́ káàmpù kan fún wọn kó tóbi rẹ̀gẹ̀dẹ̀ pé wọ́n sì ti kọ́ dé 70% pokù bí 30% kan fi parí ẹ̀ mọ́ ní àwọn kú náwó wọ́n rówó náà o làwọn kan wá ní àwọn òfẹ́ mọ́ọ̀sì kí ló kan àwọn pẹ̀lú mọ́ọ̀sì ṣé ń tán ní kó wá ṣe nìyẹn ṣé ìṣèjọba nìyẹn mọ́ ni àtayédáyé láti mọ̀ báyìí pé Nàìjíríà àti òṣèlú àti religion ó ti lẹ̀pọ̀ gbogbo wọn náà sì fẹ́ tẹ́ àwọn religion leader lọ́rùn ọdún tó ti ń kówó lọ ọ̀dọ̀ àwọn kìrìsìtẹ́nì ńkọ́ àbí ọdún tó ti ń lọ ọbẹ̀ ńkọ́ ṣé wọn ní san táìtì wọn ní san kínní bẹ́ẹ̀ ni asámọ̀ rí wọn ò ní dárúkọ ṣọ́ọ̀ṣì kankan bọ́n ti ẹ̀ bá ti ẹ̀ Fubara sàkọ̀ ṣọ́ọ̀ṣì ní kó tó di pé wọ́n suspend ẹ̀ ó sàfún ọ lówó ó sàdá sí tọlọ́run ẹ fi Adeleke lẹ̀ kó dá sí tọlọ́run èmi ò rí nǹkan kan tó burú mbẹ̀ personally ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ ẹ ti ń kan mí lóminú tó yẹ kí ojú ti gbà tí náà ni wípé ní yídì ní ọdún yìí wọ́n lọ yídì kan ọdún àwẹ̀ tán sẹ́ẹ̀sì kọjá ẹ̀ ẹ mọ̀ pé lọ yídì ẹ rí fọ́nrán náà lẹ̀ ń wò níbi tó ti ń kírun àní sí ohun rẹ̀ sókè ní máàsì náà ní oṣù kẹta táwọn ẹgbẹ́ múríkì jáde kí tẹ̀ lórúkọ bàbá tí wọ́n gbé ìgò báyìí tí wọ́n ranjú lábẹ́ ìgò báyìí olórí àwọn múríkì tó jáde tán ní àwọn dá ọmọ kì í sára àwọn iléèwé ìròyìn PM News ó gbé nígbà náà nígbà mo ti rí òun náà lẹ ti rí àkọlé yìí wọ́n ní kì í sára àwọn kan díbọ́n ni kó kírun jù bẹ́ẹ̀ lọ wọ́n ló wà láfébù
ní ẹ mọ̀ wò ó èèyàn bá yín dá sí tọlọ́run ẹ̀ ń ṣe kínní wọ́n bá yín dá sí wọ́n yọjú síbẹ̀ wọ́n sọ pé torí pé òun jẹ́ kìrìsìtẹ́nì ṣé kìrìsìtẹ́nì gan ni Adeleke sá torí gbogbo bí láti máa ń rí bó sì yẹ kó rí náà nìyẹn torí gómìnà ni báwọn oníṣẹ̀ṣe ń ṣe nǹkan yóò jò débẹ̀ báwọn ṣọ́ọ̀ṣì ń ṣe nǹkan yóò jò débẹ̀ ó sì ń ṣe nǹkan fáwọn ṣọ́ọ̀ṣì náà wà àkàngbọ́n ni o mo máa ń gbọ́ pé ó máa ń ṣètò ó máa ń dá sítọ́ ọlọ́run ní ọ̀dọ̀ àwọn ṣọ́ọ̀ṣì kan ní ó lè mọ ikọ̀ ṣọ́ọ̀ṣì fún wọn bóyá ó sì kọ́ fún wọn tá a gbọ́ nú ròyìn ṣùgbọ́n eléyìí ti ń kọ́ fún yín ní ìsìn ó ti bẹ̀rẹ̀ pírójẹ́ẹ̀tì láti bíi 2 years ago kọ́ ni 70% to completion 70% to complete kí irú ẹgbẹ́ múríkì yẹn tún wá mọ́ sọ fún wọn ní máàcì ní o ní oṣù karùn-ún láwà yìí ní oṣù kẹta ọdún yìí náà sọ fún wípé ó wà láfébù kí ló lọ ṣe mosque kì í sára àwọn imagine òun náà wá wọn lóò kí ń sára àwọn kí ló ń kọ́ mọ́sálásí àbí kí ló ń kọ́ kinní fún wọn gbogbo tó sì ń ṣe yìí ó fi ń ṣe bùjẹ́bùdànù olóṣèlú ni o kán lè dìbò second term fún mò ń wò báyìí wọ́n yín mú sí lọ́gọ́ náà tó máa tì sí free tó máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ rẹ̀ wọ́n jó ìwọ tó sì wọ́n jó bẹ́ẹ̀ bá sì ti ń jó àwọn kì í rántí kinní mọ́ àfi tọ́lọ́run bá kọ ọyọ nìkan ló kù torí ijó tó ń jó tọ́lọ́run bá tún wò mọ́ ọ lára torí bí Dávidi náà ṣe jónu ṣùgbọ́n jó rẹ̀ yìí ó ti ń di wẹ̀ẹ́dẹ́ ó ti ń àbí kémi náà mọ́ jó ẹ̀yìn ó ti ń di wẹ̀ẹ́dẹ́ mi ò sọ pé kó má jó in fact ó dùn mọ́ mi n tó mọ̀ ṣe nìyẹn báwa náà ṣe mọ́ kọrin bí ṣùgbọ́n kémi náà wá dé kí wọ́n máa ní kò sọ́gbọ́n tí ó lè dá kò sí wá ṣáàní ní ṣé nǹkan wọn ṣe ọwọ́ mi ní tèmi rí nínú ṣùgbọ́n àwọn onítàrẹ̀ sí ọlọ́run bọ́lọ́run bá ti gbà fún bá jẹ́ pé bó ṣe dá náà nù kó máa jó nǹkan rẹ̀ lọ ṣùgbọ́n kó má wà complain fún wa wípé àwọn tó ń finú tán wọ́n tàn lórí ọ̀rọ̀ tí mọ́sálásí ti ń sọ lórí ọ̀rọ̀ tí mọ́sálásí tán ló kọ́ kò kan àwa o lórí ọ̀rọ̀ epo à ń bọ̀ ń bẹ̀ náà o níbi tá a ti gbọ́ tán sọ wípé Dangote tún ti jẹ́ owó epo wálẹ̀ mú ní Dangote mọ̀ ń ṣe dáadáa o ṣùgbọ́n ibẹ̀ ń kọ́ là ń lọ bí tá à ń lọ gangan ni orí ọ̀rọ̀ epo tí ń já wálẹ̀ owó epo lágbàáyé wọ́n ní below $60 per barrel mú ní ibi tá à ń lọ gan là ń wò lọ́ọ̀kan ẹ̀ àti ìdìbẹ̀ lóòótọ́ torí Yorùbá ní ibi tá à ń lọ ládé ìdìbẹ̀ à ń wò lọ́ọ̀kan ó ti súnmọ́ àníká jí lọ́jọ́ kan kówó epo wọ́n lòun ló mú náírà mọ́ já wálẹ̀ o ká jí lọ́jọ́ kan kówó epo wọ wọ́n máa ta $1 barrel ní $1 gbogbo àwọn olóṣèlú ní ló máa sáfipò lẹ̀ torí kò ní sí owó tán under 60 kìíní gan wọ́n ń ké láúláú ní ìsìn wọ́n ń ké yàún bí ológbò owó epo dẹ̀ sì máa já wálẹ̀ torí àwọn èèyàn tí ń wá alternative sí tí epo ń lò ní ìsìn ó máa já wálẹ̀ ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ jágbọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀dọ̀gbọ́n implication. When you now come to the aspect of the crash in the price, we are highly vulnerable, I must tell you. Even when we had the oil boom, you and I understand that we never invested this for a period like this. And I see the budget of the 2025 suffering, and we having more deficit, which might be much more than what we experienced last year because of this. I think it will allow the government to put on their thinking cap. Most of our foreign exchange earnings still comes from oil. So when oil price falls, then the amount of foreign exchange we're going to be able to generate from oil also reduces. Because it reduces our supply of foreign exchange, which is essential to stabilizing our exchange rate, also reduces. The implication is that there might be some pressure on the naira. bẹ́ẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ àròdọ̀ Akpabio kì í sóhun àti Natasha lọ́wọ́ yìí níbi tá a ti gbọ́ tán ní ààrẹ Tinubu yan arábìnrin kan tí wọ́n fẹ́ forúkọ rẹ̀ ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ asòfin kan lè ratify kan buwọ́lù wọ́n sì ní orúkọ rẹ̀ àmọ́ jẹ́ Usoro Akpabio wọ́n lòun náà fi jẹ́ MD managing director fún South Development Commission làwọn èèyàn bá pariwo síta wípé ọmọ Akpabio obìnrin firstborn rẹ̀ wọ́n lòun náà fi jẹ́ wọ́n ti lo ọwọ́ ti kan ọwọ́ wọ́n ti lo connection ṣùgbọ́n èmi náà ń wò pé ó lè mọ̀ jẹ́ ọmọ rẹ̀ mo ní sùúrù àti jẹta ni mo ti gbọ́rọ̀ yẹn meanwhile
agbègbè kan náà ti jọ wá state kan náà ti jọ wá Akpabio náà jọ ń jẹ́ ṣùgbọ́n wọ́n ti wá clarify fún wọn ní kì í sọmọ rẹ̀ wọ́n ní wọn ti ẹ̀tàn wọ́n ní wọn mọ́ra wọn rí rárá pé èèyàn lè jọ jẹ́ orúkọ pé sí Akpabio nìkan ní ń já Akpabio ni pé torí pé wọ́n kàn sáà ti mọ̀ ó wà ń pò ẹ ti wá wò pé gbogbo ẹni tí bá ń já Akpabio Nàìjíríà pé ilé wọn náà ti wá ní rárá ẹbí Akpabio pọ̀ anybody ṣẹ́gun ẹmọ iye ṣẹ́gun ní oríṣiríṣi ìdílé kéèyàn kan wá mọ̀ jẹ́ ṣẹ́gun ní ìsìn àbí irú Adélékè tó ń já Adélékè kìíní ní ìsìn kẹwàá mọ̀ ní gbogbo Adélékè tẹ́ bá ti gbọ́ ibẹ̀ ló ti wá lọ́rọ̀ kan wọ́n sá ti clarify ẹ̀ o wọ́n ní kì í ṣe ara ilé rẹ̀ o wọ́n ní wọ́n ní connection o Akpabio mọ̀ rí o wọn ló dá àwa náà ó wà á sáyẹn fáwọn èèyàn ilé ìtàwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ inú abala sáwọlé lónìí ó ní títò ń polo ìkànnú àwọn militanti former militant òun náà wà ní post ńlá báyìí ní Rivers òun náà ti ẹ̀dá sọ̀rọ̀ Fubara àti ààrẹ Tinubu wọ́n bá rí níbi tó ti náwó fún tó náà náwó EFCC àwọn èèyàn bá pe EFCC lé lórí wípé ẹ wá ń tẹ́ ẹ fẹ́ mú very dark man sí lélẹ́yìí o ẹ ṣáàgbọ́ ogun tí very dark man sọ fún aláàánà ṣé ẹ̀ ní mú tòǹpòlò náà àwọn èèyàn ni wọ́n lè mú ó súnmọ́ ààrẹ Tinubu ó ṣe wọ́n sá ti béèrè wọ́n sá ti pè fún questioning mo ní kò lè ju questioning náà lọ ẹ̀ mú tòǹpòlò wàhálà lè fẹ́ dalẹ̀ wọ́n sá ní EFCC wọ́n ní wọ́n ti ránṣẹ́ sí former Niger Delta militant leader Chief Government Akpabio popularly known as Tòǹpòlò wọ́n ní wọ́n fẹ́ question lórí alleged naira abuse bóyá wọ́n wà fi Tòǹpòlò sẹ́wọ̀n àwọn òwò torí wọ́n fẹ́ lọ jí kìnnìún tó ń sùn when trouble sleep yanga go wake am. ibi tá ti mọ̀ bóyá yẹn ti ṣe ó sì jẹ́ wọn déédéé bóyá wọ́n fi Tòǹpòlò sẹ́wọ̀n wọn àti ẹlẹ́bi sẹ́wọ̀n náà torí tó mú wọn fi Ìyábọ̀ Òjó lẹ̀ sí Ìyábọ̀ Òjó sì sọ pé òun ò mọ ṣé ti ẹ̀rí kíní ó yẹ kán kọ́kọ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn ti wà confused lórí ọ̀rọ̀ dọ́là náírà mutilation náírà kìíní sáwọn èèyàn ò ní náwó mọ́ ni àtayédáyé ni ó ti wà nù tradition wa pé wọ́n náwó ṣùgbọ́n wọ́n ní kẹ́ mọ́ fakọ náà ni ẹ mọ́ kàn mọ́ jù ú náírà náà ni ò mọ́ mi kàn ń béèrè inú kọ́mẹ́sẹ̀sán ẹ̀ bá wọ́n ní ṣe bí wọ́n ní FVDM gbé 20 million lẹ̀ pé olórí APC ti ní kán lọ kó wọn lọ́fẹ̀ẹ́ pé ó yẹ kò yí kí náà ná 20 million lé lórí mo lè lò ní 20 million owó Nàìjíríà 1 million òran tó jọjú lọ́jà bẹ́ẹ̀ tí ẹ̀lẹ́ ń kọ́lé ní ìsìn èló ni blọ́ọ̀kì mélòó ni 1 million fẹ́ rà àpò sìmẹ́ǹtì mélòó ni 1 million fẹ́ rà mọ iye àwọn ọmọ tán kó wá á ti ṣàlàyé àti dán lónìí abala comment section àwọn àmọ́ wo wẹ́yà ẹ̀bọ́n sì ṣe ẹjọ́ Tòǹpòlò bóyá òun náà lóun ò mọ̀ ni ẹ yẹ kán bẹ̀rẹ̀ sí ṣe àwọn videos ìdánilẹ́kọ̀ọ́ àwọn kan ná dọ́là wọ́n wò pé ṣe bí náírà ni ẹ̀mú èèyàn sí àwọn lè ná dọ́là wọ́n mọ̀ wípé inú ẹkọ́nọ́mì yóò gba dọ́là wọ́n fẹ́ kán mọ́ ná dọ́là ń bẹ wọ́n rò pé àwọn lè wà ná dọ́là wọ́n sì gbá kó mọ́ jùlú yàn wọ́n gbá kó mọ́ tẹ̀ mọ́lẹ̀ ẹ̀rọ àwọn kan wọ́n ń dá nú abọ́ bígbà tán rè dá owó inú gbá ni owó ọ̀rẹ́ báwọn èèyàn ṣe ń dá ní ìsìn nù kò sáàyè o fẹ́ gba star wà nà báyìí òun ṣe báyìí kò sáàyè yẹn mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí sì ń ná ní ìsìn inú ilé wọn náà ti ń ná wọn ṣe fídíò jáde mọ́ láwọn celebrity torí wọ́n fẹ́ fi wọ́n ó dà ní rí jù báyìí lọ́nà abala ti sanuwọlé ní pápákọ̀ ẹ̀jẹ̀ introduce kò ní ìdí introduction ayá wá gbà àwọn èèyàn wá débẹ̀ àwọn olólùfẹ́ wa nínú abala comment section wọ́n fà kó sòfò á pàdé níwájú. àtìyáwá Mojírọ́lá Adémọ́lá wọn ní Kétu ni àwọn ọlọ́sùn pọ̀ jù sí ẹkú iṣẹ́ ìlú ó bọ́bì àti àyà gbogbo ilé mo kí yín o akósinmi ò ní ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá odò àgbéwá kò ní gbé ọ̀dàlẹ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn bẹ́ẹ̀ náà ni wọ́n kọ̀ nǹkan panulé ẹ ṣé bẹ́ẹ̀ sí bá ń kọ̀rẹ́ẹ̀tì kìnìún torí wọn ò tètè rí kàtẹ́lẹ̀ nínú alákọ̀ọ́kọ́ ṣùgbọ́n ti ẹ̀dí ti ẹ̀ ṣeun yóò dáa fún yín. mọ́mí Dorcas Jalo wọ́n ní ojú fèrèsé bẹ́ẹ̀ ni ibẹ̀ láti ń yọjú wọn bú sẹ́yìn wọ́n ní mo ti padà sí ìlú mi o Netherlands mo miss ìròyìn àṣálẹ́ fún ọjọ́ mélòó kan abalajọ ẹ̀ ń bá tààràtààrà ẹ kú ètò ọ̀gbẹ́ni Bobby àti àyà wọn tẹ̀lé ọ̀fíìsì ọlọ́run ní tó mo ń gbádùn ètò wa yìí ó ń dùn mọ́ mi gidi gan-an ni o yóò dà fún yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ ó yẹ kẹ́ ẹ rí òun ní England náà Igilandi at unique baby girl mẹ́sẹ̀gì ló pa mí lẹ́rìn jù ẹtẹ́ tí kẹ́ gbọ́ wọ́n ní ìyá ò ní ìdí láti lọ sí Mẹ́kà ìyá tí wọ́n ní wọ́n ń ké
torí wọ́n fẹ́ lọ mẹ́kà wọ́n lọ́dọọdún tó bá ti dìgbà táwọn èèyàn lọ mẹ́kà náà máa ń sọ pé àwọn fẹ́ lọ mẹ́kà wọ́n ní àwọn tó lè sọ òkúta lù pọ̀ ní nàìjíríà ṣé pé àwọn àṣetánì pọ̀ nàìjíríà wọ́n láwọn tó lè sọ òkò lù pọ̀ nàìjíríà àwọn olórí wọn wà ń bẹ̀ funny people oh my god you cracked me up. mo tún kí n káàbọ̀ sínú abẹ́lẹ̀ yín olólùfẹ́ wa abala comment section abala yín rèé o bàbá wa Ọmọ́táyọ̀ Akínúsì la fi bẹ̀rẹ̀ o wọ́n ní ìgbà yìí láàárọ̀ state policing ẹ fẹ́ wẹ ara yín mọ́ ń bo nítorí USA ti kà yín mọ́ terrorist ìrọ̀lẹ́ ń pa ẹ ti wọ one chance multiple chance next time bá mi multiple chance ní ẹ pé ẹ ní bọ́m̀bẹ̀ láṣì ọlọ́run àṣẹ́gun kò yí padà wọn ní bọ́m̀bẹ̀ o wọ́n wá ń sá kíjokíjo lónìí báyìí wọ́n tún ti pe mítìnì mi gómìnà Bauchi kọ̀ọ̀hún àbí mo ní ìwọ náà ó lè pe mítìn ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Oyèníyì Ancestral TV wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ ọmọge Yorùbá Nation in reality mo rántí kéèsì pásítọ̀ Ọmọ́tọ́ṣọ́ o nígbà tí kéèsì yẹn bẹ̀rẹ̀ nígbà yẹn mo follow rẹ̀ gan-an John Oyèníyì from Houston Texas abẹ́ẹ̀ torí wọ́n tún ti tún mú o wọ́n ti lónìí láàmú bọ́n ṣe bí ìgbẹ́jọ́ rẹ̀ ó sì lọ bóyá yóò tún padà sẹ́wọ̀n ni ẹ̀sùn míì náà fi kàn báyìí ẹjẹ́ àdọ́dọ̀ ọmọ mi Mọ̀dínát Solomon wọ́n ní Yorùbá hypocrisy pọ̀ no doubt we talk and we settle abẹ́ẹ̀rí hypocrisy kọ́lọ́mọ́dé òsì àlèmọ̀ kó mọ́ hàn àlèmọ̀ nílẹ̀ Yorùbá ojú ayé náà ń pè bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá ojú ayé ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi náà ni o wọ́n ní lingua madre ìtàló tí mo sọ lánàá wọ́n bú sẹ́rìn àti ìyàwó Rachel wọ́n ní ibà àjọngọlọ èmi ọmọ tí ń jẹ́ bẹ́ẹ̀ o kí ni ń jẹ́ ibà àjọngọlọ oyè yìí yóò ti fẹ́ mọ̀ wọ one chance fún mi o. Mọ́ọ̀mí àti Núkẹ́ Òdùkọ́yà wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ takuntakun àjọ ń ṣe ni Ọlọ́run ló sì ń bá wa ṣe o wọ́n ní àwọn EFCC tí wọn kò lè mú yàyà àti àwọn olóṣèlú ṣùgbọ́n VDM ni wọ́n ti máa dá yí mẹ́wọ̀n. Mo gbàdúrà apá ayé kò ní ká VDM kò ní ká gbogbo wa Nàìjíríà kò ní ṣẹlẹ̀ sí wa o àmì o àti gbogbo wa ó dàárọ̀ wà yá wọn tẹ lọ́ọ̀fù sí a Yorùbá yín ń gbọ́mọ pọ̀n ven ṣé ven wà nù Yorùbá mọ́ mi wọn ò pé mistake ni. ó dẹ̀ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi Ṣadé Balógun wọ́n ní kí ni wọ́n wá fi 20 million ṣe lẹ́yìn ìgbà tí APC tí kò gba owó tó fi kó àwọn ọmọ wá láti àwọn ọmọ tó há sí Côte d'Ivoire. Mọ́ mi ṣé náírà náà lẹ pọ́n létò yìí èló ní 20 million láàkó yìí 20 million bẹ́ẹ̀ bá kó 1 million dọ́jà ní ìsìn láàrin ìṣẹ́jú péréte ó ti tán àwọn ọmọ yẹn tán kó wá wọn mọ̀ ju 20 lọ tán bá tiẹ̀ ní wọ́n fẹ́ há 20 àmì 1 million fún wọn 20 million ti fìdí jálẹ̀ wọ́n tún wá ju 20 lọ àti wípé láti gbà tí VDM ti ta wá lólobó yóò mọ̀ tí máa lọ bí ọ̀sẹ̀ méjì àbí oṣù kan inú owó náà mọ̀ tí ń jẹun náà ti ń mu náà ti ń ṣe gbogbo ẹ̀ kò sẹ́ni tó fẹ́ ràn wọ́n lọ́wọ́ ọpẹ́lọpẹ́ VDM tó kówó lẹ̀ 20 million. Bọ́n kò fọmọdé ní ìsìn gan-an yóò ná tán. Mọ́ mi mo ti lálákọ́ ọmọ lábẹ́ wọn ní ó máa ṣe o ìbá pọ́ọ̀r. Gbogbo atótónu VDM ní pé àwọn ọmọ Nàìjíríà ò fẹ́ nítorí àtakò àti ọ̀rọ̀ òdodo tí ó ń sọ. Ta ni Mósè tí ó máa gbà wá lọ́wọ́ àwọn ìka ènìyàn wọ̀nyí ó ń bò. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jí òdodo kí ẹ yé sí ẹ̀tanú ìran yín o. Tá à ń sọ fún ọnu o. Mọ́ mi ẹ mọ́mọ́ bànújẹ́ lórí ọ̀rọ̀ yìí Yorùbá Nation no going back ẹjẹ́ àdọ́dọ̀ mọ́mọ́ wa Victoria Bàdéjọ wọ́n ní happy Mother's Day to me and all mothers on this program. We will all live long to reap the fruits of our labour in sound mind and health. Thank you Mr. Bobby for always gbé wa débẹ̀ with your educative news. Yorùbá Nation no going back wọ́n tẹ love sí àwọn fi flower lé wọ́n gbàdúrà sí láàrin ẹgbọ́n náà how many days in a year lámọ́ celebrate àwọn obìnrin náà ìmí rò pa ti ṣe Mother's Day ní inú ọdún yìí ni ó dáa owó gbẹ̀yìn obìnrin mo ti kí yín nígbà tá a bẹ̀rẹ̀ ètò torí mò ń wò pé gbàwó tún ní sóòní ni àbáná ó ń jọ pé àná ni ẹ mọ́ bínú kò tí ì léètì jù gbogbo ìyá wa gbogbo ẹ̀yin ìyá wa pátápátá ẹ̀yin abẹ́ a máa kí yín o ní fojú sunkún àwọn ọmọ yín celebrate èyí tí ń bọ̀ gba tẹ́ǹtì gbàjó gbàlù ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Yẹmí Ìgè wọ́n ní ó dára bẹ́ẹ̀ kí wọ́n competition kí wọ́n mú lọ sí ibi tí ó yẹ ìyẹn tán bá máa gbà lọ́wọ́ wọn tán bá sì gbà lọ́wọ́ wọn Ọlọ́run jẹ́ kán sí yẹ̀ wò tí wọ́n bá present rẹ̀ ìgbésẹ̀ tí wọ́n bá gbé lórí rẹ̀ gbogbo ayé yóò tún gbọ́
èèyàn ìsọ̀rọ̀ bẹ́ẹ̀ kò kú bẹ́ẹ̀ tí mọ̀ mi sọnù pé ẹja mọ̀ gbégbèsè náà ká mọ̀ fi gbogbo ẹ̀ ṣe ọ̀rọ̀ ń tà bá fẹ́ ẹja competition rẹ̀ ká sì rán ìkànnú àwọn tí wọ́n dìbò yàn. ẹja dọ́dọ̀ mọ́ mi Salau Dele wọ́n ní wẹ́dà yẹn náà kò dáa lọ́dọ̀ wa o ọlọ́dẹ mẹ́ta náà lẹ́sìn ń wọ̀ ọlọ́dẹ bò àbólóde kò gbóná kò tútù ló ń ṣe tútù ń lọ́nu. At Mojirola Adémọ́lá wọn ní kẹrù ibo ló ń jẹ́ kẹrù àbí kétu lẹ fẹ́ kọ́ oh my god ní àwọn ọlọ́sùn pọ̀ jù sí ẹkú iṣẹ́ ìlú ó bọ́bì àti àyà gbogbo ilé mo kí yín akú ìsinmi òní o ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá Oòduà àgbèwá kò ní gbé ọ̀dàlẹ̀ àmì o láṣẹ Ọlọ́run Èdùmàrè wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n kó nǹkan panu sí i at anointed wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun ọ̀gbẹ́ni Bobby àti àyà Ọlọ́run Olódùmarè yóò fún gbogbo wa lẹ́mìí gígùn àti àlàáfíà àmì o Fáṣọ̀rántì kì í ṣe Fáṣọ̀rántì Fáṣọ̀rántì ok ifá ṣe ọ̀rọ̀ tí ní correct pronunciation Fáṣọ̀rántì mi dòdòdò wọ́n bá ń fàmìlì ẹ ṣé yóò dáa fún yín o tẹ́ gbé wa débẹ̀ o. bá mi Richard Ìbídàpọ̀ mẹ́mbà wa ni love tẹ́tí ẹ̀tẹ̀ rẹpẹtẹ àti ẹ̀rín tẹ́ bú sí i ó ti fi hàn pé kọ́mẹ̀ntì yín yóò bá ẹ̀rín dé o ó sì bá ìdùnnú dé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby let's go there we are fully ready for Yorùbá nation ibà gbogbo ọmọge ibà ìyàwó mi she doesn't miss your program èmi ní ibà ìyàwó yìí ó dà ẹ ti release wọn fún mi yóò dà fún ibà mi o èmi náà gbọ́n tọwọ́ tẹsẹ̀ wọ́n kó nǹkan padà abájọ tẹ́ fi rẹ́rìn sí mẹ́sẹ̀jì mọ́ àwò pé ẹ̀rín yìí pọ̀ lónìí ó dáa sáàmù bá ń kí mọ́ mi at Adétáyọ̀ Adégẹyè bá mi ní òbí níbo làwọn mùsùlùmí tí wọ́n ń da ilẹ̀ Yorùbá láàmú wà àbí wọn ò rí ìyá yìí àfi kí wọ́n máa sọ̀rọ̀ káwọn ọmọ lọ gbébọn kàákùlù fún ẹ̀yin lẹ́sọ̀ bẹ́ẹ̀ o wọ́n tẹ lọ́ọ̀bù sí a wọ́n kó nǹkan panu sí o wọ́n ní ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA ẹ̀ ń sọ pé kán lọ ràn yà lọ́wọ́ ìyá ọlọ́sùn tán mú lọ́jọ́ sí tó kọ̀ǹfàtì tán ni wọ́n ràn lọ sí Mẹ́kà wọ́n fún lówó wọn sí gbogbo ṣébí lẹ́yìn là ń gbọ́ pé gbogbo owó tán dá fún wọn tún gba kọ́ọ̀tì ń bẹ̀ tí ìyá bú igbe síta tó tún ní wọ́n fi kíní làǹgbàlàǹgbà léhùn kiri. At bàbá mi Oríṣiríṣi ọlá wọn ní àyà ká dúpẹ́ lọ́wọ́ gọ́vnà oníjó. Tá a bá fi ọ̀gá rẹ̀ jóye nínú Yorùbá nation ṣé ìsọ̀ òru kò ní pọ̀ ju ti Ọ̀ṣun lọ o ẹ jẹ́ ká fura lórí ọ̀rọ̀ ìyàwó bàbá Ọ̀yọ́túnjí o ṣé ká yan class captain lórí comment section ni after 5 lines no fruit for you Oríọlá from Oríṣiríṣi bàbá mi ẹ ṣeun ẹ jẹ́ á yan inspector inspector general tí yóò mọ̀ bá wa mú ẹni tó bá ti kọ kíní ju 5 lines àbí kí n padà kí n kú mọ̀ ka 5 lines ẹ jẹ́ àmọ́ ka 5 lines torí mi gan mò ń gọ́ra mi. àtìyàn timekeeper bàbá wa Oríṣiríṣi ọlá ni janitor ní timekeeper ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Dorcas Kazeem wọ́n ní ó Bobby ẹ kú iṣẹ́ òní o òdodo ọ̀rọ̀ ni Fáṣọlá ló tún Èkó ṣe ọ̀rọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà ìṣú ènìyàn yìí náà gbà pé Fáṣọlá ló tún Èkó ṣe ẹ mọ̀ jẹ́ kí olódo lẹ́gbọ́ wọ́n ní ọ̀rọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà ìṣú ènìyàn o Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn o Yorùbá nation làwa ń fẹ́ o ire o wọ́n tẹ lọ́ọ̀bù sí a o bẹ́ẹ̀ náà ni wọ́n kó fúrúùtù sí wọ́n kó nǹkan panu náà lé ẹjẹ́ àpín mọ́wọ́ pápápá ẹjẹ́ àtàrà sàṣàdé ọ̀dọ̀ ọmọ mi Adésọlá Ọládèjì wọ́n ní ìjà àgbà ló bá àwọn apá kan ní ilẹ̀ Yorùbá ṣé ọba Ọ̀yọ́ lè lọ pàṣẹ ní Aké àbí lóko àbí ó ní bí ó ṣe tóbi tó ṣé ó lè lọ pàṣẹ ní Òṣogbo àbí Ìjẹ̀bú làákàyè ṣàgbà ọgbọ́n wọn tẹ lọ wùsẹ́ pé làákàyè tún ṣe àgbà ọgbọ́n kò tó kéèyàn kan gbọ́n kéèyàn tún ní làákàyè yóò sì dáa fún yín mọ́ mi làákàyè yín ò ní kú bẹ́ẹ̀ náà ni mọ́ mi Josephine Aláwìyé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà a ò lè ṣe kí a má kí yín àwa mọ iṣẹ́ takuntakun ìròyìn ògidì ìṣẹ̀lẹ̀ lójoojúmọ́ àlàáfíà ara yóò máa jẹ́ àmì ò àtẹ̀yìn náà o bẹ́ẹ̀ náà tẹ lọ́ọ̀fù sí àwọn bú sẹ́rin ayọ̀ wọn kò nǹkan panu lé Yorùbá nation no going back lágbára ẹlẹ́dàá from London ẹjẹ́ àdọ́dọ̀ ìyáàfin Fáláì 5 lines lákàmbẹ̀ wọ́n ní ibà sojú abẹ ní kò ikú tó ń pa ojúgbà ẹni òwe ló ń pa á fún ni o kí àwọn ọba àti àwọn olórí ilẹ̀ Yorùbá pé ọ̀dọ̀fin inú wọn kàn pé àròtẹ̀lé kí wọ́n lé àwọn darandaran wọ̀nyí jáde ní ilẹ̀ Yorùbá kú láìkan ohun tó ń ṣẹlẹ̀ ní Borno yìí
kọ́ni lóminú o ẹ ṣeun yọ̀ọ̀dà fún yín afẹ́gbẹ́ ojú kan rí love test send this year 5 lines láàmú kà ní ìsìn àti wà strict ẹ jẹ́ wá dọ́dọ̀ mọ́ mi Tina Parker ojú 5 lines lọ́sùnmọ́ 5 làákà ń bẹ̀ wọ́n ní Bobby we need more people like Jimmy Diesel speaking the truth about Nigeria's pastors and politicians without bias and no political affiliation. VDM is doing a good job but he has trodden on too many toes. He should be very ẹ bá ń fojú ka yòókù yọ̀ọ̀dà fún yín ó kẹ̀yà pé ibi tẹ́ ẹ lọ kó fúláwà mi sí orí line keje ni èmi rí fúláwà tèmi o àti lọ́ọ̀fù bẹ́ẹ̀ náà ni mo rí mọ́ mi Rachel wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kò ní bàjẹ́ o àmì o yóò máa dùn ní ẹ̀ẹ̀mejì lẹ́sọ́ ẹ̀jẹ̀ mi náà sọ lẹ́ẹ̀mejì kò ní bàjẹ́ o yóò máa dùn ní mo ti gbà yọ̀ǹda ọ̀rọ̀ tán kọ́ wọ́n ní tí ọ̀tá bá ṣe kó orin ni o ó dáa kò lè bàjẹ́ o wọ́n ṣe kó bàjẹ́ o kí wọ́n ó lè máa yọ̀ o òyà kò lè bàjẹ́ o kò lè bàjẹ́ láíláí kò lè bàjẹ́ o n ò múra orin yọ̀ọ̀dà fún ìwọ̀n mi ò àmọ́ iyọ̀ náà ni o kò ní bàjẹ́ o love keep us together yes one love keep us together ilé ìfẹ́ níbí bẹ́ẹ̀ náà ni ìyá mi Mọ̀dínà Solomon wọ́n ní èwo nínú àwọn tí ó ń jí owó wa ló ṣe léyìí wọ́n ní ká bẹ́tú ẹ́ fún àwọn àtúnyá ọ̀dà àti gbọ́rọ̀ ẹ̀sìn yọ̀ọ̀dà fún yín ó lọ́pọ̀ ń bẹ̀rùn ẹjá rọrọ mọ́ mi Adésọjọ́ Ládéjù wọ́n ní àwọn olórí Yorùbá ti sùn tipẹ́tipẹ́ ẹ bá ń jí wọn ẹ bá ń tán jì wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ̀wọ́ ẹ̀sùn mọ́ wọn ni ẹ ta wọ́n pẹ́pẹ́ ọ̀dọ̀ mọ́ mi Elizabeth Oyèníyàlá ń lọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà mọ̀mọ́ mi lùjẹ̀sà wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun kí Ọlọ́run fi ìfẹ́ sí àárín àwa ọmọ Oòduà ní ó ti ń jájó wọn lọ́wọ́ lókè ọ̀yà báyìí wọ́n ń sá kiri wọ́n ń sá kìtìkìtì kìtàkìtà ni ẹ bá mi kí àyà o Yorùbá nation ogun bá àwọn tẹ lọ́ọ̀ fún wa o from Texas yọ̀ọ̀dà fún ìmọ̀ mi bó ń wẹ́dà yín ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi fún mi lọ́lá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ibà kéde Yorùbá nation káfàtà great man of àyà love you àyà wọ́n ní sọ fún ọ pé love rẹ o. mọ́ mi Tina Parker mo tún ti rí mẹ́sẹ̀gì yín mo ti fẹ́ kẹ́ ẹ mọ́ kọ́nù 5 lines bó bá ti pé 5 lines ẹ tún kọ́ mi 5 lines ṣé ẹ ti rí àpẹẹrẹ ṣàǹpù tí mọ́ mi fi lélẹ̀ báwọn ẹja tẹ̀lé o wọ́n ní Yorùbá nation now wọ́n turn up wọ́n bọ̀ ń lọ́wọ́ ẹ̀sìn yọ̀ọ̀dà fún yín o bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ bá mi fọlọ́run sọ́ta ní mọ̀lá kò sẹ́dá kan tó mọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí Olúwa kó gbà wá lọ́wọ́ ikú ìjàmbá mọ́tò ojoojúmọ́ lórílẹ̀‐èdè Yorùbá orílẹ̀‐èdè Nàìjíríà ni o kò ní í ṣẹlẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Yorùbá torí a ti pa orúkọ dà igun wà lórí orúkọ tó ń jẹ́ yẹn mo rí lọ́ọ̀fù tẹ́ fi ránṣẹ́ sí àwọn mo rí nǹkan panu tẹ́ kó sí wọ́n mi Stella Odele wọ́n náà Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ ìlú wa o ẹjọ́ ní London wọ́n máa ń wọ aṣọ àmì ṣeré ní London wọ́n ń tà káàkiri ní ṣọ́ọ̀bù àti obìnrin àti ọkùnrin àti ọmọdé ló máa ń wọ̀ ṣeré ọlọ́pàá ò dẹ̀ mú anybody níbi ṣe bí àwọn Fúlàní ń wọ̀ wọn ò ṣe lọ kó wọn nínú igbó tí wọ́n wà kò yé mi fún wọn o bó tiẹ̀ káàtì ẹ̀ sọ pé wọ́n fẹ́ fura pé wọ́n fẹ́ search so yẹ kán máa fún ẹ nítàn lọ́rùn so yẹ kán máa gà lọ́rùn torí aṣọ tí ó wọ̀ tó kó tó bá tó kè tó tí ẹ̀gbọ́n rẹ̀ àbábúrò ìyàwó tó bá jẹ́ àmì nǹkan tí yẹn ní kó bá ń ra nǹkan kan tó jọ tó dẹ̀ bá rà tó wá sọ fún wọn pé ìyàwó òun o àbúrò rẹ̀ àmì ni òun lòún rà fún ṣé wọ́n á ní kó lọ pé wá ni kò yé mi fún bó ṣe ń take law into their hand ọlọ́pàá gan ò lẹ́tọ̀ọ́ láti take law into their hand kì í sọmọ onílùú nìkan ọlọ́pàá kán mú criminal báyìí àwọn kọ́nà máa torí wọn ti dá ẹjọ́ fún wọ́n kàn gbọ́dọ̀ gbé òfin ró ni àwọn kọ́ ló máa ṣèdájọ́ torí ẹ̀ la ṣe ní 3 arms of government ṣùgbọ́n àwọn tí kó gbogbo ẹ̀ pọ̀ àwọn náà ń dájọ́ àwọn náà ń ṣe bó ṣe wù wọ́n station. ẹ jẹ́ lọ sọ́dọ̀ mọ́ mi mẹ́gọ́lá wọ́n ní ìsinmi ayọ̀ fún gbogbo ẹbí aláyọ̀ àmì o Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ o kò ní rẹ̀ yín o àmì kò ní rẹ̀ yín náà o láṣẹ Ìdùmarè àmì wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn fi nǹkan panu dá wọ́n ní happy Mother's Day to all mothers from New Jersey USA wọ́n ti pè yín lóbìnrin èmi ti kà yín kún mọ́dà o fádà níyàn àbí ó dáa ẹ ṣeun ẹ mọ́ sáà bínú gbogbo ẹ̀yin tí n bá ń pè lóbìnrin tẹ́ ẹ jọkùnrin ẹni tó bá jọkùnrin tí mò ń pè lóbìnrin ẹ mọ́ bínú ẹ bá ń gbà bẹ́ẹ̀ rọra àríra wa. bẹ́ẹ̀ náà ni bá mi Timmy Titus mẹ́mbà wa ni wọ́n ní adé the only Nigeria youth ṣé pé kí àwọn youth náà jáde kán gbèsè wọn lẹ́yìn ń bo
Mọ́mí mo súnmọ́ ọlá olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan a kú ìsinmi òní òun níjọ́ wo la máa gbọ́ ìròyìn dáadáa ní ìlú Nàìjíríà yìí ààbò Ọlọ́run kó dájú lórí wa o àti gbogbo àwọn èèyàn wa bá mi kí àyà o wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n kó nǹkan panu lé ìròyìn ayọ̀ òní dásẹ̀ lé tiwa láṣì Ọlọ́run Èdùmàrè. Mọ́mí Motọ́lání Martins wọ́n ní káre pétérù olè ń kí ṣe Peter Obi ọmọ ọgbọ́n ọ̀rọ̀ ẹnu rẹ̀ dá sáká lẹ́yìn VDM ọmọkùnrin pétérù yìí ló tún bọ̀bọ̀ tó gbé kinní yẹn òun náà ń sọ̀rọ̀ lóòótọ́ tó gbé kinní lọ sọ́dọ̀ sẹ́nitọ́ Kingibe ó ń sọ ségènú ọ̀rọ̀ ọmọkùnrin tó náà bá ṣe àlàyé ní pidgin àbílẹ̀ ìbò báyìí òun náà mọ́ ṣàwàdà ó fẹ́ dàbí èmi náà ni ó yẹ pé èbó àti pidgin ní í ṣe tiẹ̀ ní ọ̀rọ̀ dásáká lẹ́nu rẹ̀ wọ́n ní ọmọkùnrin pétérù yìí ló tún fi ọ̀rọ̀ gba àwọn ọ̀jẹ̀lú lórí kí Ọlọ́run jẹ́ kí wọ́n gbọ́ o kí wọ́n gbà kí àtúnṣe rere sì bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ ẹ rí pé òun ìbúyàn tiẹ̀ òun máa ń fi àwàdà sí sarcasm kí ó dàbí Adéọlá Fáyẹ̀hùn bó náà sì máa ń fi àwàdà sí ṣùgbọ́n sẹ́ rí bí VDM ṣe serious yẹn gbogbo wa náà lè sùn kakọrí síbi kan náà ṣùgbọ́n kó mọ̀ place wọn lọ́wọ́ that's the only thing tèmi kó mọ̀ play ẹ̀wòrú eléyìí sí òun náà ti ń sọ pé ó ti place wọn lọ́wọ́ rẹ̀ di nígbà tán owó fóònù òun owó tán gbogbo àwọn táàsì tó ń san pátápátá wá ní kó ń wá san ó ti ń place wọn lọ́wọ́ àwọn olóṣèlú Nàìjíríà ká mú ọ̀rọ̀ àtakò kúrò ń bẹ̀ olóṣèlú ò fẹ́ kó o develop street yẹ olóṣèlú Nàìjíríà mo ti rí èèyàn kan tó fẹ́ develop street yẹ ó fẹ́ dá títì ó sì bẹ̀rẹ̀ òun kàn rò pé àṣebí kò nǹkan ṣe community service ni wọ́n wá fún ní ìwé wọ́n máàkì ilé tán máàkì tẹ́lẹ̀ kí ló ń ṣe èyí náà ló ń ṣe títì àwa ẹ fẹ́ fi bà wá lójú jẹ́ nìyẹn ẹ jẹ́ mọ̀ pé wọ́n pàpà ṣe títì yẹn o ṣùgbọ́n wọ́n gba owó lọ́wọ́ ẹ̀ ó sanwó fún wọn òun ló fowó ara ẹ̀ ṣe títì o ó tún sanwó pòun fẹ́ ṣe títì olóṣèlú mọ̀ ni. ẹ jẹ́ àdọ́dọ̀ bá mi Samuel Akínọlá wọ́n ní well done sir èmi náà kí yín o well done o wọ́n ní màmá aláàjà ti jẹun yóò ní o ṣé màmá tó fẹ́ lọ Mẹ́kà Yorùbá nation ló kàn àwa o wọ́n tẹ lọ́ọ̀fù sí a o pé oúnjẹ ló yẹ kí màmá béèrè nítòwú màmá lọ́kàn nu. ẹ jẹ́ wá dọ́dọ̀ mọ́ mi ò Yẹmí Sàlá wọ́n ní mo kí Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ìlú a kú ìsinmi tòní á ṣe ọ̀pọ̀ rẹ̀ ní àṣẹ Ìdùmarè ìwà ìkà ní àwọn ọlọ́pàá yìí ń wù wọ́n fẹ́ fi nǹkan sínú ẹrù ọkùnrin yẹn ni ọ̀rọ̀ aṣọ sì lè di wàhálà àbí irú ìwà ìkàwó rèé kò yé mi náà o. yọ̀ọ̀dà fún yín mọ́ mi mo súnmọ́ ọlá olúwo tèmi nìkan mo rí tẹ́tí kọ̀ọ̀kan tẹ́lẹ̀ ẹ̀ tún wá kọ̀ mí ẹ̀ ṣe tẹ́ẹ̀jì ogún ju 5 lines mo ṣe fẹ́ ká mọ́ kọ́rè. wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ̀yin máa dọ́bù owó ẹ̀yin tí wọ́n jù kò ṣeé jẹ fún mẹ̀kúnnù mọ́ abá bàbá fásirotì mo ti gbàgbé bọ́n ṣe ní ìpínlẹ̀ kan. wọ́n lábọ́n dúpẹ́ wẹ ságbà ń bẹ̀ ẹ jọ ẹ bá wà fọwọ́ sí Yorùbá nation ká lè tètè rọ́nà lọ káre o Bobby mi bàbá ìròyìn ìdùnnú wọn tẹ lọ́ọ̀fù sí mi ìbí mo ní wọn kó nǹkan panulé yóò dá fún ìmọ̀ mi o. ẹ̀yà rọ̀rọ̀ mọ́ mi Motọ́lání Martins wọ́n ní ọ̀gá Bobby tí landlord bá fi lè jápá lọ́ọ̀kì yẹn ọ̀ràn ńlá ló dá o ó mọ̀ ti kẹ́rù ẹ̀ ebi landlord ló ti kẹ́rù ẹ̀ tẹ́nàntì yẹn tún fẹ́ gba owó lọ́wọ́ onílé ni kí landlord gba kóòtù lọ ní o ṣé lóòótọ́ ó dáa o kì í máa ṣe ilẹ̀kùn rẹ̀ ẹnu ọ̀nà àti wọlé sí flat yẹ èmi ó já o. bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Fúnmiláyọ̀ Àmọ̀wò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá tààràtààrà a kú ọjọ́ ìsinmi òní o ẹ̀mí wa yóò sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ àmì o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan panu sí i. at Abídèmí Adékúnjọ yọ̀ọ̀dà fún yín wọ́n ní why will he bring a camouflage shot to Nigeria? First question. ẹlẹ́ẹ̀kejì wọ́n ní for what? Second question. There are a lot of things you won't bring into USA with the high rise of insecurities and kidnapping by people disguising in uniform as army or police. ó dáa mo ti ka 5 lines ìbá ọ̀rọ̀ yín ti yé àǹtí mọ̀mọ́ wa ń sọ ni wípé kò yẹ kó náà ẹ bí ìyàwó rẹ̀ ṣe sọ fún kò yẹ kí òun náà ó dà pọ́lọ́pàá ní bàbá wa yìí kò yẹ kó náà mú aṣọ army wá ó ní wọ́n ló yẹ kán lọ́ọ̀kì hàn méjèèjì ni kán lọ́ọ̀kì wọn gbọ̀n sódà bọ́n ṣe gà wọ́n lọ́rùn sọ̀rọ̀ níbẹ̀
bó sì gà wọ́n lọ́rùn tán fẹ́ fi ọgbọ́n tán pariwo drug tán fẹ́ fi ọgbọ́n fi oògùn olóró sínú ẹnu rẹ̀ sódà bẹ́ẹ̀ só yẹ kọ́lọ́pàá sí bẹ́ẹ̀ bó o ló yẹ kọ́lọ́pàá ṣe tírìtì tó bá tiẹ̀ wà mú èèyàn tó fura sí báwo ló yẹ kí ọlọ́pàá ṣe tírìtì ẹ̀ ṣé bó ṣe yẹ kán tírìtì wọn nìyẹn àbí àyè iṣẹ́ ìwádìí sáti ó sá wà wọ́n sá ṣèwádìí pé ó dá owó eléyìí kì í sọ̀daràn ìlú èbó títí ń bọ̀ wọ́n ń wọ̀ ń bẹ́ irú bíi ní ìsìn wọ́n ń wọ̀ lọ́dọ̀ wa mo ní irú eléyìí tí mo fi máa ń ṣe program sí kí n wá dì mẹ́rù kéèyàn kan wá lóhun ara sí mi tí mo sì ń bọ̀ ní Nàìjíríà tí mo pò lórílẹ̀‐èdè mi bó ti ẹ̀jẹ̀ pa àfẹ́ kó ń bẹ̀ irọ́ ò possible. ẹ já dọ́dọ̀ mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní ìjọba Nàìjíríà ayé yín ti ta pàùpàù bí ìbọn kò sí ohun tí ẹ ṣe tó dáa rí. At Adeleke Kehinde wọ́n ní APC may soon become the only party in Nigeria therefore making the country a one-party system state ibi tán lọ náà nù àti rí pàṣẹ ẹsẹ̀ wọn. At Remi Koka wọ́n ní Bobby this àwọn òmùgọ̀ NEPA wọ́n ní wọ́n gọ̀ wọ́n fẹnu ọ̀ra wọ́n ní my mom is 95 years old is she the one to collect her money after suffering her for what she paid for 2 weeks no light and she's sick. Ara máa ní gbogbo NEPA ni we have to be buying 20k petrol for her to get light per day imagine. ṣé ẹ dẹ̀ mọ̀ pé èpè tí àwọn èèyàn máa ń ṣẹ́ fún wọn ṣé ẹ mọ̀ pé ó máa ń ṣẹ́ lórí ọmọ wọn lórí àwọn gan ìmí àti clone service tépè máa dúró dè ní rìtáyámẹ́ǹtì ẹ̀ ìpè yẹn ń ṣẹ́ o bó lẹ́sìn máa fara ní àwọn èèyàn ẹ sì ń gbowó abáyín sàmì sí o. ó rẹ̀ káàbọ̀ padà sáàyà ṣe ń dáadáa èmi náà gbádùn comment section yẹn ó mọ níwọ̀n mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin mọ̀mọ́ ẹ̀yin bàbá àtẹ́ẹ̀jì ojú 5 lines lọ òfin yẹn tún ti múlẹ̀ padà o àfi ṣeré máa fi tafàlà ó dá ìjókòó déédéé ìjókòó dáadáa ẹ wá nǹkan parun tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà ká mọ̀ gbé ọ̀rọ̀ débẹ̀ gbogbo tá a ti mẹ́nubà ká mọ̀ sáyàn rẹ̀ ká mọ̀ kún láwẹ́láwẹ́ ká mọ̀ kún lékìrì kó lè yíya alákọ̀ọ́kọ́ ń bẹ̀ jáde ìròyìn kan wà tá a mísì lánàá ẹ mọ́ bínú ẹ jẹ́ ń kọ́kọ́ fi tẹ́lẹ̀ ká fi domi tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù ìròyìn ti àwọn NEPA mọ́ mi kan ló rán létí pé mo kàn sọ́nú àkórí ìròyìn ni pé mo kàn sọ́nú àkórí ìròyìn pé mi ò mẹ́nu já mọ́ mo ní àyà mi wá gbọ́mọ ò pé àyà ló kó sí mi lórí ẹ mọ́ bínú wọ́n ní àjọ NEC ẹ jẹ́ ń fi ẹjọ́ ẹ mọ́ bínú àná ló yẹ kí n ṣe kò kárí rẹ̀ torí àwọn èèyàn wa wọ́n ń complain nínú comment section nípa rẹ̀ mo ti rí ìyá wa kan tó sọ wípé wọ́n gbowó lọ́wọ́ màmá wọn fún wọn ná wọ́n fi wọ́n sí bande wọ́n ní àjọ NEC Nigeria Electricity Regulatory Commission ti pa ní dandan fún àwọn iléeṣẹ́ disco 9 tó jẹ́ electricity distribution companies ìyẹn disco láti compensate ìyẹn owó gbà mọ́bìnú tí fún àwọn tó wà lórí band A tán sọ wípé wọ́n fi ìyà aná jẹ wọ́n ní kọ́sítọ́mà tí ó wà lórí band A ní àwọn àdúgbò tí iye wọn tó 557 streets tó wà lábẹ́ àwọn disco 9 tí wọ́n dárúkọ ẹ̀ àdárúkọ wọn látàrí bí wọ́n ṣe kọ̀ láti má fún wọn àyẹ̀yẹ̀ àwọn oníbàárà wọn ní iye iná tí òfin là kalẹ̀ pé kán máa fún wọn ìyẹn minimum power supply requirements mandated under the new electricity tariff regime. wọ́n ní àwọn oníbàárà tó wà lórí band A wọ́n ló yẹ kán máa níná ó kéré jù 20 wákàtí yẹn 20 hours per day lójoojúmọ́ tó sì jẹ́ wípé àwọn ni wọ́n ń san owó jù ìkan nínú àwọn ọ̀gá wọn ti ẹ̀wà láìpẹ́ ní bí oṣù méjì kan la gbé wá nínú oṣù méjì kan níyẹn tá a gbé wá tó sọ wípé wọ́n fún àwọn band B àti band C ní subsidy pé in fact àwọn tún yọ lára àwọn band A wọ́n forí kó ń bẹ̀ bó ní band A ó sì mọ̀ subsidize fún band B bóyá wákàtí iná náà sì wá fi ń subsidize àmọ́ àwọn oníbàárà tó jẹ́ band A làwọn tí yóò jẹ mùdùnmùdùn compensation yìí o wọ́n ní wákàtí tán fún wọn wọ́n ní tí ò tó sì jẹ́ wípé àwọn ni wọ́n ń sanwó jù gẹ́gẹ́ bí NEC wọ́n ṣe sọ wọ́n ní àwọn disco 9 ìgbọ́dọ̀ sanwó tánràn fún àwọn 152 tó jẹ́ kọ́sítọ́mà àwọn tí wọ́n wà lórí feeder 152 electricity feeders tí wọ́n ń lò tán fi ń supply iná fún àwọn oníbàárà àwọn káàkiri Nàìjíríà ọ̀nà méjì ni wọ́n gbọ́dọ̀ fi sanwó yìí mo ní ṣe káàsì ni wọ́n ní kì í ṣe káàsì ẹ̀wọ̀n gbọ́nà àkọ́kọ́ o wọ́n ní ọ̀nà àkọ́kọ́ ni wípé kí wọ́n máa fún yín ní credit ìyẹn recharge credit bẹ́ẹ̀ bá sì ń recharge bóyá wọ́n á fún yín ní 50 bóyá wọ́n á fún yín 100 lé ní according to bọ́n ṣe jẹ yín ní iná sí wákàtí iná tàbí
kán fi fún yín ní wákàtí kán rèézi wákàtí bóyá eléyìí tán fi fún yín 20 hours àbí tó yẹ kán fi máa fún yín 20 hours kán sọ di 26 hours per day mo níyàn ò lè work abẹ́rù kò lè work bó lẹ́sìn mọ̀ ẹ mọ̀ jókòó ti wákàtí ẹ mọ̀ waago àwọn tó jẹ́ wípé wọ́n lè múná lọ ní 50 times àmọ́ yọ bọ́n ṣe mú lọ wọ́n ń tètè mú dé wọ́n náà ń tètè mú dé ní ìsìn láwọn tó wà lórí band A wọ́n sì náà ń fáwọn kan níná mo ní tó mú wọn jẹ gbèsè wákàtí tó sì jóun náà ló jẹ́ kí wọ́n ní kán san compensation yìí mo ní wọn lè rí dí kán fi ṣe credit àbíkílẹ̀ lérò kẹ́ ẹ máa wo bí tẹ́ ti ń recharge bóyá ẹ lọ recharge fún 100 units kẹ́ ẹ bá 200 units mẹ́ẹ̀ kán fi ṣe credit àwa ń ṣe agbẹnusọ fún inú wọn wá ní àwọn disco tí wọ́n forí kó jápìn yìí wọ́n láwọn ní Abuja electricity distribution yẹn ará Abuja wọ́n ní ẹmọ rẹ̀ tí Èkó electricity distribution company mo ló dá abẹ́ yẹn ará Èkó wọ́n ní gbogbo fídà àwọn tó wà lórí band A tán fún iná tó yẹ kán fún yín ẹmọ rẹ̀ calculate owó yín Port Harcourt electricity mo ló dá Kano Kaduna Ìkẹjà náà wà ń bẹ lọ tó yàtọ̀ sí Èkó Ìbàdàn Benin wọ́n ní gbogbo àwọn mẹ́sẹ̀sán mo ló ti ẹ̀dá inú mi dùn báwọn gbogbo ẹ̀yin mọ̀mọ́ tí wọ́n ń fìyà náà jẹ ẹ mọ̀ retí gbogbo yín ẹ tún gbé páálí jáde ó dàbí ẹni pé nec ti ń gbọ́rọ̀ yín nísìnyí yóò ó sì dábẹ́ tó ráwọn ní regulative body tó yẹ kán máa ṣe gan náà ṣẹ̀ṣẹ̀ ṣe ó dá ẹsẹ̀ ń tẹ́ gbà ńlá ìròyìn tààrà àyíká lánàá nu alákọ̀ọ́kọ́ ní ìròyìn tòní ẹjẹ́ adé rivers ńlá fi bẹ̀rẹ̀ ibi gíga láti mú ọ̀lẹ̀ jẹ níbi tí Fubara fún ara rẹ̀ tó ti gahùn sí Mike tó ti sọ wípé kéèyàn kankan wọ́n gbèjà àwọn ọmọ o wọ́n ló ti ẹ̀ dá bẹ́ẹ̀ ó ní gbogbo wọn kọ́ ló ń bá wí ó ní àwọn tó ń bá wí mọ́ra wọn o ó sọ fún wọn báyìí olóhùn rí wọn ó ní ìgbésẹ̀ tán gbé tóun ò rán wọn ṣẹ́ pé wọ́n ń kọjá àyè wọn ń tán bá rán èèyàn lèèyàn máa ń ṣe wọ́n bá sì rán èèyàn gan níṣẹ́ ẹrú èèyàn máa fi tọmọ jẹ ni ẹ mọ́ lọ jẹ́ṣẹ́ tóun ò fi gbẹ̀bí òun ò fẹ́ gbójú ẹ̀bí òun mọ̀já ara ń jà Ọlọ́run sì ń bá òun jà òun mọ táìmù tó bẹ̀bẹ̀ òun mọ táìmù láti ṣàgídí tẹ́ ẹ bá wá fẹ́ fọwọ́ kún òun ẹ jẹ́ kó mọ̀ọ́mọ̀ ẹ mọ́rẹ̀ gbégbèsẹ̀ débi pé wọ́n wà mọ́ fi ba òun lórúkọ jẹ́ bóun sì ṣe ń sọ̀rọ̀ òun ò tanú àbùkù bá ààrẹ Tinubu kẹ́ ẹ mọ́tún lọ yí ọ̀rọ̀ òun ò sì tanú àbùkù bá Wike torí lẹ́nu ọjọ́ mẹ́ta Wike náà ń sọ wípé ṣé ẹni tí ààrẹ Tinubu ń bá bẹ̀bẹ̀rẹ̀ yẹn Fubara táwọn èèyàn tún dáná de òun lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn kọrin fún lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn kọrin fún Ibas àtìyàwó rẹ̀ tí ibi tó yẹ ká ìyàwó ààrẹ Tinubu lọ tán ní àwọn ò bá ṣe ààrẹ Tinubu náà fẹ́ rí ó ní ṣé ẹ̀ńtẹ́ ń gbèjà nù pé àwọn olólùfẹ́ àwọn fan àwọn tí ń tẹ̀lé Fubara ní ṣùgbọ́n Fubara náà ti wá ó ti já wọn wọ́n ní gidi o bẹ́ẹ̀ náà ló ń sọ ó ní ta ló sọ fún yín gan pé ọkàn òun padà sórí àlééfà yẹn mọ́ ọkàn òun ti sípò ń bẹ spirit òun ti kú ń bẹ kì í ṣe ti kú kì í ṣe ta òun gbádùn ara òun ní ìsẹ́wò bóun ṣe rí ìyàwó òun ráyè tìyàwó òun àtàwọn ọmọ òun ẹ̀yin tẹ́ ẹ gbéṣẹ́ lẹ́nu lọ́wọ́ náà lẹ́tún blame òun ó bá jẹ́ torí ipò yín náà ni ẹ dipò yín mu ní tó fẹ́ resign ní honourably bíi tàwọn olóògbò èèyàn mélòó ló lè ṣe olóṣèlú mélòó ní resign jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ka tó gbọ́ ti prophet tán kìlọ̀ fáà rẹ̀ Tinubu ẹ bá ń tẹ́tí Fubara sí ilẹ̀ agbára bá a bá padà dé ká ṣàtúntò díẹ̀ lé lórí ká wá sọ̀rọ̀ lórí ti prophet. ẹ wọ́n bínú ẹ̀yìn èèyàn wa àti ìlé lo ti Fubara àti prophet lákọ̀ọ́lò torí òun ni Fubara fi dáhùn tó fi fèsì tí ó fi yé wa dáadáa. bá a bá ṣe ti Fubara lálákọ̀ọ́kọ́ bí gbà tí we are putting the cart before the horse ni kò sì yẹ kó rí bẹ́ẹ̀ ẹ̀sìn ni ó fa cart ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ti bàbá yìí ná. I am an apostle of Jesus Christ. I am a prophet. And the Spirit of God said to me specifically to tell the entire world that as of today, the sovereignty of a subnational called Rivers State is conferred in His Excellency, Simela Naye Fubara. Therefore, I'm saying exactly as it was given to me, all those that constituted themselves, Rinko, the Holy Spirit mentioned to me, the other River State elders that are opposed to him, and including
the minister of the Federal Capital Territory, Eze Buwa Wike, God said I should tell everybody, all you are doing against the current governor, that you are challenging his authority. Beware that as of today, God said the authority to lead, he confided on His Excellency, Governor ku-miyettyAllah Fubara. Let all be aware. ṣé ń gbọ́ o mẹ́sẹ̀gì alákọ̀ọ́kọ́ nù ẹ mọ̀ gbọ́rọ̀ bàbá yìí dáadáa o ó dìídì gbéra rẹ̀ wá síbi tí ó ti mọ̀ wípé Fubara ń bọ̀ kò rèé sọ fún Fubara kó tó sọ̀rọ̀ yìí o Fubara bá gbọ́n tí Fubara fi dá lóhùn torí ẹ̀ mo ti sọ pé àkọ́kọ́ gbọ́ tẹnu rẹ̀ náà ẹ mọ̀ gbọ́ ẹlẹ́ẹ̀kejì ó sì ń wá fáàsì ibi tó wà ó lọ́lọ́run ló sọ fóun kó ń sọ fún Wike kó wá Wike àti president la Àbújá o ibi tí Fubara wà ló ti wá give message lòdì sí president àti Wike ní ìṣẹ́jú péréte kí ìjà parí. Lamentation, I'm sorry. Lamentation. I got it now. Chapter 3, verse 35. And this message, the Lord said I should deliver it to President Tinubu. I am standing in my office as a prophet to the nation to turn aside the right of a man before the face of the Most High, to subvert a man in his cause, the Lord approved not. Who is he that saith, and it cometh to pass, when the Lord has not commanded? I want to say very emphatically, the suspension of the governor of Rivers State is engineered by Satan, and God is not by it. Therefore, I make bold to say to President Tinubu, lift the suspension with immediate effect. The suspension is a subversion of the governor and the government of Rivers State. The Holy Spirit specifically said to me, Honorable Amehule, who is leading the impeachment fight, God said I should tell you, you are challenging his authority, and that what you are trying to do is not of him, and it is not going to stand. Therefore, I declare by the authority of the Holy Ghost, the suspension of the governor of Rivers State lifted. And I now ask God, the great judge who gives power, who removes one from seat of authority and bringing another one, to dispatch his angels to wherever the president is, wherever the senators are, wherever all their collaborators are. Let their sleep be seized. Let their rest be seized until they bring back the governor of Rivers State. Thank you. ẹ wá bá ń tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ ọgbọ́n àti ìmọ̀ òye tọ́lọ́run fún Fubara tó fi dá lóhùn. When I go for an event and the body language of the environment, if it's not in tune with what I believe in, I feel very unhappy, because for a lot of you here, you don't know what the situation is. It's not about Oshobe. It gets to a situation where Oshobe don't solve problem. That's the truth. So for that reason, I'm a bit careful. But this particular event is something I honestly cannot avoid. Paklak is a very special person to every one of us, and more especially to me. So I feel I'm indebted to him. Yes, I might have supported the burial program, but putting in my presence here is the most important thing. Before I go into the main business, because I found out that a good number of you deviated from the program today. The program is a tribute for Paklak. It's not an issue of Fubara.
ṣé ẹ̀yin náà gbọ́n tí Fubara fi kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ gbọ́ odidi ọ̀rọ̀ lẹ́nu rẹ̀ ní ìsinyìí ẹ mọ̀ wò ti plaster ẹnu rẹ̀ o nǹkan kan ò sí Fubara ó wà òkè ó sọ ó ní wọ́n ti ń yà bàrà kúrò lórí ìdí tí wọ́n ṣe gbé program tó ń ṣe tóun wà ń bẹ̀ ó ní tóun bá sì ti wo body language tóun wo bí program ṣe ń lọ pé tí body language yẹn ò bá ti sọ positive fóun kò ní í dùn mọ́ òun o ó ní tó bá fẹ́ kínú òun dùn kọ́mọ̀ wulẹ̀ sọ ọ̀rọ̀ òun bì torí ìdí tí wọ́n ṣe pé ìpéjọpọ̀ yẹn ó ní ti Pa Clark bàbá yẹn dàbí ti bàbá Ayọ̀ Adébánjọ fún Afẹ́nifẹ́re ni wọ́n ní kì í ṣe torí tóun lẹ́sẹ̀ pèpàdé ẹ mọ̀ wá kẹ wá mọ̀ kàbáàsì kẹ mọ̀ sọ ó sopé pé ẹ fi ó sopé lẹ́ẹ̀ mọ́ bí tọ́rọ̀ dádé dúró ẹ mọ̀ tún rúná sí ti wọ́n ti ń ṣẹ́tù. I am not disputing the message God gave to you, my bishop, but in this particular event, it's a message to talk about Pa Clark. Because the way you hammered it, when they live here, that is not the way to be presented. It will be similar like Fubara has gathered his supporters to make statements against the minister and the president. That is not what I need now. What I need now, even some of you, have you asked yourself, do you think I am even interested in going back there? I want to ask you, don't you see how better I look? Do you think I'm interested in it? If I have my way, I say it's here. This is an altar of God. I don't wish going back there. My spirit has left that place long ago. So all this, I want everybody to focus. Please. It's not everything you do. You think there's some fight you don't fight. There's some things you don't do because you need to ask the person. Does he want it? I have peace. If you have known me, you've been seeing me, you can say I look better now. In as much as we have things that we need to do for our state, we know people have made sacrifice for us, and we, one way or the other, have to stand by them. Does not mean that we should start firing without any targets. We need to be focused. Our evening here is about Pa Clark. It's not Oshobe, it's Fubara, Oshobe, same place. I want that. And like I said, it's about Pa Clark. Every other thing that is said here, every other admonition by whoever is your personal view. It does not speak or does not present the purpose of this evening. I mean it, and I want you to quote me anywhere. We're here talking about the life of a man who lived a life of sacrifice. Amongst you, the women here, do you have forgiving spirit? Your hearts are bitter. You don't forgive. Those are the important things. We're here talking about a man who spent his own money to go to court for me. A man who gathered people to say, fight for Fubara. But some of you here, your hearts are dark. But one important thing, that you have your boarding pass. It's just you're waiting for the flight. So you need to retract your ways. What is special about Pa Clark? Maybe when he started his life, he might have made his own mistake like every one of us. But at a certain time in his life, he believed that I want to live a life, I want to dedicate my life for others. And he did it, and he did it well. I am a beneficiary of that. I've never met him one day. I spoke to him a few times on phone, but he stood by me. I've never gone until his death. The first time I stepped my feet into Pa Clark house was when I went for condolence. I never went to his house. But he stood by me. He supported what he believed in, injustice. And that is the man we are celebrating this night. Don't do things because you want to do them. Do the things I want. I am the one wearing the shoes. I know the solution to my problem. I know how to walk through my problem. There are some things you will do rather than bring peace for me. It spoils my peace process. It gives me problem. So I'm cautioning everybody here. I'm serious, and it's very important to say it here in the church so that it's not something I'm passing a message to anybody privately. Before you do anything that you claim you're doing for me, seek my consent. I said it before. Do you even know what I'm interested in? My spirit has left this place. I'm already my body parts, I have it already, but not I'm going to die now. I'm not going to die now. The reason is not that I'm too young to die or too old to die. I have a wife and I have kids that I need to bring up. They need me now.
more than ever. So when I finish that work, and also finish the work of humanity, the aircraft can land. I will board gallantly. So let me thank everyone. Ọ̀rọ̀ ńlá Fubara ó gbéná sójú ni wípé ẹ wá ẹ mọ̀ wá yìn mí kẹ́tún mọ́ ba gbogbo ọ̀nà àlàáfíà tá à ń wá ẹ mọ̀ bàjẹ́ ọ̀nà àlàáfíà là ń wá ẹni tó bá fẹ́ ṣe nǹkan ẹ sọ fún mi tó bá ti jẹ́ nípa mi tẹ́ ẹ fẹ́ forúkọ mi sí ìwọ tó o fẹ́ sọ prophecy tó o fẹ́ sọ ìran kó o tó gbẹ́nu lé níta gbangba kó o tó ganu sí máìkì jẹ́ mọ́ o ìran tọ́lọ́run bá fi hàn gbogbo ìran kọ́ lẹ́yìn Ọlọ́run ò sọ pé Ọlọ́run ò fi ràn hàn o ṣùgbọ́n gbogbo nǹkan kọ́ ni èèyàn máa ń sọ sọ́lọ́run sọ fún ọ pé kó o lọ sọ àti pé ńgbà tọ́lọ́run fi hàn ibo ló fún ọ location ibo ló fún ọ pé kó o ti lọ sọ ṣéwájú òun ni àbí kó o gba ọ̀dọ̀ ẹni tí ó fi hàn sí ó ṣe gbá sọ̀rọ̀ kìlọ̀ tàbí kó o lọ sọ́dọ̀ Wike ìbọn méjèèjì tí Ọlọ́run fi hàn sínú kí ló wá dé tí ibi tó ń wà kán máa rò wípé bóyá òun lòún ràn yín ó lóun ò ní ṣerú ẹ̀ mọ́ o ó ní iná èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì ẹ mọ́ kó bá òun ẹ mọ́ bá tòun jẹ́ aṣọ àlà lòún wọ̀ kó níyàn kí mọ́tàpọ̀ sáàlà ń tà ń sọ gangan ló ṣẹ̀ ń ṣe yìí bí bá ṣe bẹ́ẹ̀ ni ẹ rí i pé lẹ́yìn tó ṣẹlẹ̀ ní tí wọ́n bá tún gbé síta ọ̀rọ̀ rẹ̀ tán bá tún sọ ní tí Wike ò bá sọ Wike náà ti wá sọ̀rọ̀ ó ti ganu sí Mike ṣé ká kọ́kọ́ gbọ́ lẹ́nu mọ̀mọ́ Briggs tán sọ wípé tó rárá àwọn tán ń dá sọ̀rọ̀ nìyẹn tán sọ pé kò lè yín bẹ̀bẹ̀ mo rò pé inú Wike ó dùn ní ìsìn pẹ̀lú language ṣùgbọ́n nígbà tán bí láwọn ọ̀rọ̀ kan náà sọ pé Wike dọ́gbọ́n ní agídí Ọlọ́run. Ó rẹ káàbọ̀ padà ẹ rí i pé Fubara ò mú lẹ́rọ̀ kò ti ẹ̀ rán anybody bó ti ẹ̀ jẹ́ wípé gba àwọn èèyàn kan wọ́n ń gbé placard wọ́n ṣe oníṣùnú ogun tẹ́ ẹ bá fẹ́ ṣe ẹ mọ́ fojú ń gbolẹ̀ kó mọ́ bá àgbà ojú ẹ̀ bí mo ló dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn kan sọ wọ́n nínú ọ̀rọ̀ rẹ̀ wọ́n ní kò ti ẹ̀ ju ẹni tó fẹ́ defect wọ́n láwọn olówó ń gbé kiri kó fẹ́ defect ó ń ra bàbà dọ́dọ̀ ọmọ Briggs ara àwọn àgbààgbà Rivers náà ní ṣùgbọ́n obìnrin ni wọ́n náà wọ́n ń kàn nípa wípé bí Fubara ó tiẹ̀ bá ń ṣe coalition tí ó bàbá yín ṣe ìpàdé àlàáfíà pé kì í ṣe pé ó ń bọ̀ wá mọ́ ra bàbà fún yín o mọ̀mọ́ ilé ìlú òun ò gbà pé bí Fubara sọ̀rọ̀ sóńgán òun ò ní kò kàn mandate òun ló ń jà fún toró ń wà nínú àwọn tó dìbò fún pé Fubara ò lè sọ fóun pé òun ò ṣe mọ́ àwọn làwọn dìbò fún kò sì sọ bẹ́ẹ̀ fáwọn nígbà táwọn ń dìbò fún wípé àwọn kan ó dẹ̀rú bá òun ó kú òun bẹ́ẹ̀ mo ní àárín agbami ní Fubara wá o ogun pupa ń wájú ogun Fáráò lẹ́yìn ó fẹ́ jọ̀wọ́ ọbẹ̀ ẹlẹ̀ ó fẹ́ yááfì ibẹ̀ ṣùgbọ́n àwọn tó dìbò fún wípé rárá ọ̀lẹ kọ́ làwọn dìbò fún ó sọ fáwọn pé ó ṣe bí ọ̀lẹ akíkanjú náà dìbò fún ẹjẹ́ àdó ọ̀lẹ́nu mọ́mọ́ Briggs. One of the things he said while he was dying was, I am a Nigerian and I love Nigeria. I totally understand what he said then and what he meant. But I also know that a few weeks before he died too, even before then, he kept saying and he kept reminding that we must not abandon you, Governor. He said so. You must not abandon my son. He kept referring to you as his son. And I promise you, we will not abandon you. You are not abandoned. Chief Ike Clark has left great footsteps in the sand of time, which all of us who have had the honor to serve under him, to work with him, to be told off by him, to be ushered in Abuja, everybody was claiming, he calls me into his bedroom, I go into his bedroom. That's daddy for you. Everybody went into his bedroom. You go in there and you feel special. And he made everybody feel special. And one thing he always believed that must happen, and those quotes are here, and I will use those quotes to round up. The elders have put it together. The one I love the most is, he said, you cannot take our oil and leave our people in poverty. We demand justice, not charity. That is the truth. Niger Delta demands justice, not charity. We're very rich. We have no business being poor. And he also said, if oil were found in the north, would we be treated this same way? He also said,
We are not beggars. We are asking for what is ours. River State today is asking for what is ours. Not everybody is a politician, but I assure you that in choosing not to be a politician, I have chosen to make sure that I hear and know what politicians are doing and saying in our name. Therefore, we believe and we know that our governor is going to come back. Our governor is going to come back. He's going to come back stronger. The support for him is going to be stronger. And we, through him, are going to demand for more, much more than we are getting today within this space of Nigeria. Chief E.K. Clark, in all he said about loving Nigeria and wanting to remain a Nigerian is true. We also love Nigeria. But I stand here to declare that as much as I love Nigeria, because I am still a Nigerian, I love. Ó dá o náà lẹ ti gbọ́ lẹ́nu mọ̀mọ́ bricks yẹn o oníkálukú sáà ń du mandate wọn náà ni prophet of the Lord wọ́n ní Ọlọ́run làwọn ń ṣàṣojú fún wọn ní gbogbo ẹni tó bá gbìyànjú láti dènà de Fubara pàápàá jùlọ tán gba ìjọba lọ́wọ́ rẹ̀ tán suspend ẹ̀ wọ́n ní bí Ọlọ́run ṣe fa ìjọba Nebukadnezari ya lọ́lọ́run ó sì fa ìjọba wọn ya wọ́n dárúkọ ààrẹ Tinubu ń sòsè wọ́n dárúkọ Wike wọ́n ní by the spirit of the Lord tó rán àwọn díṣẹ́ wọ́n ní wọn ní nísinmi torí ẹ̀ mo ṣe kọ orin Sunny Adé tá a kọ lẹ́ẹ̀kan. ṣùgbọ́n ní báyìí ká tó kúrò ká tó palẹ̀mọ́ ká tó panudé ká tó gbẹnu kúrò nínú ọ̀rọ̀ Rivers ẹ jẹ́ àgbọ̀n tí Wike sọ o torí àwọn oníròyìn náà tó ti ganu sí máìkì o bóyá ó ti gbọ́ pé Fubara sọ̀rọ̀ ni lọ́nà wọ́n bá bí wípé ṣé Fubara wálé rẹ̀ lóòótọ́ tó bá wálé rẹ̀ sódì ọ̀lẹ́sẹ̀ mú kí ló ṣẹlẹ̀ gangan kí ló dé tí ìjà yóò parí ẹ jẹ́ àgbọ̀n tó sọ. Yes, he came. He came with two governors and one other person. Unfortunately, the two governors are APC governors, unfortunately. So I will not pursue him. And he said, he wants peace. Fine. I want peace. Right? Have you forgiven me? You see, that's the problem you have. A man came. There are steps. You see, I don't understand how a man came. You know, you would think that this thing is just, when you just came to have, I want peace. Then you go, and peace has come. What that means that there's an open door, an open window for you. Take the necessary steps to show really you want peace. Indeed, this is a self-inflicted injury. Doesn't need it. Doesn't need it. When this thing started, I called him. Sheyi Makinde was there. Oton was there. Ibasu was there. Ogbeni was there. And we were scouting. We started that look. This thing is not good for you. God has given you this thing. Why not humbly and don't allow people to push you? They are telling you to act, you're a governor. We know. Nobody is taking it away. You're a governor. But also mind you, that people labored day and night. And all I have said, don't abandon people who have labored, who have toiled day and night. They say, oh, we can try to control, demand money, this and that, this and that. I'm sure all of you were of that opinion. There's nothing, they have a television called Arise, who just, without even facts, they are noted for it. They push him and push him. Governors can push him. And where are they now? I think those governors are enjoying their own. You see, that? You don't need to happen to that kind of problem. This is a young man. I said, look, go this way, you will not have problems. People came, don't marry him, don't marry him. Asserted yourself as governor. You are asserted now. Trouble has come. People push you. Look, they declare state of emergency. Who wears the shoe knows where the pitch is. Who will suffer? Okay, assuming now you don't settle this problem, and the state of emergency is called off, has the problem ended? Has it ended? No. One, assembly will still be firm.
as they have been. So the council will still be there. They will not pass their budget. You won't get money for the federal allocation. So when he came for the meeting, did you give him a time for peace? I cannot. You came with people for the first time. Yeah, did you agree on follow-up? I will not say follow-up now. Why do you talk like that? You came and say it's good. Now, what does it mean? I haven't done that. You take the necessary steps. That's what you do. Let's talk about You talk as if you are not. Is there anybody who's under? Hold on. Is there anybody who's under 18 here? Hey, Governor, why would you have to ask me what are the necessary steps? What are the conditions you gave? What conditions? What are the conditions? The roadmap you gave him to follow. Let me tell you. I told him. I said, look, I don't think you have the capacity to really make this peace because it's not easy. And that's why when I read what I read yesterday, I felt so bad. I said, well, why? If we are making peace, there are people who are demonstrating every day. If they are making peace, there are people who are busy on television insulting people. How do you feel in that case? No, that's what I'm saying now. That's the point I'm making. At least you have not tried to take a step to say, look, I'm not a party to all these things that you are doing. Do you understand me? But that's not enough to say you have really, you must take steps. Have you made assembly people? There are leaders you should meet. I don't know what I'm saying. It's not to say, I want this. Yes, you must show by conduct and by action that indeed, look, when I was chairman of council, some leaders of the party tried to balkanize and tried to impeach me, right? Impeachment is a constitutional provision. So I sat back. I'm a politician. I sat back. I called our team. Look, what do we do? We stood to conquer. All people say, we don't go agree, we don't go agree. They're not there. You have to use your head. The belief is that it is you that will have to hold his hand and probably hold his feet to the ground and take him around that path. I've never seen the kind of politician that you are. Is that how you play our politics? You made me. You made him how? You were the one who introduced him. Other people have taken listen now. So if he's in trouble now, it is you that will have to hold him and navigate all the paths. Listen to what I said. When you hurt people, it's not a one-day thing. So you still feel hurt? It's not me. You see, that's the problem you have. When you say me. Yeah, you symbolize. Hold on. You symbolize that is the mistake you make. The day you lose your leadership is the day you think that you can take decision on behalf of people. Don't dare it. Make sure everybody is part of what you are doing. And how is everyone part of what you are doing? You have a speaker of the house. Have you made an attempt to talk to speaker? Let it be that there's no inroad. Did you understand me? Then that propels me, what's going on? Have you seen the people? Look, I've done my best. I've told them like this. They have said like this. Then somebody will now come in. Not just somebody wanted to say we want peace. You told the governor all of this. No, I'm asking you. No, the point I'm making is that I had a problem when I was council chairman. That they have organized for councillors to impeach me. I didn't sleep. I called my team. Impeachment is a constitutional provision. It's not a coup. I didn't wait. I had to move in. I said, listen, the way people understand is not what happened. The way you don't know, that's how it is. This one is even more dangerous. Listen, let me tell you. That's why you should not listen to people. This one is even more dangerous. When Supreme Court has come out in a judgment to say you have no budget and you're spending public money, is it more dangerous? What facts do you want anybody to present again to any panel? That's why you must go all length. No, seriously. Ó jọ bí ẹni pé Wike fẹ́ dáríjì o, Wike dúró ayé Ọlọ́run ni ayé Ọlọ́run ló gbà nínú ayé Fubara o, ṣùgbọ́n n tó sọ kí Fubara náà kúkú yá tẹríba pátápátá tàbí kó lè resign kó náà take the bull by the horn kó ṣèkan bẹ̀ ìwọ tó lóun fàlàáfíà lóòótọ́ ẹ wo orú ìgbésẹ̀ tó gbé lónìí nísìn kò tí ì tẹ́ Wike lọ́rùn ó láìkí ẹ̀ náà wípé ó bá àwọn tó ń tì í wí ṣùgbọ́n ó fẹ́ kó lé àwọn èèyàn pa lẹ́yìn ẹ̀ kó wá padà wá di ọmọ òun bọ́ì òun mọ́tò bọ́ì n tó fẹ́ nìyẹn kó wá rè kó sí n tó burú nínú kó rè bá àwọn tọ́jọ́ ṣiṣẹ́ fún un torí lóòótọ́ lórí ọ̀rọ̀ òṣèlú wọ́n ẹjọ́ ṣiṣẹ́ ni ọ̀rọ̀ òwò ọmọ ni
ṣùgbọ́n kó padà lọ bá wọn tó bá fẹ́ make peace kó náà stoop low agbára padà sọ̀wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé Wike fẹ́ ka mọ́kànnà àwọn nǹkan kan wà tí ò ṣe sọ ń ta ẹ̀gbọ́n tó ń sọ wípé ṣé àwọn tó wá bí òun lẹ́jọ́ àwọn oníròyìn tán ga máìkì sóun lẹ́nu pé ṣé ọmọ 18 years wà nù wọn tọ́rọ̀ ò fi yé wọn ó láti sọ step tí ó take báyìí o ṣùgbọ́n bẹ́mi ṣe rí Fubara yìí ọ̀rọ̀ tó sọ lónìí pàápàá jùlọ sí èèyàn Ọlọ́run tó lóun ríran àwọn èèyàn gan wọn dárúgúdù lẹ̀ ẹ wá ṣe condolence fún Elder Clark ẹlẹ́rìn ríran ṣe gbàbújá lọ́kẹ́ rè ríran fún ẹ̀ńtẹ́ ríran sí ó sì wá jẹ́ ibi tí Fubara wà mo láìkí Fubara bó ṣe gbé ìgbésẹ̀ yẹn o òun náà ti mọ̀ páwọn kan wá igi wọ́rọ́kọ́ ti ń dáná rú ni mo sì rò pé òun náà ti ṣetán bó ṣe jẹ́ pé ó ní kò wò ó mọ́ ọkàn ti kó ń bẹ̀ bóyá yẹn ó tún jẹ́ kí orí Wike kó tún táṣì sí wípé mọ̀ wẹ́ndà ni ó wá bẹ̀bẹ̀ tó ẹ̀bẹ̀ wo nìwọ náà ń dúró tì wo lọmọléègbè máa sòfin tó fẹ́ impeach èèyàn náà tẹ̀ta lọ́lọ́run ò lè impeach gbogbo àwọn tó fẹ́ impeach èèyàn lọ́lọ́run bá impeach àwọn kó tó dàárọ̀ là ń kọ́ Wike náà jàre ó ní lọ́wọ́ ẹ mọ̀jà pẹ́ńbẹ̀ ọ̀rọ̀ pọ̀ tó sọ wà lé lówó ẹ̀ tán. And you are still asking me, am I open for reconciliation? No. I mean, I don't, all you want me to do is to turn to his house now. No. I mean, you can summon him. If you call him, the governor definitely will answer you. And you tell him that, okay, I've seen what you are doing, but you still need to do this. So that's what I'm trying to tell you now. What has he done now? That's what I'm trying to tell you. I have told you here, look, the leadership. You have assembly. You have national assembly. You have the party. Look, party chairman. Look, speaker. Look this. Or you, sir, can you summon a meeting for me? To see speaker, to see our leaders, to see party chairman. For example, you know what I'm saying? Those are the kind of things people expect you to do. Now, let me tell you. As I speak to you, ask, is there any so-called elder in Rivers State who has shown that they want to help him and have come out to say, listen, Mr. Minister, Mr. This, is there no way this thing has gotten to this point? You know why? You know why they can't come? The atmosphere is poisoned. No, you know they can't come. I don't know. Beyond the atmosphere being poisoned, I don't know. You know, they have, you see, what an elder does not behave like an elder. He loses respect as an elder. Because why? I saw you making statement on television. You didn't talk as an elder. So you can't come to me now. So that's why I said that. Agbára burúkú ló ń gun Wike, agbára burúkú kí gbogbo àwọn elder oníkòsẹ̀dá kan ní gbogbo Rivers àti àwọn elder ó kó gbogbo àwọn èèyàn rẹ̀ mọ́ ó ní bàbá kan tó fà lọ́wọ́ o lẹ́nu ọjọ́ mẹ́ta tó lọ sí Rivers yìí o sí Port Harcourt tó ní ara àwọn tó jẹ́ kóun ń fi Fubara sórí oyè rèé o ó kó gbogbo wọn pọ̀ báyìí ó ní kò sí ẹ̀dá ìyọ̀kan níbẹ̀ ó wá expect pé kán gbéra wọn wá bá ọ yóò ṣeré ìbọn tí wọn náà bá wà àlàáfíà pé ó dáa o èmi náà fà láàfíà ẹ̀yin ẹ̀ dá àṣẹ pé wá pọ̀ o kí ni ọ̀gbẹ́ni ìfira ẹ̀ pè náà. ó náà lẹ ti gbọ́ yẹn o mi ò rò pé ọ̀rọ̀ míì tún wà tá a fẹ́ sọ lórí ẹ̀ mọ́ wọ́n ti kilẹ̀ wọ́n ti kìlọ̀ fún ààrẹ Tinubu pé bẹ́ẹ̀ bá tètè ṣe bó ṣe yẹ pé Ọlọ́run lẹ́ ń dojú ìjà kọ o kì í ṣe Fubara o bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n gbé ẹjọ́ lòdì sí ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ Rivers náà àwọn náà ò fi ṣe ti spiritual nìkan gbé ìgbésẹ̀ fisikali gómìnà PDP torí ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dì kó wọ́n bá fẹ̀ lójú lọ́dọ̀ tàwọn náà ó dẹjá kú lórí ọ̀rọ̀ ti Rivers o ẹjá dé ọ̀dọ̀ Sowore náà ganu sí máìkì akàn yọlù náà ni níbi tó ti ganu sọ̀rọ̀ ti nance yẹn wọ́n fẹ́ fòyì kọ́ wa lójú wọ́n fẹ́ máa parọ́ fún wa wọ́n ní bọ̀bọ́ yẹn ti bẹ̀bẹ̀ àwa náà mú wa nù ìṣúná àwọn kan ló wá ń jáde sínú kọ́mẹ̀ntì pé kó bẹ̀bẹ̀ o pé àwọn tí wọ́n pera wọn lọ́rìjínà yẹn gan-an olóṣèlú lẹ́ ń wò yẹn àwọn olóṣèlú ló ń wò wọ́n o àwọn olóṣèlú ló ń lò wọ́n o bí ẹni pé Sowore mọ ń tààrùn rò ní nínú comment section bí ẹni pé mèrò ọkàn wa bí ẹni pé bá wà ń bẹ ló wá ganu sí máìkì ibi tó ti ń sọ̀rọ̀ náà ó nínú pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà ó tún ta bábítà òbí mo lọ́rọ̀ politics yìí náà àmú wá fún yín ṣùgbọ́n ẹjẹ́ àgbọ̀ ti nance gangan ó sì jẹ́ àwọn olóṣèlú kí ni interest àwọn olóṣèlú nínú ẹgbẹ́ ọmọléèwé ó dẹ́ bá ń tẹ̀sí ilé agbára.
President of NANS during my own time were two guys. That was Olusegun Mayegun, who was president of the University of Lagos Student Union. Were you a president of the Student Union? Yes, after Mayegun. Okay. So, and then when he left, Nasir Okura from BUK became NANS president. And then one fellow, Noja, was his secretary. All of us were undergraduates. So there was no room in those days for a PhD holder to be NANS president. PhD candidate. Or candidate. Whomever they call those ones, anybody who is studying PhD in a university should be a member of ASU. Because what people must understand is that the moment you start your master's degree, you are already, if you want to, in the US, put in some kind of academic research or a supportive role to a professor in case you want to become a professor. Right. That's how. I was a professor for 8 years with a master's with an MPA. So how do I go back to the University of Lagos, register for an MSc in maybe or PGD in the most popular one is what they call the Politics of International Diplomacy, MILD, Masters in International Law and Diplomacy. And then I go back to NANS and just to become president of NANS. It is unbelievably dishonest and disgraceful. It's very interesting. And that they even try to defend it is the worst thing that I've ever heard. But the truth is that they actually go register so that they can take over NANS. Because it is the people who need them that will tell them where to register to go to school so that they will have that credential. According to them, there's a clause in the NANS constitution that says anybody that has an 18-month program can become NANS president. And so they'll go and register somewhere. They may not have even been to that school before. We call them non-academic students in our time, or career students. And so many of them were students some 15 years ago. The one that have been beaten up, Atiku Issa Abubakar, used to write articles for us in Sahara Reporter some 10 years ago. Are you serious? And then one day he called me and said, I'm going to become NANS president. My first reaction is that, don't you have kids? Okay, do that. What's wrong with you? Of course, I defend his right to personal liberty and dignity. But I do not support him going back to the university. Atiku Issa is probably about my age. So, and that's the question I asked him. So what are you doing in NANS? Of course, his response is that, well, the other guys are my age too. No, so I asked him, where did you go to school? He said he's doing law. He went back to read law. What university is that? Some Kogi State University. I'm sure he went to register to read law for the purpose of and when he was about to do his inauguration, the people he invited had nothing to do with NANS. Atiku Abubakar, Shekarau, Wada, who was former governor of Kogi State. Those are the people, and he tried to use me to legitimate. He invited me. And I told him, I said, can you send me the list? And I sent him a message. I said, who amongst these guys even participated in student unionism during their own time? Most of them didn't even go to school. So you didn't go? No, I didn't, of course. I rejected it outright. I understand that if Governor Shekara was there and he was even rough-handled. Yes, because that's what NANS has become. It has become like an organization for people who engage in thuggery outside to become, of course, the thuggery wing of the ruling party or whomever is in charge of NANS. So I started a campaign yesterday, say free NANS. That's like NANS should be returned to undergraduates. See, one thing that people don't understand about this National Association of Nigeria Students is that it is not just an organization to fight. It's a training ground for people who want to lead in the future. I left the University of Lagos some 35 years ago, but my best credential is based on my integrity as a student union leader. In fact, all these leaders in Nigeria, whenever they want to come and campaign for office, they will tell you they were student union people before. They will figure out, or they will say they are former activists. So, and when NANS was NANS, it was a tough place, or student union for even people. No matter who you are, if you don't have the credentials, you can't become a student union leader. Do you know that Soludo tried to become a student union leader at Tuscano? He lost. Is that so? Yes. Wow, okay. I didn't know that. It took him how many years later to become a governor? Because the students didn't accept anybody who was not radical enough, who was not, well informed, exposed. Soludo go to? Was it? When did that decline start? No, it was under the military. It was Babangida. No, it was under the military. You were the president. Yes, but it was during Abacha that they finally got NANS. And they just had been after all the pressure groups in the country. Right. They had come after the Nigerian Medical Association, the NBA. They disbanded the NLC. I rebranded it. I rebranded it, and they became a transport union instead of workers' union. They gave them bosses. So
NANS was the last one they couldn't break because we were there. But the moment we were leaving, they introduced cultism to start suppressing genuine student activism on campus. I was attacked by cultists on campus. I remember. The guy in that Obafemi University had the most vibrant student union at that time, but we were competing. I was president of the University of Lagos Student Union when Ebu Adeborowa, we call him Big Sam, SAN now, was president at Ife. Yes. And Mike Guinea was president at Benin. So imagine the quality of students at that time and where we are today. Yeah. You will recognize who we were to have led students. Òun náà lẹ ti gbọ́ yẹn tán sọ student union dà wọ́n ti bàjẹ́ wọ́n ti sọ di political party ó ti ní tọ́ọ̀gì náà tán kó síbẹ̀ ní ìsìn ẹjẹ́ kó lórí ẹ̀já rí kò ní ìdí ká gbọ́ gbogbo ohun tó sọ nípa Peter Obi àwa ò sí fún ọ̀rọ̀ election wọn àwọn náà mọ̀ òun náà owó revolution tí Sowore ń pariwo bó ṣe ń sòótọ́ tó ń ṣe struggle tó wọn jẹ́ ó yọ nínú Nàìjíríà bọ́ọ̀lù ń ṣe fún Sowore lọ́gbọ́n tó sì fún nímọ̀ tó fún lóye tó tún fún lágídí tó sì fún ní tó ń jẹ́ àyà ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ olówó kan láàrin òtòṣì mẹ́fà tó náà sì yarí wípé àárín àwọn òtòṣì yẹn lòun fẹ́ mọ́ gbé wọ́n sọ̀dàkú rẹ̀ tẹ̀ àwọn náà òdòtòṣì ń tà ń sọ fún un Ọlọ́run ti gbàgbára lé lọ́wọ́ ó fún ní ìmọ̀ ó fún lóye kò ní ìdí ń téèyàn kankan ń dúró sínú kọ́ńtírì yẹn mọ́. ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ adé Burkina Faso akànrọ̀ra yẹn ilé ìlé ti níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Burkina Faso wọ́n ní wọ́n ń sun ìta mo ní kí ló dé ṣé kò sẹ́fọ̀n Burkina Faso ni ẹ̀fọn ò jẹ́ wọ́n ń ta ní abóoru ló mú wọ́n ní kì í ṣe tọrọ kì í sì ṣe tọrọ ẹ̀fọn pé bẹ́ẹ̀fọn bá jẹ wọ́n gan wọn ní ìmọ̀lára wípé wọ́n ní wọ́n ń gbọ́ wìrìwìrì etí ọba ńlé etí ọba lóko wọ́n ní ògiri létí wọ́n ní wọ́n ń tẹ̀ sí wọn létí wípé wọ́n fẹ́ pa Traoré olórí wọn pé kì í sí ìsàkọ́kọ́ kì í ṣe kejì kì í ṣe kẹta kì í ṣe kẹrin kì í ṣe karùn kì í ṣe mú níbo lẹ orí ẹlẹ́ẹ̀kẹ́ ló lẹ fẹ́ kàlẹ́ wọn náà gan ti lù sí kant wọ́n ní wọ́n wá ń sọ wípé ẹni tí ó bá pa Traoré yóò kọ́kọ́ pa àwọn ọmọ ni kò sí ìbọn lọ́wọ́ wọn àwọn ní ara àjà lẹ́yìn wà wọ́n ní sí gbogbo àwọn bá dúró lákọ kán pa gbogbo àwọn dànù pé inú ń bí wọn àwọn mọ̀ pé inú ń bí àwọn tí Traoré gbàjọba lọ́wọ́ wọn àti pé ẹlẹ́ẹ̀kejì wọ́n fẹ́ gbàbọ̀dẹ̀ fún orílẹ̀-èdè àwọn àti pé ẹlẹ́ẹ̀kẹta àwọn tí wọ́n ranjú mọ́ nǹkan àlùmọ́ọ́nì àwọn wọ́n ní abálájọ tí Traoré náà ṣe gba Russia lọ bẹ́ẹ̀ bá rí welcome service tán fún ní Russia inú mi dùn ayọ̀ mi kún lóun náà gbọ́n ó yá wé èèyàn kúnra ó wé èèyàn tí ó fi ṣalátìlẹ́yìn bó ti ẹ̀ jẹ́ wípé Russia náà wọ́n ń dojú kọ tiwọn o pẹ̀lú ọ̀rọ̀ Ukraine ni o ẹnujọ́ wọ́n ti ẹ̀ ní wọ́n ti fún 24 hours pé kó fi sign 30 days ceasefire ìkànnù wọn ò gbọ́dọ̀ ju àdó olóró lura wọn mọ́ láàrin 30 days tán fi wá ojútùú sí ọ̀rọ̀ yìí wọ́n ní wọ́n sì fún 24 hours tá ló fún 24 hours kò yẹ lẹ́yìn ààrẹ Amẹ́ríkà náà wọ́n ti ẹ̀ sọ wọ́n ní ó fẹ́ kí wọ́n jọ mú ojú ajé kò ní sọ for the first time ààrẹ Russia àti ààrẹ Ukraine kan jọ jókòó báyìí kan wojú ara wọn eyeball to eyeball mo ló ó necessary torí Amẹ́ríkà náà ti ń sọ wípé àwọn ò ní dá sọ̀rọ̀ yẹn mọ́ ó lè jẹ́ kó lè jáde lè fi máa sòfin o níbi tó ti ń béèrè question and answer wọ́n ti ń béèrè question lọ́wọ́ ara wọn wípé níbo ni jet tán rà tán ló wọ̀ tí $1 billion mo ní kí n máa ṣe $1 billion naira yes wọ́n ní $1 billion náà ló wọ̀ tí lọ́jà mo ní ṣe iye tí Nàìjíríà rà náà mo ní mi ò mọ̀ bóyá dín wọn lówó wọ́n láwọn ọmọ bóyá dín wọn lówó wọ́n ní wọ́n ń pè ní Tuscano jet wípé jet yẹn yọ kan ṣoṣo ó ti tó bàjẹ́ àwọn agbésùnmọ̀mí jẹ́ kí ló wá dé ibo ló wà wọn ò gbọ́n kankan pa rẹ̀ ibo ló wà ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ àwò bọ́n ṣe béèrè question lọ́wọ́ ara wọn. Where is our Tuscano? Where is our Tuscano aircraft? Did you buy them? How much did you buy them? Who ordered the contract? Who did the procurement? Where are the Tuscanos physically 2 years down the line? What can we say is our achievement as a parliament? How many times, Mr. President, have we interrogated committees on defense, committees on Navy, committee on Air Force, committee on police, committee on national security?
These are committees that set out to achieve what the Constitution said we should achieve. Over the last 2 years, and you recall, Mr. President, too, when we were screening the service chiefs, here we raised a question, one of the questions that was raised to the Chief of Air Staff, where is our Tuscano? Where is our Tuscano aircraft, fighter jets? And you also recall, this Tuscano was purchased by no less than $1 billion borrowed. And the answer given to the parliament by the Chief of Air Staff was, Tuscano is in our domain, but we can no longer use Tuscano because they have signed a contract which limited the operations of this Tuscano. If you know ab initio that this Tuscano has limitations, inhibition for usage, why in the first instance did you buy them? How much did you buy them? Who ordered the contract? Who did the procurement? Where are the Tucanos physically? Mr. President, we cannot. We're having a divided. Ṣé ẹ̀ràn wèrè àwọn sẹ́nitọ̀ ẹgbẹ́ rẹ̀ yòókù tán pariwo níbi tá ti ń sọ̀rọ̀ gidi ẹ̀wọ̀ àwọn question tí sẹ́nitọ̀ ń béèrè yóò padà wọn sọ̀rọ̀ lọ ṣùgbọ́n mo fẹ́ pàkíyèsí yín sáwọn nǹkan kan. Wọ́n ra Tuscano ẹgbọ́yé tán náà ra $1 billion ní value ẹ̀ ìgbà tán rà kó tí ì tó bẹ́ẹ̀ o ó dàgbé 2021 náà rà lábẹ́ ìṣèjọba Buhari kò tí ì tóye yẹn nígbà yẹn ṣùgbọ́n nígbà tí ayé náírà ti ba ó ti polúkúmuṣu báyìí iye tó jẹ́ value rẹ̀ ń sìn $1 billion so wáyé kán mọ́ fi kíní ẹ̀ ṣeré ẹ wá dé ẹ wá ní agreement tẹ́ ẹ sign pẹ̀lú àwọn wo lẹ sign agreement pẹ̀lú tán ní ẹ̀ lè lò ó sì ń jó bí ẹni wípé ọ̀dọ̀ wa náà ti wá rà ń bí ìgbà yẹn tàbí kó jẹ́ USA agreement wo lẹ wá sign wo lẹ lọ rà lọ́wọ́ wọn tán ní ẹ̀ gbọ́dọ̀ lò ẹ̀ sanwó ni irú agreement wèrè wo ó dé abẹ́ bá tiẹ̀ wàá lò ó ń dà ibo lẹ gbé sí wọn láwọn ò fojú ara àwọn rí kẹ́ẹ̀tì ẹ̀ ṣé bí lẹ́nu ọjọ́ mẹ́ta àwọn Air Force ṣe Air Force Day àbí kí náà ń pè tí wọ́n ń kó àwọn ohun ìjà jáde tán fi hàn àwọn èèyàn kí ló dé tẹ́ ẹ̀ ṣe kíní ẹ̀ tẹ́ ẹ̀ fi hàn gbogbo aráyé pé Tuscano rí ẹ ní o nǹkan ogun mélòó gan Nàìjíríà ní ẹ̀wọ̀n títà òré ẹ̀wọ̀n tán ń kójọ ní Burkina Faso ó tún sẹ́yìn dé láti Russia ni àwọn kan wá ń fojú yín gbolẹ̀ abájọ tí kan nu wọn fi jáde tó ní business náà fi ń ṣe onítorí ẹ̀ náà ṣe fẹ́ pe mercenaries ó ní business làwọn fi ń ṣe wá já yóò pa Nàìjíríà tẹ́ ń believe nù rẹ̀ rí o ẹ jẹ́ àmọ́ gbọ́rọ̀ ọ̀rọ̀ yóò gùn díẹ̀ oṣù mẹ́jọ ẹ jẹ́ à ṣe bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Mr. Senator, you are protected. Thank you, sir. Mr. President, this issue of security is troubling. And day in, day out, we are losing our servicemen to this insurgent. Day in, day out, all across this country. It is not one state or the other. It is almost all the 36 states of the Federation. And I'm not going to stand up and claim that the president is doing his best. The only time that we can say the president is doing his best is when we interrogate the implementation of the 2023 appropriation, the implementation of the 2024 appropriation as it pertains to security. You recall, Mr. President, the National Security Advisor was invited last year, and he came forward and told us, point blank, that not enough appropriation was released to the security apparatus. We are here in the very comfortable confines of Abuja, but I can tell you, in a very short time, I'm not a pessimist, in a very short time, if care is not taken, these bandits that are running towns and villages in Benue, in Zamfara, in Sokoto, in Kebbi, are gradually moving into the close neighborhood of this city. Today, Mr. President, I can confirm to you authoritatively that you can no longer go to Kwali, go to Kubwa, and these suburbs beyond 9 to 10 o'clock in the evening.
because of fear of being taken away. And therefore, consequently, it is important, Mr. President, to acknowledge if we continue to keep on doing things without result and keep on doing them, we are not only deceiving ourselves, we are deceiving the people that sent us here to represent them. I am not sure whether the solutions has to do with creating a summit. First, Mr. President, we must be able to interrogate our committees in a session with the executive to come forward and inform us what goes into their budget 2023, 2024, 2025, and what comes out into the implementation of the budget. Secondly, I do not think it will be fair to the security chiefs if we just go ahead and do a security summit. We must interrogate them one by one, subjecting them to the findings of the appropriate standing committees. Committees are created to serve as liaison to the Senate. As a committee, you don't need to have an information, and you sit on it. Sitting on it will not give you any desired effect. Once you have security reports and the security architecture of this country, you could visibly see they are getting overwhelmed. Lastly, Mr. President, in the course of the interrogation, let's find how many number of military personnel do you have? How many are in the Air Force? How many are in the Navy? How many are in the Army? How many are in the police? How many are in the Office of National Security Officer? How many are in the NIA? And so on and so forth. We can't sit down and begin to believe that when we speak big grammar, it will solve the problem. It is much, much more than that. And Mr. President, like I said, during the speech, your speech on the second session of the 10th Senate, the second session of the 10th Senate, this is a matter that you must lead. This is a matter that you must personally lead. It is not just enough to assign these responsibilities to committee chairman, because I don't like to assume that this committee chairman failed. But I would like to believe we have not called these committees to action, interrogate them, to be able to find out what are they actually doing. And not only all this security committee, every committee. wo kò ní ìdí ẹ mọ̀ wulẹ̀ pàrọwà fúnra yín ẹ̀ lọ́ǹgì ẹ̀ ó ti ń gùn jù ẹ mọ̀ wòra yín ràn àwọn ọmọ nàìjíríà ni mo mirí fún n tó mú àwọn sẹ́nitọ̀ yín àwọn aṣòfin tó mú wọn lálàsì báyìí sáàlà àwọn ò ní privilege sí information tàbí sí intelligence ṣé wọ́n kí ló ń bà wọ́n lẹ́rù àti pé àwọn ọ̀gá àwọn ológun gbogbo wọn yìí kí ló dé tí wọ́n ìbọn náà approve owó fún wọn ṣùgbọ́n náà ti sọ̀rọ̀ ó ní wọ́n tó run down the town wọ́n rọ́ọ̀nù táànù ń bọ̀ ni wọ́n tó run down the town nígbà tán náà tó bá ṣẹlẹ̀ bíi ti Mali tó ṣẹlẹ̀ bíi ti Somalia táwọn military táwọn bandits táwọn agbésùnmọ̀mí táwọn ya wá sọ̀rọ̀ tẹ́bọ̀ náà ní sọ yìí pé gọ́fọ̀ bíi di àwòdà ẹ̀ máa pariwo gọ́fọ̀ bíi di ń bẹ̀ ẹ̀ ní nǹkan ogun ẹ̀ lélu ẹ̀ sì dá padà ẹ̀ àbí ò ní owó tẹ́ ẹ ra ni bẹ́ẹ̀ bá fowó yẹn ṣòwò láti 2021 ẹ̀ mọ iye tẹ́ ẹ ti pa lórí ẹ̀ ó ga o. ṣùgbọ́n àwọn wò bóyá wọ́n da ọ̀rọ̀ ẹ̀nu ni àbí wọ́n mọ̀ wò ó ràn lórí òṣì ọ̀mọ̀lẹ̀ náà ti pariwo títí ẹ wò lórí ọ̀rọ̀ nǹkan àlùmọ́ọ́nì tó ní wọ́n ń jí wà wọ́n ń gbé helicopter wá òṣì ọ̀mọ̀lẹ̀ pariwo títí àgbọ̀ ẹ̀kọ́ ariwo rẹ̀ mọ́ eléyìí náà tó ti ń pa tiẹ̀ báyìí àgbọ̀ nǹkan kan mọ́ kò sí nǹkan kan tán máa ṣe. òun náà lẹ ti gbọ́ yẹn o ẹ wá rí pé necessary kan ṣe security summit wọ́n ti pè síta wọ́n ti fẹ́nu ara wọn kó bára wọn ìkànnú àwọn mínísítà sì ti sọ pé àwọn kò necessary ṣùgbọ́n ní ìsìn òun náà ti káwọ́ sókè o minister for defence gangan méjì ní hàn ṣùgbọ́n alákọ̀ọ́kọ́ fún gbogbo nàìjíríà wọn lòun gan ti káwọ́ sókè ó ti gbà kán lọ ṣe security summit àwa mọ̀ wò ó ibi tán máa sọ fún wa wípé Tuscano wà àti adúrú owó tán ní wọ́n ń hea máàkì fún wọn nínú bọ́jẹ́tì tá a fi rójú tù ú ààrí
tá a fi rí ibi tán náwó sí tí Boko Haram ṣe wá ń dáná yá wọn anyhow tán sì tún pa àwọn ọmọọṣẹ́ ológun Nàìjíríà anyhow tó mú àwọn òbí pé àwọn ọmọ àwọn ò join afẹ́ mọ̀ torí wọn náà náwó fún wọn gan ẹ sì gbọ́ tí kan nú wọn sọ lánàá tó sọ pé ẹ pè wọ́n wá àwọn tí kó machineries wọlé rí tó jẹ́ wípé kò gbà wọ́n ní how many days tán fi ń pa àwọn Boko Haram ṣùgbọ́n ìyá wa Moronwa Adébọ̀ wọ́n ní ọ̀rọ̀ machineries náà mọ̀ sọ̀rọ̀ wọ́n ní ṣe báwọn machineries tó kó wọlé lọ́jọ́ sí wọ́n ní ṣe báwọn náà mójú kúrò lára Nàìjíríà wọ́n ní kì í mọ̀ sanwó nìkan ni machineries mọ̀ gbà ń tẹ́ fẹ́ lé Boko Haram sí ń tó wà lójú Boko Haram sí wà lójú tiwọn náà nǹkan àlùmọ́ọ́nì pé bẹ́ẹ̀ bá lé Boko Haram kúrò ń bẹ̀ tán tẹ́ ẹ ti sanwó wọn fún wọn tẹ́ ẹ ládéhùn mọ́ tán ti lọ wọn náà ń padà bọ̀ torí wọ́n ti survey gbogbo lẹ́yìn wọ́n ti mọ owó bọ́n ṣe lè mú yín wọ́n sì ti mọ̀ pé ẹ̀ lágbára. mo ní òótọ́ mọ̀ ní ọgbọ́n mọ̀ wà ń bẹ́ ìyá mi mo róhun mo ń fásitì ìdá yín lóhùn pé ọgbọ́n wà ń bẹ́ o ń tẹ́ sọ ìmọ̀ ńlá ni o. lórí ọ̀rọ̀ àwọn mercenaries wọ́n ní bó ṣe ní advantage náà ló ní disadvantage. ẹ já kó mẹ́ ẹ já dé ọ̀dọ̀ àwọn youth tán ní àwọn gangan ní original youth APC tán lẹ́yìn Mẹ́tawálé náà wà ó pé gbogbo àwọn tó jáde lọ́jọ́ sí tá a mú wá fún yín lójú òòràn yín wọ́n ní wọ́n ìsọ̀ original wọ́n ní gbàrọ̀ gùdù ní wọ́n gbà ń tú ẹ̀lẹ̀ làwọn wọ́n ní bẹ́ẹ̀ bá ń wá ọ̀dọ́ langbanú ẹgbẹ́ APC wọ́n láwọn rèé wọ́n ní ẹ̀yìn Mẹ́tawálé làwọn sì wá wọ́n ní ọmọ ọkọ ní Mẹ́tawálé wọ́n ní olóòótọ́ ènìyàn ni wọ́n ní kòkòwò jẹ o mo ní kí lẹ́ sọ tẹ́lẹ̀ ń bá ti fẹ́ ṣòṣèlú Nàìjíríà ní ìsìn òṣèlú olójú méjì náà ń ṣe Nàìjíríà ní ìsìn sword ìdá olójú méjì pro àti anti bí wọ́n bá ní pro fẹ́ ṣe lòdì sí wọn tó fẹ́ ṣe anti lòdì sí wọn àwọn máa kó àwọn èrò wọn dìde pro ẹ̀ẹ́rí ti Fubara gbà yẹn náà nígbà táwọn obìnrin jáde tán wọ pupapupa dúdú náà kọ́kọ́ wọ̀ lálákọ̀ọ́kọ́ àwọn tí Wike náà jáde wọ́n wọ funfun ńgbò ìyá làwọn yẹn change aṣọ wọ́n wọ pupapupa pé ìyá yín náà ẹ bá ń gbọ́ ìyá náà jẹ́ sí yín àyàn wọn ti ẹ̀ ṣòfò jáde mọ́ ń gbò jẹ́ pé owó ló ná àwọn kan ṣùgbọ́n àwọn kan wọ́n ń fi ìfẹ́ ṣe ni bí ọ̀rọ̀ òṣèlú ṣe dì náà nù bẹ́ẹ̀ bá ráwọn kan tó ń ṣe lòdì ní ìsìn bí àwọn fẹ́ ṣe protest lòdì sáàrẹ Tinubu ọjọ́ tán dápá àwọn fẹ́ ṣe protest yẹn náà lẹ́ẹ̀rí tán kan náà ó jáde tán sọ pé ẹ̀yìn ààrẹ Tinubu náà wà international community wà máa wò yìí pé owó wá nìkan mú àwọn kan pèsè ẹ̀yìn ààrẹ àwọn kan láwọn ò fẹ́ wọ́n mọ̀ dá confusion lẹ́lẹ́ àwọn Nàìjíríà làánú ṣe ní fún ó yẹ kàn náà ti gbọ́n torí àwọn tán kàn wọ́n lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òdì náà ń kọ́ wọn ẹ̀kọ́ líle hard they are learning the hard way gẹ́gẹ́ bí ọ̀rọ̀ VDA. Nevertheless, let it be known today that we are the recognized representative of APC youths across the country. Dissuade ourselves from the career recently executed in Abuja. The protest was done under no legal authority from the APC. We condemn its intent, content, subject, and objective in totality. It was a blatant fraud, and we believe that those behind it will get exposed very soon. However, this did not come as a big surprise to us. Dauda Lawal has never been a man of substance or statesmanship. From the beginning, his path has been defined by opportunism and not vision, by selfishness and not service. We are aware that his hate for collaboration and building consensus is well documented before now, and the results are showing in full-blown state failure. This is very pathetic and should not be the case of a state such as Zamfara, which stands as one of the most epitomized northern states. Indeed, our movement remains unshaken. We affirm our unwavering support and confidence in President Bola Ahmed Tinubu, in the Minister of State for Defense, and all patriotic citizens that are working for the success of our nation. We will not be distracted by political jobbers whose contribution to national issues is vile toxicity and cheap blackmail. ẹ rí i pé orí àwọn eléyìí ò pé rárá orí wọn ò pé àwọn sẹ́nẹ́tọ̀ sì ń sọ wọ́n sì ń wá Tuscano kiri o abẹ́ mínísítà fún defence ló yẹ kán jẹ́jọ́ rẹ̀ ẹ̀yin wá kóra yín jáde kí ló wà nù kán béèrè ẹjọ́ lọ́wọ́ èèyàn kán béèrè kán competition pé àfúrásì ọ kí ló wà nù kó jẹ́jọ́ tẹ́yìn wá ń jáde tẹ́ ní ẹ wà lẹ́yìn rẹ̀ gómìnà Zamfara òun ni ó ń rán àwọn yẹn òun ló rán wọn níṣẹ́ kí ni túmọ̀ civic responsibility ta ní í ṣe civic responsibility nù wọn kẹ́ ẹ bá mọ̀ wípé ń tà sọ náà lẹ́ bá o àwọn olóṣèlú náà wà ń di ẹ̀.
ẹjẹ́ àpò ń bẹ́ẹ̀ ẹjẹ́ wá dé UK níbi tá a ti gbọ́ tó sọ wípé orílẹ̀-èdè UK ti yarí o àbí ká kọ́kọ́ mú ku-miyettyAllah ẹjẹ́ mú ku-miyettyAllah náà ká fi UK ká fi ṣe kò kárí àlùwàlà. ẹgbẹ́ ku-miyettyAllah Cattle Breeders Association of Nigeria náà ti pariwo síta pé kí ìjọba kan gba àwọn o kan sí ẹ̀tọ́ lórí ètò ààbò pàápàá nílẹ̀ Haúsá. wọ́n ní kí nìdí àyà ló ń bí mi wọ́n nítorí pé èèyàn tó tó 50,000 50,000 people àtàwọn màálù tó tó 4 million mílíọ̀nù mẹ́rin ló ti kú kú òjijì iná ti bọ́jọ́ ọlọ́jọ́ lọ o látàrí ètò ààbò tó mẹ́ẹ̀ àti ìjà ìgbàdégbà tí àwọn àgbẹ̀ ń gbé kojú àwọn ọmọ ní ẹ̀ ń ṣe èrè àwọn àgbẹ̀ ń gbé ìjà kojú abẹ́yìn ilẹ̀ ń wá wàhálà. ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ti dẹ́ lọ́wọ́ ní bàbá irọ́ wọn ní irọ́ náà pa wọ́n ní fígọ̀ tán fi síta gan wọn ní irọ́ ni wọ́n ní wọn kò tí ì tó 50,000 ó kù láàrin yín mélòó lẹ́sẹ̀ kù. wọ́n láwọn náà kàn fẹ́ẹ́ fẹ́ fún sọ̀rọ̀ ni káwọn èèyàn gbọ́ tẹnu wọn wọ́n fẹ́ pákéjì ara wọn. wọ́n láwọn gangan ni wọ́n ń polè kó wá jà tó tún ń polóko kó wá mú. lóòótọ́ làwọn èèyàn wọn kú ṣùgbọ́n 4 million 50,000 4 million màálù 50,000 people wọ́n ní irọ́ ló bá dé wọ́n ní kò nítumọ̀ létí àwọn ọmọlẹ̀ káàdìjàre ẹ̀yàn ọmọ Nàìjíríà. wọ́n wá ní ìpéjọpọ̀ kan ní Kaduna ní pírẹsidẹ́ǹtì Macban Alhaji Baba Otham Ingelsama tó ti sọ̀rọ̀ yìí o tó fi léde ó ní kí ìjọba ṣètò pàjáwìrì lórí ààbò ṣùgbọ́n kí wọ́n kó jẹ́ ilé tí kò ní jẹ́ à ń gbébọn lòdì sí àwọn ọ̀daràn mọ̀ ní kí wá nìkan gbé lòdì sáwọn ọ̀daràn ó ní nǹkan pè ní non-kinetic solution. mo láwọn ọmọ iléeṣẹ́ ológun ti pe non-kinetic solution sí wọn lẹ́nu abájọ ẹ̀yìn ń pààyàn ẹ̀fẹ̀ kan pààyàn. ó ní bí wọ́n ṣe dá àwọn ológun síta lòdì sáwọn ọmọ àwọn ó kù díẹ̀ káàtó pé kò sì lè mú àlàáfíà tí ìjọba ń béèrè wá fún kò lè mú wa láéláé mo níṣẹ́ ń gbọ́ wọ́n tún ń dọ́gbọ́n dúnkùkù lajà mọ́jọba ṣùgbọ́n wọ́n ròyìn báwọn ológun ṣe ń ṣe wọn bí ọ̀sẹ̀ o wọ́n kàn gbé ní o tó rán mú òótọ́ ẹ̀rí pàwọn ọ̀gá wọn ń yọ sọ òótọ́ wọn ń dọ́gbọ́n sọ òótọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ̀jẹ̀ fáwọn náà ń fi kinní kun wọ́n ń fi òdì ẹ̀yìn náà fi ń hàn wá tán ń pè lójú ọwọ́ tó ń sọ pé ìtaná ti ń pọ̀ jù ṣùgbọ́n kò ṣeé tú dànù wípé àwọn Fúlàní náà sì nú wọn o ṣùgbọ́n ó mọ wọn bá wọn ságbà kan wà nù wọn. ṣùgbọ́n bó sì jára àta ni sójà náà ń pa táwọn eléyìí wá ń claim pa àwọn èèyàn àwọn ni ìtumọ̀ ẹ̀ náà ni wípé àwọn náà sílẹ̀kùn fòlé àwọn eléyìí wọ́n fi ń pe àwọn aráàta níye kan wọn bóyá ń ka àwọn aráàta mọ́ iye àwọn èèyàn tán. ẹ ṣe wọ́n bá ṣẹ̀ṣẹ̀ ń sojú ẹ̀yin yín la wà ẹ̀yin ológun Nàìjíríà bẹ́ẹ̀ náà ní National Secretary General mo ní àwọn náà ní Bello Gotomo wọ́n lòun ló ṣe agbẹnusọ fún olórí ẹgbẹ́ ku-miyettyAllah ó ní àwọn darandaran ń dojú kọ ikú gbígbóná darandaran lèmi pé wọ́n darandaran ló pè wọ́n ó ní àwọn táwọn ń da ẹran tó jẹ́ darandaran lọ́dọ̀ tiwa ó ní wọ́n ń dojú kọ ikú gbígbóná lọ́wọ́ àwọn agbófinró àti pé àwọn làwọn ń forí kó wàhálà tó pọ̀jù nínú gbogbo ìjà tó ń bẹ́lẹ̀ láàrin àgbẹ̀ àti Fúlàní darandaran pé àwọn èèyàn wọn ló ń kú jù bẹ́ẹ̀ náà ni màálù àwọn wọ́n ń ṣòfò dànù àti pé ìjọba ò bá tètè mójútó ọ̀rọ̀ yìí oúnjẹ máa wọ́n o ẹ̀mí tó sì máa kú ó sì pọ̀ sí o mo níṣẹ́ ìgbọ́ wọn lè mọ́ dúnkùkù lájà mọ́jọba o ó ní kí ẹ̀yin Nàìjíríà ẹ̀yin ọmọ Nàìjíríà rí àwọn gẹ́gẹ́ bí ara yín pé kẹ́ ẹ gbà wọn mọ́ra pé ewé gbégbé ló ní kẹ́ ẹ rí tàwọn gbé ewé fàfà ló ní kẹ́ ẹ fà wọn mọ́ra o pé bá a bá jẹ̀kọ́ à ń dáríje wé àti wípé bọ́mọdé bá ròyìn àṣàkàrà nù ni o pé kẹ́ ẹ mọ́ ráwọn kẹ́ ẹ mọ́ rẹ́rìn àyà ṣe rí báyà ṣe ń kọ script fún mi lẹ́nu yọ mẹ́ta ohun tí kò mí jù ọmọ tí kò mí àyà yọ ọ̀dà fún ó lè já kó bẹ́ẹ̀ jáde UK àmọ̀ràn tí mú ròyìn ti APC wà àfijó òun láàfi ṣe lásìlá ṣùgbọ́n ẹjá dé UK níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n ní jẹ́ kí àwọn kì í sọmọ Nàìjíríà nìkan ló bá o torí mo rí pé ọmọ Nàìjíríà nìkan làwọn èèyàn ń gbé kiri wọ́n ní visa kàtígórì àwọn tó wá ń ṣiṣẹ́ ní UK tán wá ń ṣe iṣẹ́ ìtọ́jú arúgbó nǹkankan wọ́n ní wọ́n máa fòpin sí i mo bá ní ẹ mọ́ fòpin sí i kí lẹ fẹ́ kàn ọmọ Nàìjíríà tó ń já pa
wọ́n bá sọ wípé ìdí rèé o, wọ́n ní ìjọba orílẹ̀-èdè UK ti ṣetán láti fòpin sí gbígba àwọn èèyàn láti ilẹ̀ òkèèrè, ṣẹ́túpé kìí ṣe Nàìjíríà nìkan, gbogbo outside UK nítumọ̀ ilẹ̀ òkèèrè, fún ṣíṣe ìtọ́jú èèyàn. Akọ̀wé ìjọba UK lábẹ́lé ìyẹn Yeti Popper ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nígbà tó ń sọ fún àwọn oníwèé ìròyìn wípé èyí wà lára ìgbésẹ̀ ìjọba láti mú àdínkù bá fífún àwọn ọmọ ilẹ̀ òkèèrè ní visa láti wá máa ṣiṣẹ́ tí kò nílò ìwé ẹ̀rí ńlá ní UK. Wọ́n láwọn tó bá ní iṣẹ́ tó nílò ìwé ẹ̀rí ńlá, àwọn tó lọ yunifásitì gidi, wọ́n náà fẹ́ mọ̀ gbà wọlé. Àsìkò ti tó láti fòpin sí gbígba àwọn òṣìṣẹ́ tó ń ṣètọ́jú àwọn èèyàn láti ilẹ̀ òkèèrè. Àyípadà yóò bá eléyìí lọ́dún tó ń bọ̀ 2026 náà fẹ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n wọ́n ti ń pètò rẹ̀ lẹ̀. Làwọn èèyàn wá ń sọ wípé èèyàn mélòó ló ní ìwé ẹ̀rí ńlá tí ó wà lọ́ọ́ máa fi ṣe iṣẹ́ máa fọ̀gbẹ́ máa tọ́jú èèyàn, pé wọ́n ní sátífíkẹ́ẹ̀tì tiwọn. Wọ́n ní ohun tí yóò ṣẹlẹ̀ ni pé àwọn iléeṣẹ́ tó bá nílò irú àwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀ yóò máa gba àwọn èèyàn tó ń gbé nínú UK ṣiṣẹ́, tàbí kí wọ́n máa lo àwọn èèyàn tó ń ṣe irú iṣẹ́ yìí ní UK tẹ́lẹ̀. Copper ló sọ bẹ́ẹ̀. Ìjọba UK ń gbèrò láti kéde onírúurú àtúnṣe àti àyípadà lórí gbígba visa wá sí UK àti òfin tó ní ṣe pẹ̀lú ìgbanisíṣẹ́ lọ́jọ́ Ajé ọjọ́ 12 oṣù karùn-ún ọdún yìí. Ìjọba gbé ìgbésẹ̀ yìí láti mú àdínkù bá èèyàn tó ń wọlé sí UK. Wọ́n ló ti pọ̀ jù, omi ti ń pọ̀jọ́ ká lọ. Wọ́n ní lọ́dún 2023 wọ́n ní èèyàn 906, ó kù díẹ̀ kù pé 1 million ní àkọsílẹ̀ fi hàn pé ó wọlé sí UK. Wọ́n àti ìsọ ti 2024 fún wa, bọ́dún 2025 ó bá fi parí, wọ́n gbé ti 2024, bẹ́ẹ̀ ó sì dínú ọdún 2026 ká tó mọ̀. Ṣùgbọ́n pápá àpàtọ́ sọ̀rọ̀ yìí la gbọ́ pé ẹgbẹ́ òṣìṣẹ́ ìjọba ní UK wọ́n ti láwọn ò fọwọ́ sí o, wípé ṣé wọ́n fẹ́ ti àwọn sí kòtò ni, àwọn ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, wọ́n tún kíìkì àwọn pé ibo náà fẹ́ kíìkì àwọn sí, pé béèyàn bá sùn orí bẹ́ẹ̀dì wọ́n lè yí dàálẹ̀, wọ́n lè tì dàálẹ̀, ṣùgbọ́n orí bẹ́ẹ̀dì kọ́ làwọn wà, ibo lẹ fẹ́ ti àwọn sí o. Ó ní kicking the sector while it's already down. Ìkànnú àwọn ẹni tó nílé iṣẹ́ tí ibi tó ti ń tọ́jú arúgbó ló ń sọ̀rọ̀. Ó ní for years now we have been surviving on limited human resources, rising operational costs, pé serious staffing gaps, àwọn ò rí staff. Green ló correct and to survey international recruitment may not have solved all the problems, but it provided a much needed lifeline. Ó ní kì í ṣe pé bóyá àwọn èèyàn táwọn ń gbà láti ta gan ti tán ìṣòro àwọn, ṣùgbọ́n ó ní lifeline àwọn ni, ó jẹ́ káwọn rí mú mi díẹ̀. Only the UK largest trade union, Unison, also condemned the policy and demanded immediate clarification on the fate of foreign care workers already in the country. Pàwọn tó wà ń bẹ̀ ńkọ́ tí wọ́n ti gbà gẹ́gẹ́ bí foreign workers, pé kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wọn. Unison General Secretary Christiana McAnian noted that the UK's healthcare and social care system would have collapsed without ẹ bá ti rí àwọn ọmọ Nàìjíríà. Wọ́n ròyìn, in fact mo ń gbọ́ tán sọ wípé ọjọ́ tán ọmọ Nàìjíríà tó wà nínú health system UK tán bá bínú tán láwọn ò ṣe mọ́, wọ́n ní UK ó mọ̀ kúnlẹ̀, wọ́n mọ̀ rábàbà, wọ́n mọ̀ bẹ orílẹ̀-èdè Nàìjíríà ní pé ẹjọ́ ẹ má jẹ́ kán ọmọ yín lọ, ẹ má jẹ́ kán ọmọ yín lọ. Mo ní awúlò fún wọn tó bá wọn láwúlò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n láwọn ọmọ ò fẹ́ ṣiṣẹ́, àwọn ọmọ wọn ní wọn ò fẹ́ ṣiṣẹ́, àwọn ọmọ wọn ò fẹ́ fọ̀gbẹ́. Ó dẹ̀ já pò mélé táwọn fi kásẹ̀ rẹ̀ ńlẹ́ o. ẹjẹ́ adé inú ìròyìn ọ̀dọ̀ àwọn earpiece là ń lọ, níbi tá a ti gbọ́ pé bàálù wọn kan ti fẹ́ gbéra ní runway ló ti kọlu àgbọ̀nrín, ságbọ̀nrín ló kọlu àbí gàlà, ìkànnú àwọn ẹranko inú igbó. Ìyẹn sáàjà náà mo ní ẹran dé, àwọn àgbẹ̀dà ẹran dé, àwọn ọdẹ ìròmì tán náà ń wọ ẹran kiri. Mo ní kàn yà lọ airport. Wọ́n ní ìjàmbá ọkọ̀ òfurufú ṣẹlẹ̀, kì í ṣe ìjàmbá tó pọ̀ o, àyà èmi ò mọ ìjàmbá tó ń kọ́ o, torí kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí aeroplane o, kò sáfẹ́ mọ́ jíńjà mi. Ìjàmbá náà láàpẹ̀ ṣùgbọ́n kì í ṣe ìjàmbá tó. Tí ọkọ̀ òfurufú bàálù airpeace táwọn èrò wà nínú rẹ̀ tó kọlu ẹranko igbó ńlá kan ní pápákọ̀ òfurufú ìlú Àsàbà nípínlẹ̀ Delta. Ìjàmbá yìí wáyé lọ́jọ́ àbámẹ́ta tó kọjá lásìkò tí bàálù náà ń sáré lórí ilẹ̀ nígbà tó fẹ́ gbéra lọ sókè, ajá afọ́ rẹ̀ fẹ́ gbéra. Sàdédé ni ẹran ẹtu náà jánà mọ́ bàálù ọ̀hún lẹ́nu tí bàálù náà sì ṣekú pa
tó sì dúró pàjáwìrì. Bàálù yìí kò lè rìn mọ́ lẹ́yìn tó kọlu ẹranko ìgbẹ́ náà tán lópòpónà rẹ̀ ní pápákọ̀ òfurufú ìlú Àsàbà torí ibi tó ti fẹ́ gbéra yóò tún sẹ́ẹ̀ lọ túnra mú ní àràbá rẹ̀ ó rè túnra mú odò ń gbárèrè toró ti fẹ́ gbéra. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ni kò jẹ́ kí bàálù náà lè gbéra o tó sì tún ṣàkóbá fáwọn bàálù míì tó fẹ́ gbéra lópòpónà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé ní pápákọ̀ òfurufú Àsàbà. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lójú òpó X rẹ̀, ọ̀gá àgbà ẹ̀ka àjọ NCAA tó ń rí sí ọ̀rọ̀ tó ń lọ àti dídáàbòbò ẹ̀tọ́ àwọn oníbàárà nílé iṣẹ́ ọkọ̀ òfurufú Nàìjíríà Ọ̀gbẹ́ni Michael Achimugun sọ pé bàálù ọ̀hún pa ẹranko igbó tó jánà mọ́ lẹ́nu. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún sì tún ṣàkóbá fáwọn nǹkan míì pé sísítẹ́ẹ̀mù dàrú. Mo ní ó ga o. Wọ́n sá ní torí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ bàálù ò sì lè gbéra. Mo ní sán ti pín sán ti kún àbọ̀n jù dànù. Aṣáàdúpẹ́ nǹkan kan ò ṣe ẹ̀mí èèyàn kankan o. Àní rí jù báyìí lọ lónìí o nínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọ́mọdé ti ń mọwọ́ wẹ̀ tá a ti ń bá gba àjàn mi náà ní ibà rìn gínìgínì yín o ṣé mo rìn gínìgínì ibà gbọ́n wọn débẹ̀ ibà ìrànà ibà sára wọlé mi náà ní ibà kanjọ́ abẹ́ǹkò ibà lọ tààràtààrà tọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mo ní pẹ̀kọ̀rọ̀ tí mo ní pẹ̀kọ̀rọ̀ èmi náà ní ibà ọ̀pápá parada yín àyà parada òdò ọ̀gá rẹ̀ parada òdò àyẹ̀ lè pè mí ní ibà ọ̀páka ọkọ̀ àwọn òpèké ọkọ̀ àwọn Sweet 16 èmi náà ní ibà kéde fún Yorùbá Nation káàfàtà àfìrè pàdé láṣẹ Ọlọ́run ó tún dọ̀la ire lójú owó ríre kàbìtì ẹ máa bá wa pín ìmọ̀ràn yín náà sí kókó fáyà kó lè rí ń lò nú abala comment section. I love you.